Akin ẹ káalẹ́ ẹ̀yin èèyàn wa níbikíbi tí ẹ ti ń gbọ́ wa ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ẹ kú àyálẹ̀ta ẹ kú déédéé wò yìí ẹ ṣe gan ni nítorí pé lẹ́ẹ̀kan sí a ní ká tún kàn sí yín wọ́n ní etí tó gbọ́ àlọ́ ó gbọ́dọ̀ gbọ́ àbọ̀ tá a bá ṣàkíyèsí ìròyìn ńlá kan ó jábọ́ ní òní ìyẹn ni wípé nípa àwọn ìròyìn ayọ̀ tá a gbọ́ láti ìlú Ìbàdàn wípé nípa the human rights lawyer wa wọ́n gbégbá orókè nípa fífi òfin hàn wípé bó ti wù kó rí bí nǹkan tilẹ̀ wù kó bàjẹ́ tó nílẹ̀ Yorùbá pàápàá ní Nàìjíríà lápapọ̀ òfin sì wà tó sì rinlẹ̀ fún àwọn tó mọ̀ nípa òfin tó dẹ̀ mọ̀ nípa àkóso àti ṣe ètò nípa òfin. So ìdí ìlà sọ pé ní àṣálẹ́ yìí ká wá kí gbogbo yín pé a kú oríire ọjọ́ òní bí a tilẹ̀ máa sọ wípé lóòótọ́ kò tó ṣùgbọ́n wọ́n ní half bread is better than none. Wọ́n dẹ̀ ní aláǹgbá tó jábọ́ láti orí ìgànná sílẹ̀ ni omi rílẹ̀ mẹ́ta wọ́n tàn bá ti ẹ̀yìn òun lòun á yí ara wọn. Ìyẹn pé ní àṣálẹ́ yìí ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún igbá orókè ní bàbá wa Sunday Igboho tó gbé nípa ti ẹjọ́ tí wọ́n dá ní ilé ẹjọ́ wípé wọ́n dá ìjọba Nàìjíríà lẹ́bi ìjọba tí wọ́n tún fẹ́ jẹ wá tí wọ́n ń búlì wa tán ṣe wá níṣe pé a kì í ṣe èèyàn ṣùgbọ́n tí Ọlọ́run wá jẹ́ kán mọ̀ wípé lóòótọ́ òfin lè dorí kodò àwọn tó wà nípa òfin wọ́n sì lè gbé dúró nípa kíni nípa ṣíṣe ẹ̀tọ́ adúpẹ́ bàbá wa Chief Yomi Aliyu the senior advocate of Nigeria tí wọ́n jẹ́ aṣíwájú nípa òfin náà wọ́n dẹ̀ lọ challenge ìjọba Nàìjíríà láti rí wípé bàbá wa Sunday Igboho ń kọ́ gbogbo orókè ẹ ṣé gan ni ẹ káàbọ̀ ní àṣálẹ́ yìí à ń kí gbogbo wa pé a kú oríire náà àwa ní ká wá fi wákàtí kan péré ká fi wá dúpẹ́ lọ́wọ́ barista wa láti fi bá ẹ̀yin èèyàn wa yọ̀ nítorí pé kí ni bó ti wù kó rí wọ́n lẹ́yìn òkùnkùn bírímọ̀ ńkọ́ ìmọ́lẹ̀ àjọba àdúpẹ́ pé ní òní ìmọ́lẹ̀ ìjọba ara mi wípé gbogbo iṣẹ́ takuntakun tí bàbá wa Yomi Aliyu ṣe ń kọ́ ó jẹyọ gbogbo á sì rẹ́rìn ayọ̀ ìtumọ̀ èyí ni wípé bàbá wa yóò máa ṣe àwọn àlàyé fún wa ìyẹn ni pé kí ni the bandwagon effect kí ni àwọn àmúlọ́wọ́ nípa òfin tí ọ̀rọ̀ àwọn tó kù tí wọ́n ní kó máa wá sign ní ilé ẹjọ́ àti pàápàá àwọn tí àwọn DSS wa tó sì mú mọ́lẹ̀ tó ń fi ìyà jẹ lọ́wọ́lọ́wọ́ kí ni the cumulative and bandwagon effect tó máa ní nítorí pé ìsìn wọn ní ibi tó yẹ láti lọ ṣe àwọn nǹkan ọ̀sẹ̀ yìí kan pé ó jẹ́ nǹkan tó lòdì sófin ìyẹn ni pé gbogbo àwọn tó ń kó ní ilé yẹn gbogbo ìwà tó wù ní ilẹ̀ kan ó lòdì sófin ẹ máa ká lọ nígbà tí a ó máa kàn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa tó wà níkàlẹ̀ àwọn ẹ̀gbọ́n wa àwọn àbúrò tó wà níkàlẹ̀ ní àṣálẹ́ wọn á bá wa sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ kan ni a máa mú wá ní ètò ti àṣálẹ́ yìí ẹ ṣé gan ni a kí yín o ẹ káàbọ̀ àkú ìrọ̀lẹ́ Olúwa tí ó bá bẹ̀rẹ̀ a bá parí ẹ̀ àwa náà mọ̀ pé a lè sún yìí nítorí kan ní tí iná ò bá tán lórí ẹ̀jẹ̀ kì í tán lè kọ́ná so ìdí la ṣe dúpẹ́ lọ́wọ́ yín gidigidi pé ẹ kú àdúró tì wá ẹ kú àmúmọ́ra ẹ dẹ̀ kú àfaradà ní agbára ṣe Ọlọ́run ilẹ̀ Yorùbá abọ́lóko ẹrú gẹ́gẹ́ bí ògo adúláwọ̀ Olúwa gbé wa sókè gbogbo àgbáyé wọn lè mọ̀ pé ilẹ̀ Yorùbá ń kọ́ àwọn dúdú tí àwọn èèyàn wa tó ti sá lọ láti gba ẹrú àtàwọn tó wà ní gbogbo oko ẹrú lọ́wọ́
nígbà tásìkò bá bára gba òmìnira a lè mọ̀ pé nǹkan tá a fi ń ṣanwọ́ tí a fi tá à ń tẹ̀ mọ́lẹ̀ ní ṣàbùbàṣùbàṣù yìí ohun tó jẹ́ ògo ńlá tó yẹ kí gbogbo àgbáyé kó mọ̀ kó dẹ̀ máa gbé lárugẹ kán lè mọ̀ wípé àwa gọgọgọ ní Olódùmarè ẹni agbára ṣe Ọlọ́run àádébẹ̀ ẹ má lọ́rọ̀ mi pọ̀ o inú mi ń dùn ni ẹ ṣe gan ni ṣùgbọ́n ká tó gbé bàbá wa wọlé ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò ló ti wà nílẹ̀ tá tẹ bá ṣàkíyèsí láti ọjọ́ Monday láti ń ṣe ètò nípa àwọn NINAS ní Amẹ́ríkà nítorí pé the 76th session àwọn United Nations tí àwọn olórí ṣe ìpàdé head of state wa náà máa wà ń bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dẹ̀ máa wá jàǹkànjàǹkàn a dẹ̀ fẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé ìyà tó ń jẹ wá ní ìlú Nàìjíríà àwọn ọmọ Yorùbá wọ́n ṣe pa wá ní ìpakúpa a fẹ́ káwọn àgbáyé mọ̀ kán lè mọ̀ wípé bí wọ́n ti ẹ̀dá sọ̀rọ̀ wa àwa tí ọ̀rọ̀ kàn á pariwo síta kágbáyé lè mọ̀ ìdí èyí a ṣe pé gbogbo yín pé ẹ jọ̀wọ́ ẹ bá wa jáde nílùú Amẹ́ríkà ẹ bá wa lọ nítorí pé wọ́n ní ọ̀sẹ̀ tá máa bọ́ sí yìí Buhari ń bọ̀ ní Amẹ́ríkà láti wá deliver speech gbogbo hypocrisy gọ́ọ̀mẹ̀ntì yẹn la mọ̀ bọ́n ṣe ń ṣojú ayé tó dẹ̀ ń tàn wá gbogbo ẹ̀ la mọ̀ ṣùgbọ́n ẹ jẹ́ ká jáde kí gbogbo wa kán lè mọ̀ wípé ariwo tá a bá pa sí àgbáyé ńkọ́ wọ́n gbọ́ láti lè ṣe àánú fún wa tá a bá ké gbàjarè wọ́n á mọ̀ wípé àwa tí ìyà ń jẹ ńkọ́ ìyàwó mọ́ wa lára akàn fi bára torí pé àfẹ́ wàhálà ni kí Olúwa kó ràn wá lọ́wọ́ màá wá pé Jídé Ìgè kó jọ̀wọ́ kó tó nípa máa gbé àbá wọlé kó lè settle down kó bá ṣe àwọn àlàyé díẹ̀ nípa kí ni ètò tó wà ńlẹ̀ látọjọ́ Monday nípa the NINAS rally tí ó ti bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá Evangel Jídé Ìgè ẹ jọ̀ọ́ ẹ bá kàn sí àwọn èèyàn wa ẹ ṣé. ẹ ṣé púpọ̀ mo dúpẹ́ o mo kí gbogbo ilé o kò ní sú wa kò ní rẹ̀ wá o lágbára Ọlọ́run nígbà tí Yorùbá nation náà bá dé Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n fi ẹnikẹ́ni ṣe àwátì nínú wa mo dẹ̀ kí gbogbo àwọn olùgbọ́ àwa Yorùbá World Media ẹ má gbàgbé láti bá wa share ètò yìí kó lè délé dóko kó lè kan everybody. Yes, we are reporting live and direct from United Nations 76th NINAS organized Million-Man Freedom March Mega Rally event. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for the first 4 days tí a ti bẹ̀rẹ̀ láti Tuesday 14th of this week. Tuesday went well, Wednesday went powerfully well, Thursday and today Friday too. To God be the glory. Needless to say pé Nigerian government àmọ́bi tó ti mú wọn dé àdẹ̀ tí bẹ̀rẹ̀ rárá nítorí pé presently à ń mú ẹyẹ bọ̀ lápò ni wọn ò tí ì rí nǹkan kan wọn ní màrìwò náà tí ì rí wọn ò tí ì rí eégún àbí báwo ni wọ́n ṣe máa ń pè. Fún ìdí èyí orí ọ̀fẹ́ tí mo rí gbà ní ìrọ̀lẹ́ táwa wà l'Amẹ́ríkà ń sìn 6:45 p.m. lẹ́ni Friday àti ní àṣálẹ́ fún gbogbo àwọn táwa ní ìlú ọba UK, Europe àti nílùú wa Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí ni láti sọ fún wa àti láti fi tó wa létí pé gbogbo nǹkan tá a ṣe ní ọ̀sẹ̀ yìí tí Ọlọ́run fún wa ní agbára orí ọ̀fẹ́ láti ṣe gbogbo àwọn tá a ti travel tá a ti padà DC, Virginia, Washington, Maryland area. Ẹ jọ̀ọ́ ẹ tún lọ tún bàtà yín wọ̀ nítorí pé gbogbo nǹkan tá a ṣe láti Tuesday di èní Friday practice ni o, rehearsal ni o, preamble ni o. Àwa tá a ti nérò láti wá tẹ́lẹ̀ ẹ jẹ́ kí n ta wá lólogójì kan ẹ má bínú bí mo ṣe lè put ẹ ni mo ṣe ń sọ yìí. Ẹ jẹ́ kí gbogbo wa tẹ́tí sí ìròyìn especially láti Nàìjíríà. Kéré tá bá ti gbọ́ pé àfẹ̀yìntì ọ̀gágun Muhammadu Buhari ó ti wọ ọkọ̀ bàálù òfurufú láti ìlú Àbújá. Kẹ́ mọ̀ pé next stop where is New York, meaning that láti àárọ̀ Monday 7 a.m. Anyway, ẹ má ṣì mí gbọ́, Buhari wá kò wá, òun gangan kọ́ ni pàtó, nítorí pé bóun ò wá wọn ní bí ọ̀kọ̀ọ̀kan ọ̀rẹ́ èjìrìn ẹgbẹgbẹ̀rún ẹ̀ á lọ. Àwọn olórí pípé head of state àti head of government. Ẹ jẹ́ kí n end there, something is gone wrong. Sorry, I'm gonna stop. I have to stop. Ni a fẹ́ wá bá pàdé láti lè máa ké gbàjarì gbogbo bí Fulani government of Nigeria bó ṣe ń treat all the southern people nílùú wa Nigeria.
So ẹ jọ̀ọ́ à ń bẹ̀ wá, à ń rọ̀ wá ni à ń lo orí ọ̀fẹ́ yìí. Ẹ bá wa share program yìí. Ẹ bá wa sọ fún gbogbo èèyàn onílé lóko lọ́nà odò. Gbogbo àwa tá bá lè make it Monday can make it, Tuesday, Wednesday, Thursday, Friday next week. September 20 to 24 ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká jáde. Ká times 3, ká times 4, 5, ká times 10 crowd tí a experience ní New York United Nations General Assembly ní ọ̀sẹ̀ yìí. Ó ṣe ní láàánú pé ìjọba Buhari àtàwọn tó ń mọ̀ ní United Nations wọ́n play pranks, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Mi ò ní purọ́ fún wa, àwa wà on ground bí a lè sọ pé ọjọ́ kan pàtó báyìí ni Buhari ló máa give speech, bóyá Monday ni o, bóyá Tuesday ni o, bóyá Wednesday, Thursday or Friday 24th. A lè sọ ẹni tó bá sọ fún yín pé ọjọ́ kan, kẹ́ mọ̀ pé àwọn saboteur ni, propaganda ni, kò sẹ́ni tó mọ̀. Wọ́n lè change ẹ̀ at the last minute. Fún ìdí èyí ni ó ṣe pàtàkì wípé ká follow mind àti conscience wa. Ẹni tó lọ bá fún ní ọjọ́ márùn-ún next week kó wà ń bẹ̀. Ẹni tó bá yẹ pé Ọlọ́run fún ní ọjọ́ mẹ́ta péré, ọjọ́ mẹ́rin, ọjọ́ méjì, ọjọ́ kan kó wà ń bẹ̀. Ìgbà tí luck bá shine on them, nítorí pé a fẹ́ wọ jáde láti inú mọ́tò ẹ̀kọ́ tó wáyọ̀, a fẹ́ bo lẹ́gbàá gidi nídìí, a fẹ́ bo ẹ̀dẹ̀ tí mo nǹkan tí mo mí ìgbà pé a fẹ́ bo lẹ́. So à ń bẹ gbogbo àwọn èèyàn wa, ẹ̀yin tẹ́ ṣì wà ní agbègbè New York, gbogbo àwọn state tó súnmọ́ New York, ẹ̀yin tẹ́ bá sì lè book flight yín láti Monday lọ, from this Monday September 28th, September 20, please let us report back at the DAG Plaza Park tí wọ́n fún wa on our permit to continue our NINAS organized 1 million man Freedom March mega rally event. We plan to meet 7 a.m. every day from Monday to continue our agitation. Please wear black, bring your signs, your tag, your banners. We are printing more from the NINAS level to give to those who don't have anything to carry. Again, the focal point and the eyes of the world is going to center and is going to be on United Nations 76th General Assembly session and debate, especially for this new week that we are coming into. We are imploring, begging, encouraging every Yoruba sons and daughters in North America and Canada, all the 50 states in America that can make it. Just come anytime you can make it. Even after close of work, 4:53, 5 p.m., you will still meet us there because we will be there live and direct. Kò jù báyìí lọ, finally, nǹkan tí mo fẹ́ sọ. Yes, with Buhari leaving Nigeria on September 19th, which is Sunday in 2 days, we need to redouble our efforts to bring out our people. Congratulations to those that attended already this week, Tuesday to Friday. We want to be able to say a huge welcome to those just joining us this coming Monday, September 20, 21, 22, 23, 24. We are meeting 7 a.m. every day. Please do not hesitate. Please come one call all. Invite your friend, family, co-worker, associates, and so on and so forth. So that is all I have for now. Well, I will leave my number for those who still need further information, direction. If you have inquiries whatsoever concerning this Million Man Freedom March mega rally in New York, please don't hesitate to call me, Jide Ige. My number is 845-293-8937. Again, my number is 845-293-8937. Onísùwà kò ní rẹwà o. Ẹ ṣeun púpọ̀ o. Bàbá wa Secretary General Media, Mr. Fatai Ogunbido, assistant wọn àti gbogbo àwọn media wa tán wà nínú ilé. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tẹ́ fún mi o, bàbá wa Ọ̀túnba Ọlábọ̀dé George Ọlábọ̀dé Oseni. Ẹ ṣeun sir. Thank you. Unmute yourself, sir. Mr. Fatai, I muted everybody.
Please remember to unmute yourself. Thank you. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, mi mọ̀ pé mo ti wà muted. Ẹ ṣé gan ni. Yeah, our brother, thank you very much for the explanation. Ká lè mọ̀ wípé ó yìí ṣẹlẹ̀ ní ìlú Amẹ́ríkà nítorí pé wọ́n tó bá pèèyàn ní àbí fún ara á pa ìfún ẹ̀ mọ́. Ìyà tó jẹ wá nílẹ̀ Yorùbá ó ti tó gẹ́. A gbọ́dọ̀ gbára wa ní ọwọ́ ìyà. Tí a bá gbára wa, kò sẹ́ni tó fẹ́ gbà wá. Ẹ jẹ́ ká túyáyá láti wá fi gbogbo ẹ̀dọ̀ kan wa hàn ní ìlú Amẹ́ríkà, ká gbogbo àgbáyé lè mọ̀ wípé ẹ̀jẹ̀ ń ta sílẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ ṣé gan ni. Gẹ́gẹ́ bí a ti bẹ̀rẹ̀ ètò ní ọjọ́ òní, ilé ẹjọ́ kan ní Ìbàdàn ni wọ́n ṣe ìdájọ́ nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ilé bàbá wa Sunday Igboho ní July 1st ọdún yìí. Ìyẹn ni pé tí àwọn Nigeria government wọ́n fi agbára hàn, ìyẹn ni pé wọ́n hùwà àyàmú wa tó ń pè ní wọ́n búlì wa ní ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ń fi àwọn oríṣiríṣi ògo wa gẹ́gẹ́ bí ọmọ adúlá, gẹ́gẹ́ bí ìrántí Olúwa fún ní ògo ńlá. Wọ́n fi ògo wa fi ń wọ́lẹ̀. Wọ́n wá gbìyànjú láti jẹ́ ká mọ̀ wípé agbára wà lọ́wọ́ wọn. Aláfòmìnira, àjà, àpààyàn, àníkẹ́ni tó fẹ́ jẹ má jẹ, àníkẹ́ni tó fẹ́ ní kó má mú. A dẹ̀ wà ní abẹ́ òfin gbogbo àlàyé tá a ṣe pé a fẹ́ ìtúsílẹ̀ torí pé a wà nínú ìgbèkùn. Èyí ni bàbá wa Sunday Igboho fi hàn gbogbo àgbáyé láti jẹ́ kó mọ̀ wípé ìran òun kọ́ ó ń jẹyà nílùú Nàìjíríà. Ó wà lábẹ́ òfin, kò pààyàn, kò dẹ̀ fìyà jẹ ẹnìkankan ká má ní bóyá ó lòdì sí òfin. Ṣùgbọ́n wọ́n ní bàbá kú bàbá dẹ̀ kú. Ìyẹn ló fi mú bàbá wa tí wọ́n jẹ́ barrister wa, SAN ni wọ́n, that is the Senior Advocate of Nigeria. Bàbá wa Aliu, wọ́n challenge ìjọba náà nítorí pé nígbà tán máa lọ armored cars over 300 military men àtàwọn aláwọ̀ oríṣiríṣi náà kó dání àtàwọn DSS láti lọ attack ilé bàbá Sunday Igboho. Gbogbo ẹ̀jẹ̀ náà ta sílẹ̀, wọ́n pààyàn. Gbogbo adarí kan tó ń ṣẹlẹ̀. Kódà pàápàá ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní àwọn Arewa youths ni wọ́n ti fún àwọn ọmọ Yorùbá tó kúrò ní north ní abẹ́ tó jẹ́ pé ó lòdì sí òfin pátápátá. Nígbà kan ní 2017 wọ́n pè ní June 6 Kaduna Declaration wípé káwọn ọmọ Ìgbò kí wọ́n kúrò ní gbogbo north, pé wọ́n fún wọn ní oṣù mẹ́ta. Àwọn ìjọba ìwọ̀n rí kan tí ò dá nípa nǹkan táwọn ọmọ tí wọ́n ṣe. Ṣùgbọ́n wọ́n ní ajá ọmọ ọlọ́mọ fún lọ́rùn, ọmọ tiẹ̀ ó mọ̀ pamọ́. Ṣùgbọ́n wọ́n ní níbi tí òfin bá wà kò gbọ́dọ̀ sí ẹ̀ṣẹ̀. Wọ́n gba ẹ̀ṣẹ̀ á dẹ̀ lọ sí ilé òfin láti lọ jẹ́ kán mọ̀ wípé nǹkan tó ṣe ń kọ́. Wọ́n kí ni wọ́n rí ní ọbẹ̀ tó fi wà rú sọ́wọ́. Bàbá wa SAN wa, bàbá wa Aliu, wọ́n lọ challenge ìjọba wípé under the law Sunday Igboho has the human rights láti ṣe nǹkan tó ṣe. A dẹ̀ rí pé ní èní ni Olúwa ṣe ògo náà tó jẹ́ pé wọ́n gbégbá orókè tó fi jẹ́ pé ní Ìbàdàn àwọn Justice Ládìran Akíntọ́lá tó ń jókòó ní Ọ̀yọ́ State High Court wọ́n wá sọ wípé àwọn Department of State Security àti Malami tó jẹ́ bí Attorney General of the Federation wípé wọ́n lòdì sí òfin. Àwọn ni wọ́n ṣe òfin, àwọn dẹ̀ tún tẹjú òfin mọ́lẹ̀ wípé nǹkan tó ṣe kọ́ kò tọ́ sí òfin rárá. Ìdí iná ṣe wá gbìyànjú láti sọ wípé ilé ẹjọ́ ó fún bàbá wa Sunday Igboho ní compensation of 20 billion naira. Wọ́n ní tí egbò ẹni bá jóore lọ́jà orí aya ni. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ ẹ̀yin bàbá wa Aliu nítorí pé ẹ ṣé. Olúwa dẹ̀ fi iṣẹ́ náà ó fi yìn yín. Ní agbára àṣẹ Ọlọ́run kò ní jẹ́ àṣemọ fún yín. Olúwa dẹ̀ máa lọ́ra ẹ̀mí yín. Àwa pè yín ẹ jọ̀ọ́ ẹ wá bá wa tu àwọn yẹn wá nínú. Nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣì wà ńlẹ̀ tí àti mọ ọ̀nà tá a máa gbé gbà. Pàápàá àwọn tí wọ́n ká mọ́ ilé náà, àwọn tán pa àti gbọ́ nípa wọn, àwọn tán dẹ̀ ká mọ́ ilé tán kó lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà nìkan wọ́n yìí nìkan wá máa sáìn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ owó ribiribi náà fi gbà wọ́n ní bail. So afẹ́kẹ́ wá ṣàlàyé fún wa àwọn nǹkan tí ẹ fi pé victory tí bàbá wa Ìgbòho ní, kí ni àwọn nǹkan tó máa mú lọ́wọ́ pàápàá pẹ̀lú àwọn nǹkan tó ṣẹlẹ̀ nípa àwọn tí wọ́n ní kó wá máa sign ní DSS office àtàwọn tó ti pa.
kí lẹ rí nítorí pé ń sìn automatically àwa tí wọ́n níwò wípé ó yẹ kí victory bàbá wa Sunday Igboho ń sìn kó mú oríṣiríṣi àwọn nǹkan tó wá ṣẹlẹ̀ sáwọn tó kù yìí lọ́wọ́ nípa bó ṣe máa tún wọn sílẹ̀ kúrò nínú ìgbèkùn tí wọ́n fi wọ́n sí. Bàbá wa Aliu ẹ jọ̀ọ́ ẹ bá a dá sí ètò káwọn èèyàn akọ́ lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ṣé. Dáàdi wa Yomi Aliu ṣe wà ń bẹ̀ sà. Hello. Ẹ ṣé gan ni sà, ń gbọ́ yín. Ẹ káalẹ́ o, ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ẹ ṣé gan ni sà, ẹ káàbọ̀ sà. Inú mi dùn láti wà níbí. Initially, I thought mo rò pé orí WhatsApp ni a ti fẹ́ sọ̀rọ̀. So I was waiting on WhatsApp kí wọ́n tó lọ pé kí n lọ sórí Zoom kí tó wá síbẹ̀ ń sìn. Mo kí gbogbo wa pé a kú oríire ti ìdájọ́ ilé ẹjọ́ lénìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Kò tíì sí ẹnì kankan. Mo ti ń ṣe amòfin sìn ó jẹ́ 36 years. Kò tíì sí ẹnì kankan tí ilé ẹjọ́ fún ní irú ìdájọ́ 20 billion aggravated damages. And then tẹ́ bá mind ẹ jẹ́ ká rójú yín sà, tẹ́ bá mind sà. Ẹ̀yin tẹ́ pè mí lọ́gànjọ́ ẹ jẹ́ kí n mọ̀ bórí bẹ́ẹ̀dì máa wà. Okay, I will allow you to see me in due course. But meanwhile, ẹ jẹ́ kí máa sọ̀rọ̀ lọ bá ti ń sọ̀rọ̀ lọ yìí. So ilé ẹjọ́ wọ́n fún wọn ní 20 billion tí mo ní kò tíì sí irú ẹ̀ rí ní Nàìjíríà àti ìgbàrú ẹ̀ rí láíláí. So it's a good victory for democracy àti fún rule of law tí àwa rò pé nílẹ̀ Yorùbá tẹ́ bá wo kí wọ́n ti ń pè é orin Yorùbá anthem tẹ́ kọ ẹ rí i pé Ọ̀ṣun ti ń kọ́ sí láti bí 2011 láti ń kọ́ ní Ọ̀ṣun state. I'm from Ọ̀ṣun state, I'm from Ẹdẹ. So àti ń kọ́ nígbà yẹn láti ń kọ́ pé ìṣẹ́ wà fún ilẹ̀ wa pé àwa lògo adúláwọ̀. Nítorí náà wọ́n ní ajíṣe bí Ọ̀yọ́ láàárín ìran Yorùbá ò kì í ṣe bí ẹnì kankan. Bẹ́ẹ̀ ni sà. Àwọn kan lè máa gbé bọn, wọ́n lè máa gbé àáké. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ tiwa ọpọlọ la fi máa ń jà. Nígbà tí kíní ń lọ lọ́wọ́, Sunday Igboho ó ti jẹ́ client mi for more than 20 years. Ó ti jẹ́ client mi. Ìyàwó ẹ̀ tó wà lọ́dọ̀ Aropo, we are first cousins. So bàbá ìyàwó ẹ̀ ètò bàbá kan náà ni wá. So when this thing was going on, tí wọ́n sọ fún mi pé ọgbọ́n ni Yorùbá fi máa ń jà, a kì í fi agídí jà. Òmìnira Nàìjíríà, Yorùbá ló gbà fún Nàìjíríà. Àwùjọ sọ pé òun fẹ́ gbòmìnira. Bẹ́ẹ̀ ni Ìgbò wọn ò tí ì ṣetán lé. Ìmọ̀ Ọlọ́run dẹ̀ fi kẹ́ Yorùbá, ó fi yìn wá, ó fi gbé wa ga. So ìdè ìyẹn kó jẹ́ ká máa lo ẹ̀yin yẹn wá ẹ má bínú o, ó dàbí ẹni pé network wọn ló ń fade. Wọ́n á tún padà wá. Ẹ jẹ́ ká fi sùúrù ká fi dúró dè wọ́n fúngbà díẹ̀. Ẹ ṣé. Gbogbo àlàyé tí wọ́n ṣe fún wa ó dàbí ẹni pé a ti gbọ́ nítorí pé aṣíwájú ni wá gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire. A kì í ṣe èrò ẹ̀yìn rárá. Bàbá wa ti padà. Ẹ ṣé gan ni sà, àti rójú yín sìn. Ẹ tẹ̀síwájú sà. So la fi sọ pé ká lọ sí kóòtù nígbà tí ó wà tí wọ́n lọ rédì ilé ẹ̀. Mo gba lẹ́tà lọ́wọ́ ẹ̀ because irú kéèsì báyìí sọ̀rọ̀ kù kiri sí. Bẹ́ẹ̀ni. So ó fún mi ní lẹ́tà pé gbogbo tó ti jọmọ́ kéèsì pé òun fi lé mi lọ́wọ́ láti ṣe ìyẹn ló mú mi mú pẹ̀lú mi ní Àbújá pé kó lọ ṣe kéèsì àwọn 12 tí wọ́n kó ní
ilé ẹ̀ ló fi lọ ṣe ti Àbújá yẹn tó ti Ìbàdàn ohun tá a fẹ́ fi ti Ìbàdàn ṣe ni ẹni pé bá ti bẹ̀rẹ̀ ti Ìbàdàn bẹ́ẹ̀ ni àwọn IPOB àwọn náà lọ bẹ̀rẹ̀ tí wọn lọ́sí gbogbo wọn ò mọ̀ pé nínú òfin Nàìjíríà pé self-determination is a fundamental right nínú òfin Nàìjíríà tá a fọwọ́ sí láti 1986 ó ti wà ní òfin Nàìjíríà kò kí ń ṣe nǹkan yẹn ní ṣùgbọ́n tó pé ìwé òfin yẹn kò kí ń ṣe òfin títẹrú tọmọ lè gbọ́ mo rò pé ẹ̀ ń gbọ́ mi. bẹ́ẹ̀ ni sà ń gbọ́ yín àgbọ́yé. kò kí ń ṣe òfin títẹrú tọmọ rí and lọ́ọ̀ yẹn ní ọdọọdún tó bá ti ń yí òfin Nàìjíríà papọ̀ it was in 1986 African Charter on Human and People's Rights. It was signed by Nigeria in 1987. So all the laws in Nigeria, fundamental, self-determination is a fundamental human right. So if something is fundamental, and then there's another case. See, what we pay òfin Ransom Kuti àti Abacha against Ransom Kuti. Wọ́n ní òfin tayọ ojú òfin Nàìjíríà lọ pátápátá. African Women and People's Rights. Pé gbogbo òfin tó wà Nàìjíríà pátá wọ́n gbọ́dọ̀ tẹríba fún òfin yìí ni. So now àti test the constitution wa wò. But kò ní ìpínká test ẹ̀ o. If tí Nàìjíríà bá fọwọ́ sí òfin yìí tí gbogbo Africa fọwọ́ sí ó mì pé automatically self-determination is part of self-determination ó dàbí ara òfin tó wà ní constitution Nàìjíríà tó dábàá dẹ̀ ti mú yẹn kúrò ńbẹ̀ tábà rí yẹn gbà nílé ẹjọ́ gbogbo nínú òfin a ní case kan náà ṣe ní London náà ṣe ní UK wọ́n pè ní UAC against McVoy pé a lè gbé nǹkan lórí òfurufú yóò ṣubú ni so gbogbo tán káwọn ọmọ wa lọ sí àtìmọ́lé tó ń kó wọn lọ sí court fún terrorism wípé Nigeria is a sovereign and indivisible nation a rí pé òfegè ni tí àwọn ọmọ yìí ò bá ti jà pé àwọn fẹ́ fi tipátipá gbà tó ń jà fún ni pé àwọn fẹ́ referendum and it was done in Britain for the Scotland wọ́n ṣe ní Britain wọ́n ṣe ní Spain Catalan so ìyẹn ò kí kò mí ìbéèrè tábà ṣe wọ́n á win just let these people kọ́ wọ́n láwọn fẹ́ lọ táwọn láwọn fẹ́ lọ ní ẹ̀ lè fi tipátipá mú wọn tẹ́ lè ṣe náà ni pé ẹ lẹ́fẹ́ lọ ok ẹ jẹ́ àṣẹ referendum tábà dẹ̀ ṣe tẹ́ bá win ó dàárọ̀ ó dìgbò ṣe tó wá dẹ̀ win mọ́ àjẹ́ pé ẹ bá ó tún di bí a ti sọ pé ẹ gbọ́dọ̀ tún béèrè mọ́ títí di ọdún mẹ́wàá o so yẹn náà lè ṣe ilé ẹjọ́ ti sọ lé nísìn wípé ẹnìkan kan ò lè dókòkò mẹ́ni bọ́dì tó ń béèrè nípa self determination ògbésẹ̀ táwa gbé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ó ní àwọn IPOB ṣe lọ ń gbé ń sìn àwọn náà ti lọ sí kóòtù nílùú wọn fún 50 billion wọ́n ṣe ní kí n wá ṣe kéèsì àjọ tó mo sọ fún wọn pé mi ò lè ṣe é torí pé wọ́n ti fi ogun bẹ̀rẹ̀ wọ́n ti ń sun ilé ìjọba wọ́n ti ń sun ọgbà ẹ̀wọ̀n so irú yẹn ò ṣe koríbọ̀ wọ́n tó bá ta ò tí ì débẹ̀ yẹn ò tí ì lè wá débẹ̀ mo lè fi ṣe fèwé ló ṣe fèwé mọ́ so lẹ́ni nísìn ilé ẹjọ́ ti ní ìbéèrè fún ìdádúró ara wa iṣẹ́ ẹ̀ṣẹ̀ nínú òfin Nàìjíríà fact ẹ̀tọ́ ọmọnìyàn ni so gbogbo èmi àti pẹ̀lú mi àpàdé lẹ́ni ó wá bá mi lọ́fíìsì nìbàdàn lẹ́ni so àti sọ̀rọ̀ lórí ẹ̀ pé inú wa dùn àti Kútọ́nù ni o àti Àbújá ni o títí tí àbí ó fi yí padà ilé ẹjọ́ kankan kò lè déyàn lẹ́bi nípa wípé ó béèrè fún self determination ìjọba tiwantiwa ti ìran rẹ̀ gbọ́dọ̀ lè lọ sí ilé ẹjọ́ Ìbàdàn agbé ti African Charter lẹ̀ agbé ti United Nations Charter on indigenous people's rights agbé yẹn náà lẹ̀ tó sọ pé àwọn èèyàn indigenous people
èyí ni pé àwọn ẹ̀yà tán tí wọ́n ní agbègbè tá lè pé agbègbè wọn rí tán ní agbègbè àrítọ́ka sí bí Yorùbá ń sìn kò sẹ́ni tí ó mọ̀ pé gbogbo South West Yorùbá ló ní so Yorùbá ní agbègbè àrítọ́ka sí gbogbo àwọn sì ń bẹ níbẹ̀ èdè kan ló so wọ́n pọ̀ tó ń pè ní Yorùbá sórí wọ́n lè béèrè fún ẹ̀tọ́ ara wọn láì jẹ́ pé ẹnìkan dókòkò mọ́ wọn ilé-ẹjọ́ lè sọ lé ní pé ìwà tí wọ́n wù tí DSS wù lé olóyè Ìgbòho pé ìwà tí ò bá ọ̀làjú ìwà tó yẹ kí gbogbo èèyàn tó bá jẹ́ èèyàn kan bẹnu àtẹ́lù ìwà tí mo gbọ́dọ̀ bá lọ́wọ́ oníṣẹ́ ìjọba tí wọ́n fi owó orí àwọn ènìyàn sanwó oṣù rẹ̀ ìwà bìkítà ìwà ta ni ó mú mi tó yẹ kí gbogbo ènìyàn kan bẹnu àtẹ́lù pé nídìí ẹ̀ òun fún wọn ní òun award against wọn exemplary and aggravated damages wọ́n máa ń lò fún arbitrariness of any public servant so àti mọ̀ pé wọ́n á lọ sí appeal wọ́n bá lọ sí appeal ní 20 billion náà bá wọn dínkù láyé mi rò pé wọ́n lè dínkù sí tí ò ní fi wọn lọ́wọ́ àti pé láti ìjọ márùn-ún lọ́sìn àwọn ti lọ sí báǹkì pé gbogbo tó bá fowó wọn sí owó DSS ibi tó bá wà pé kí ilé ẹjọ́ gbẹ́sẹ̀ lé láti sanwó wa ìyá tó fún wọn ní wàhálà so ìyẹn ni ètò tá à ń ṣe lọ́wọ́ àjẹká mo sì rántí wá pé kò sí tó ń jẹ́ DSS nínú òfin wọ́n fi ń ṣì àwọn èèyàn lọ́nà ni ẹni tí àbíbámú lọ́wọ́ tó wà lọ pé DSS lẹ́jọ́ ó ṣe ra rẹ̀ nù kò sí tó ń jẹ́ DSS nínú òfin wọ́n fi ń ṣì àwọn èèyàn lọ́nà wọ́n bá rí wọn pè lẹ́jọ́ ni SSS ló kọ́ wọn State Security Service olórúkọ wọn Department of State Security Service irọ́ ni gbogbo yẹn ẹ bá pé irú eléyìí lẹ́jọ́ ó kàn fọ àsìkò rẹ̀ ṣòfò ibi tó dé nìyẹn bàbá rẹ̀ tó bá ní ìbéèrè. ẹ ṣé gan ni bàbá wa fún gbogbo àlàyé tí tẹ́ ṣe in fact gbogbo àná la wà impressed torí pé látàárọ̀ àti ń yọ̀ a dẹ̀ ní pé ní àṣálẹ̀ yìí a gbọ́dọ̀ kóra wa jọ láti pè yín ká dúpẹ́ ká dẹ̀ celebrate yín mo fi wákàtí ọwọ́ mo fi kí bàbá wa Ọ̀túnba Hùséènì àti ìyá wa Erelú àwọn ni wọ́n jẹ́ olórí wa nínú ìkànnì yìí tí wọ́n ń kó wa jẹ ó dẹ̀ kí gbogbo àwọn colleagues mi náà tí a jọ wà ní orí ètò a fẹ́ gbìyànjú láti béèrè ní ọwọ́ yín kí ni implication tẹ́ ẹ rí or kí ni the bandwagon effect tẹ́ ẹ rí kéèsì ẹ sí pẹ̀lú àwọn tí wọ́n sì ń dún okò mọ́ pàápàá àwọn méjìlá tí wọ́n kó ní ilé wọn àtàwọn méjì tó jẹ́ pé wọ́n sì wà ní abẹ́ òfin wọn ní Àbújá lọ́wọ́lọ́wọ́ tí wọ́n fi ìyà jẹ pé wọ́n fẹ́ charge wọn fún terrorism and gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe earlier on ọ̀pọ̀lọpọ̀ east west north and south of Nigeria láti rí act of terrorism tí a dẹ̀ rí any proactive action by this government ó ṣe wá jẹ́ pé àwa ọmọ káàárọ̀ oòjíire tá à ń jà pé a fẹ́ òmìnira àwa náà wá dùn kòkò mọ́ láti máa fọ́ọ́rẹ́ àwọn ọba wa àwọn bàbá wa ní imú wípé wọn jẹ́ nǹkan kan tó pé ìtumọ̀ ìwà tí ìjọba Buhari wù sílẹ̀ Yorùbá nìyẹn kí lẹ wá rí tí ìdájọ́ yẹn kí lẹ rí tó lè mú lọ́wọ́ fún àwọn tí wọ́n fìyà jẹ láì nídìí. ẹ ṣé gan ni ẹ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ kankan fún wa ṣe rí ohun táwọn bàbá wo jẹ ní òjẹ wọn ó pọ́n ẹ bá dábàrà bá kan tó náà fìyà jẹun irọ́ ló ń pa irọ́ gbà ẹ bá rí ọba kan tó náà ń fọwọ́ lọ nímú tí Ọ̀ọ̀ni ìrìṣà bá lọ sí Àbújá lè nípa ní kan fi gbogbo wọn lẹ̀ wọ́n á fi wọ́n lẹ̀ ṣùgbọ́n ohun táwọn bàbá yóò jẹ òjẹ kan gbọ́n wọ́n dẹ̀ ti mọ̀ pé n táwọn fi lè mú Yorùbá ní owó lórí ní táwọn ń ṣe gan amọ̀rú ìpèníjà tá a rí láti ọ̀dọ̀ àwọn èèyàn pé ó kọ́ máa bàjẹ́ irú ẹ̀kọ́ lọ́yẹ kó ṣe irú kéèsì eléyìí àgbà amòfin ní èlò ló fẹ́ ń bẹ̀ náà yẹ kí tí wọ́n bá fẹ́ fún ẹ
la fi ń parọ́ pé àgbàwó lọ́wọ́ ẹnì kankan sẹ́mu so àwọn àgbà tí a bá lè rí àgbà kankan tó bá ní wọ́n fọ ọ̀rẹ́ òní mú tó sì ti jẹ́ ń bẹ̀. ẹ má bínú sà á ń pa ní òwe wípé òwe táwọn yẹn ń pa fún wọn ni wípé àwọn náà rí fi pé wọn jẹ́ nǹkan kan kò ń ṣe pé àwọn àbáwa náà sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n ọmọ Yorùbá ni wọn á mọ òun àdẹmọ ọ̀rọ̀. ojú mò ń sọ fún yín ni pé wọn ò rí bàbá kankan fi bàbá àwọ̀ ẹ̀dá kan àbá tí wọ́n bá rí fi. lọ́kàn tiwa gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire àwa rí pé wọ́n hùwà yín láti rí àwọn àgbà wa fi ni òwe. àwọn àgbà wo ni wọ́n rí fi. àwọn bàbá wa tán jẹ́ bí olórí wa nílẹ̀ Yorùbá sà. ẹ jẹ́ kí n sọ àní mò ń tẹnu mọ́ àwọn bàbá yín n tó ń ṣe Fábíọ́lá náà yìí ń ṣe lọ́wọ́lọ́wọ́ fún Sunday Igboho àti Yorùbá Nation kò sí bàbá kankan tán fọ tí wọn ní náà fọ rẹ ni tó ń wọ aṣọ rọ kó ń jáde ń bẹ nígbà tó fẹ́ gbé gbìmọ̀ kalẹ̀ àwọn gbìmọ̀ tó gbé kalẹ̀ àdé relevant composition ìgbìmọ̀ yẹn ó nínú ìgbìmọ̀ yẹn ni relevant person ní current situation Nàìjíríà wọ́n kàn fi gbìmọ̀ wọ́n ti mọ̀ pé ẹja ká dálẹ̀ kan fi lé mójúkò lára wa. You know, I can say it with all authority pé bàbá Okun Adésíjú Adédọ́kù ó fà àṣírí àwọn ọba wọn. Wọ́n á jà fún èèyàn aráàlú lọ́sàn ní òru wọ́n á wà pẹ̀lú ìjọba. I was very close to him. Sí Okun Adésíjú Adé, èmi mú fún wọn ní Ifẹ̀ East local government when I was in government, when I was chairman of the Government Service Commission. So kò sí àbákan tó ń fọwọ́ rẹ ní mo ẹ jẹ́ ká gbàgbé pàtì wọn jẹ́ àwọn àbáyọ̀ lọ jàjà fúnra wọn. Wọ́n tó jẹ́ ara wọn gbé. Nínú gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá ń sìn mo rò pé Olúbàdàn Ìbàdàn nìkan ló ràn yàn lọ sí Kútọ̀nù wọn ló ràn yàn lọ Kútọ̀nù ọba tó jókòó tó fìdí rẹ̀ lẹ̀ ńlẹ̀ tí yóò jáde ta irú àgbà ọba náà fọwọ́ rẹ̀ ní ẹ̀dá kan jẹ́ ká bàbí pa àwọn tí wọ́n náà fọwọ́ rẹ̀ àwọn èmi ò rẹ̀ náà fọwọ́ rẹ̀ ní ká kọjú mọ́ kéèsì tiwa ni wípé mo ti bẹnu bá bí mo ti ń lọ nínú mátà yìí ní kọ̀ọ̀kan bí mo ti ń lọ nínú kéèsì Sunday yìí ní kọ̀ọ̀kan every day wọ́n bá give judgement wọ́n bá give ruling wọ́n bá ti adjourn ni mo ń send ẹ̀ sí Kútọ̀nù kan interpret ẹ̀ sí kan tí ń pè French kan lè bá rí lò ní kóòtù yẹn àwọn tí ń bẹ̀rẹ̀ náà tún ní nísìlẹ̀ kan kọjú mọ́ṣẹ́ àwọn lọ́yà síbẹ̀ nísìlẹ̀ kan kọjú mọ́ṣẹ́ wọn òṣèlú náà ń fi Sunday ṣe ní àtìmọ́lé nígbà tí mo pariwo gbà yẹn pé Sunday wà ní àtìmọ́lé pé wọ́n dé ní chain lọ́wọ́ wọ́n dé ní chain lẹ́sẹ̀ wọ́n sunkún bí ọmọdé àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí bú mi until Sunday came out pé òótọ́ ni tóun sọ because ṣẹlẹ̀ ni mí àwa ní orísun wa ní Kútọ̀nù so I know what is going on there àwọn ọmọ ọjọ́ mi ń fún mi láṣìírí tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀ ń sin bá ti sọ̀rọ̀ lọ́wọ́ wọ́n fẹ́ ká jẹ́ ìmọ́ra wa àmọ́ bá ti lè ṣíta fún ajọ́ ara wa mọ́ra wa a ti sọ̀rọ̀ lénìí so gbogbo ìhàlẹ̀ àwọn lọ́yà sí Kútọ̀nù lẹ́yìn Fálọlá mi ò rẹ́ tó tún serious nínú wọn mọ́ bẹ̀yẹn so ohun tá a fi kéèsì ṣe ni pé a fẹ́ fi yọ àkàbà lẹ́sẹ̀ ẹni tó gò kiri ẹni tó gò poná tó ti dìmọ́ poná tá a yọ àkàsà lẹ́sẹ̀ rẹ̀ ọ̀gá mi tí yóò bẹ́ẹ̀ lẹ́ni nínú kó dìmọ́ náà ń bẹ̀ tàbí kó jábọ́lẹ̀ wọ́n ti jábọ́lẹ̀ ní ibì kan ó lọ lára ẹ̀ so ń sìn basis for ìtàn gbẹ́kẹ̀lé láti kó àwọn ọmọ yìí lọ sí ilé ẹjọ́ terrorism pé wọ́n ń béèrè fún self determination ilé ẹjọ́ ní kò sí tó ń jẹ́rú ẹ̀ ẹlẹ́ẹ̀kejì ilé ẹjọ́ ní ìbọn tán náà rí lé Sunday pé kò sí ìfìdímúlẹ̀ rẹ̀ pé wọ́n lé Sunday ló ti rí ìbọn that's a precedent òfin dẹ̀ ní ohun tó fi ń jẹ nìyẹn so wọ́n ti ní kò sí ìbọn pé kò sí ìfìdímúlẹ̀ pé wọ́n gbé ìbọn lé Sunday wọ́n dẹ̀ fi ìdímúlẹ̀ wípé ẹ̀tọ́ ọmọnìyàn ni kéèyàn jà fún kí àwọn ẹ̀yà kan béèrè fún pé àti ya lọ kí ẹ dákun kí wọ́n fẹ́ pè wọ́n lẹ́jọ́ fún it's a matter of time and in any case gbogbo àwọn ọmọ tán tì mọ́lé pátápátá la máa pè wọ́n la máa gba afẹ́ parí tì kan tán kó wọ́n bá di pé wọ́n fún wa ní ìdájọ́ tó ń takora wọn the 12 of them are filed action ní Ọ̀yọ́ State High Court ní Ìbàdàn bíbá yìí for damages against DSS. So when we do that táwọn náà ṣẹjọ́ ń bàdàn bí wọ́n fẹ́ gbé àwọn ọmọ ọlọ́mọ lọ a máa wò àwọn tó ń tì mọ́lé ń bẹ̀
is that lady yẹn ló fẹ́ lọ ṣé mo ló fẹ́ bèrè? The lady saw it in her dream, in her vision, and she cried out and she wept. Pé bàbá ọ̀yà gùn lẹ́sẹ̀. That is the travail to undergo. I watched that program and I cried, I wept. Pé Ọlọ́run dẹ̀ fi ràn arábìnrin. Second, so what I'm saying in essence is kò sí ìdí níbẹ̀ mọ́ tí wọ́n fi lè mú wọn. Àwọn náà wà wíárì ń sìn. Wọ́n á sọ ara wọn láti gbé àwọn ọmọ yìí lọ sí court because ilé ẹjọ́ kan ti fi hàn wípé kò sí ìbọn tán náà rí lé Sunday pé kò sí fìdí múlẹ̀ mọ́ rí mọ́. Ohun tó lè fìdí ẹ̀ múlẹ̀ CCTV wọ́n ti ká lọ. Wọn ò lè jẹ́ CCTV hàn because CCTV hàn ibi tán ti fọ́ aláàjì yẹn lódó lórí. So wọn ò lè fẹ́ ká bó ayé rí bá àwọn fọ́yàn lódó lórí àwọn scatter brain lẹ̀. Wọn ò fẹ́ kẹ́nìbọ̀dì rí. Wọ́n fi kó CCTV ńlẹ̀. So mi ò rí tí a lè máa bẹ̀rù fúngbà díẹ̀ ni. Yorùbá ní ẹni tégún lé kó máa rọ́jú bí sí rárá ayé ní rárá ọ̀run. Èyí tó sì ẹ̀ bá wọn lé ní ìsìn. Ó tó nǹkan pé yes. Ẹ mà gbígbà tí Màlàmí ń bọ̀ ń bẹ̀ tó ń bọ̀ àjẹjọ́ ó ní mi ò rán wọn. Ẹjọ́ tí Màlàmí gbẹ́ láfi dá Sunday lóhùn ni pé mi ò rán èmi ò pèsè Fúlàní. Mi ò lè ṣiṣẹ́ ní DSS. Èmi ò ní kán lọ kólé, èmi ò ní kán lọ fọ́lé onílé. Nítorí náà mi ò rán wọn o, kò kàn mí o. When the Attorney General is saying that, it means you're on your own. And he's saying that because he knows we pay one little file in International Court of Justice. If you file anything there now, they will be in problem. But they are killing Yorubas. And that's an example of it. It was when they went to so mo rò pé cases tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ wọn ò ní foundation. Ẹ ṣe gan-an ẹ jẹ́ kí bàbá wa chairman wa ẹ jẹ́ kán dá sí ètò yìí nítorí kí wọ́n ti náwó látàárọ̀ adé time láti wà lórí ìkànnì yẹn. Ẹ ṣe gan-an dádì wa Ọ̀túnba Hussaini à ń retí yín sà. Ẹ ṣé olùdarí ètò alàgbà ṣe Yomi Aliu ẹkọ alẹsà. Ẹ kálẹ́ o. Ẹ ṣé ẹlẹkù iṣẹ́ takuntakun tí ẹ ń ṣe. Àwọn nǹkan tí fẹ́ béèrè lọ́wọ́ yìí ó tó mẹ́ta bẹ́ẹ̀ máa béèrè papọ̀ kẹ́ tó dá kẹ́lẹ̀ dá mi lóhùn lẹ́kọ̀ọ́. Ó ṣe ní láàánú pé treason charges tí wọ́n levy against one of us, Lady K. Kí ni ẹ rò pé ó máa ṣẹlẹ̀? Number one. Ìkejì, ẹ dá mi lóhùn papọ̀ mo kàn sáré máa tó gbé papọ̀. Ìkejì, àwọn èèyàn méjì tí wọ́n pa ní inú ilé CSI tí àti rí táàmù rẹ̀ tó kù wọ́n wà. Kí ni process àti procedure láti recover, because anywhere in the whole world irú kó oríṣiríṣi ló máa ń pààyàn tó tọ́ níbẹ̀ tí irú tó pa àwọn ọmọ yẹn, àwọn tí wọ́n ní òkú ọkàn wọn ò ní balẹ̀ until tí wọ́n bá rí òkú wọn kàn sí wọn fúnra ara wọn, even though there's still going to be a fight in the family and the government. Ìkẹta, hopefully there will be you are still going to fight for everybody. Kéèpà ń patronize yín òtún pẹ̀lú ìbẹ̀ I believe pé wọ́n ní tí ògùn ẹni bá dáni lójú wọ́n máa fi ń gba orí ni, so a lè fi yan gàn mọ̀ pé you look after all this problem for us. Then finally, ìgbà wo ni ó máa ready láti report to ìjọba tó wà níbẹ̀ sí ICC? Mo hope pé ẹ̀ ń get gbogbo àwọn question tí wọ́n béèrè. Last one ni pé ìgbà wo la máa ready? Àbá ti fẹjọ́ wọn sùn ready àbí àṣẹ kí a yẹ máa dúró dìgbà tí wọ́n tún bẹ̀ sí pa àwọn fresh set of people wá ni? Ẹ ṣé sà. Ẹ ṣeun. Ìkíní lórí ti Lady K treason charges ó dàn kí mo ti answer indirectly. Nǹkan méjì ló so mọ́ ti Lady K. Lórí ti
kéèsì yìí mo sọ fáwọn ènìyàn pé ìyàtọ̀ láàrin èmi àti human rights activist ó ní pé I am a core professional mi ò kì í ṣe human rights activist. Quote, all lawyers are human rights activists, but the way it is being practiced in Nigeria, I am not a human rights. I'm not Falano. I'm not like Falano. I don't claim to be a Falano. I am a core litigator. Feed the mini mowa as a professional. So Lady K now having charges against her. Me only that's I cannot be involved unless I have instruction of Lady K. I mean, I've been very, very careful. Lady K, Igboho, as of him, he gave me a written letter. The question will be, so Agbaloya ni so pe e ko wa bo nsejo a fẹ́ bá wọn file case wọn ní Ìbàdàn sìn fún damages pé wọ́n tì wọ́n mọ́lé a wá rí pé wọ́n ti gbọ́ obìnrin kan tó lọ file case tí ò lè ṣẹlẹ̀ ẹ tán lọ gbà lọ́yà tán lọ gbà with all respect to her mi rò pé mo ṣe òfin kankan wá dẹ̀ mo ṣe òfin nǹkan gbélé tó ní àwọn ará lóyìnbó gbélé lọ́wọ́ kò lẹ́tọ̀ọ́ àti lọ síbẹ̀ ó lọ file fundamental human rights fún àwọn méjèèjì lápọ̀ lọ́nà kan náà jẹ́ pé òfin tó wà lórí ẹ̀ Nàìjíríà ó lé ní 200 pé o lè ṣerú ẹ̀ tó dánwò yẹn so ó dí wa lọ́wọ́ kò jẹ́ ká lè ṣiṣẹ́ wa tó lórí ọ̀rọ̀ Lady K ohun tó fi lè charge sí court mo ti answer rẹ̀ pé àwọn lọ́yà tó bá gbà mo dẹ̀ mọ̀ pé òun àti pẹ̀lú mi ń sọ̀rọ̀ lọ́wọ́ ò gbà mí mi ò lè dá sọ̀rọ̀ yẹn ju pé kí n fún mọ̀ràn lọ èmi kọ́ ni ó ti débi sí pé wọ́n gbọ́dọ̀ gba lọ́yà ara wọn. It is a constitutional right pé they must have a lawyer of their choice when it is criminal àti bọ́ sójú agbami criminal matter ń sìn so ẹni tí Lady K bá gbà because ó yíwọ́ tán nígbà tá a fẹ́ gbà wọn láti mọ́lé obìnrin kan wá ó ní Lady K ló gbà wọn pẹ̀lú àwọn media practitioners ní ìlú òyìnbó she would have spoiled the case. And we can abuse of court processes. Abuse ló bọ́ sí. But don't suffer pé I will report her to NBA. Official lawyer Peter. You to Lord stop one in intention law. People are thinking behind this. Could the law withdraw a case here? The tomorrow. So Lady K is facing a criminal charge. A lawyer employed by her is the only lawyer that can stand for her. That is that. But without charges in court, I want to budget. She cannot be guilty of terrorism again because the court has found that self-determination is a fundamental human right. She cannot be charged to court for ammunitions or guns again because the court said there's no evidence linking Sunday Igboho or any of them to the amount of call so wọ́n ti lọ tọ́jú àwọn tó ń lọ kọ́kọ́ àwọn àwọn ìbọn àjẹkùn wọ́n ìbọn yìí so ẹni láti gba àwọn òkú yẹn aṣọ ní court lẹ́nu nígbà tí wọ́n wá dájọ́ lórí àwọn olókùté ìyẹn náà tún ní wàhálà nù wàhálà tó náà tún nínú ni pé wọn ò fi lọ̀ mí àwọn tó ń lòkù I cannot just go to court sọ pé mo fẹ́ gbòkú láwájá àti tàmọ̀dù if the widow now says pé ohun hàn mí ń ṣe ń kọ́ ìrìn tí mo ti ń rìn bọ̀ 36 years ago as a lawyer I don't want anybody kó wá lọ pé wọ́n fún ní 2 million wọ́n fún lówó kan tí ò tówó mo rí lórí television public television tí àwo kan nú wọn tí wọ́n gbé sórí rédíò tán náà tọrọ owó fún táwọn èèyàn ń fún lówó I thought irú èèyàn báyẹn tó ń fún lówó ní ọ́fíìsì ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ọ́fíìsì tó ń bá wọn kíní kan Amzad tó ń bá tọrọ owó ó mọ ọ́fíìsì wa pé wọ́n dẹ̀ ń gbọ́ lórí news pé Yomi Ali I thought ó yẹ káwọn yẹn ti rìn wá sọ́dọ̀ wa if they come tán dẹ̀ sign letter tán fún mi ní authority pé kí n lọ ṣe case àwọn I will not go and do it kò ní jẹ́ pé ta ló rìn and Sunday is not around a sọ pé mo bá Sunday sọ I spoke to him and I told him pé Sunday
kí la fẹ́ ṣe pẹ̀lú àwọn family òkú yìí láì rí wọn, you cannot authorize me to go and do anything about them. In fact, ní kóòtù ní inú kéèsì AGF ní Sunday fẹ́ máa gbowó òkú ni pé ta ló fún Sunday authority ó rò pé níta wá béèrè pé owó òkú wà ń bẹ̀ níta dé lọ béèrè Sunday nìkan la béèrè àbèrè nípa táwọn òkú. So àwọn òkú àwọn ọmọ olókùú wọn á gbé ẹjọ́ jáde, owó tí wọ́n á ná tí wọ́n á fi tójú bọ̀ àtowó tó yẹ kí bàbá wọn ná tó yẹ kí bàbá wọn gbà gẹ́gẹ́ bí owó orí títí dé of 65 retirement age Nàìjíríà wọ́n á gbà lọ́wọ́ ìjọba. But without a letter authorizing us to do that, we cannot do that. I've discussed that with Sunday. Lórí report to ICC, ìyẹn náà ò tún kàn mí. Ìyẹn ò kàn mí. Like I said earlier on, I'm a call litigator, I'm not a human rights activist. Nítorí bá fi lọ mí, ó ní màá ṣe. Nítorí bá fi lọ mí, I cannot just prognose pé I want to do this, I want to do that. And I know, pẹ̀lú tí mò ń gbọ́ lórí news, that they had made a report. Baba Akintoye said, and he sent a text to me, pé I want to make formal report in the International Court of Justice. So if he has made a report in the International Criminal Court of Justice, kò sí tí mo lè ṣe, mi ò lè interloper ni màá dà. Sẹ́rí òfin yìí, òfin ní àti máa gbogbo ara tí wọ́n ń gbọ́ local standard. And then there's big question: who sent you? Who briefed you? As in the Bible, I think Satan said, only Paul the moment. Muslim Peter na tani wo. So that is the question a good lawyer should run away from. One should not be an ambulance chaser. If you take any step now, you'll be an ambulance chaser. Chajambe. So, mo question sí mẹ́tẹ̀ẹ̀ta sà. Hello. Mo dúpẹ́ lọ́yìn sà, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣé gan sà. Bàbá wa Season AY. Okay, sir, ṣeun. Ẹ náwó sókè, ẹ jọ̀ọ́. Ẹ ṣeun. Ẹ gbóhùn sókè. Okay, ṣé ń gbọ́ mi? Ṣé lè ń gbọ́ mi? À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín. Okay, ẹ ṣeun. Now, mo fẹ́ bi àwọn ìbéèrè méjì kan. Ení, ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ DSS pé àwọn kan pé wọ́n pè wọ́n ní DSS but State Security Service ni wọ́n. Bẹ́ẹ̀ni. Lórí ọ̀rọ̀ yẹn, báwo lè ká ṣe kí àwọn èèyàn wa kọ́ tètè mọ orú nǹkan báyẹn, because àwọn èèyàn wa ṣe mọ̀ kó àwọn kan lè máa mọ orú nǹkan báyẹn, wọ́n lè máa fi yẹn dáyà dá àwọn èèyàn wa. Kí ni ọ̀nà tá lè gbé yẹn gbà yẹn àkọ́kọ́ ọ̀rọ̀? Then báwo ni ìbéèrè kejì tí mo ní, à ń rí pé àwọn Fúlàní wọ́n ń ṣe oríṣiríṣi mi mọ̀ èmi ò ń ṣe agbẹjọ́rò àbí adájọ́ sọ mi mọ̀ ẹjọ́ tí n bá ṣe ọ̀rọ̀ sọ ọkàn ń béèrè gẹ́gẹ́ bí layman. Now ó kàn jẹ́ nǹkan tó yà wá lẹ́nu pé àwọn Fúlàní máa ń ṣe oríṣiríṣi tó jẹ́ àṣegbé. Wọ́n á ṣe àìmọye ẹ̀sùn tẹ́ pé wọn ò tiẹ̀ ní délé ẹjọ́. Àmọ́ àwa àwọn èèyàn wa wọn ò tiẹ̀ ní ṣe nǹkan kan. Àpẹẹrẹ ìmú èèyàn kan lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n parọ́ mọ́ pé ó ṣe èèyàn kan léṣe, ó gbẹ̀mí èèyàn kan, kò dẹ̀ sí ń bẹ̀, kò dẹ̀ wà ń bẹ̀, kò dẹ̀ ń ṣe èèyàn kan, kò ń ṣe èèyàn méjì ní kí ni ẹ̀ ṣẹlẹ̀ sí. Ìmọ̀ràn wo lẹ lè gba àwọn èèyàn wa, àbí kí ni ìgbésẹ̀ táwa lè gbé láàrin ọ̀dọ̀ wa nílẹ̀ wa kábẹ̀ sí jí àwọn èèyàn kan lè dìde fún ẹ̀tọ́ wọn nínú ọ̀rọ̀ pé ẹ̀yin agbẹjọ́rò bá ṣe lè bá wa ṣe yẹn? Ọ̀rọ̀ méjì yẹn mo ní ẹ ṣeun. DSS tó bá fẹ́ pẹjọ́ tí lọ́wọ́ bá fẹ́ ṣe tó bá fẹ́ pè yín lẹ́jọ́ tó dẹ̀ mọ̀ pé èèyàn méjì ló wà nínú òfin. Èèyàn kíní, èèyàn tó lọ ń dá, èèyàn kejì, èèyàn tí òfin dá. Tó yé wa, ẹnì kíní ẹni tó lọ ń dá, ẹnì kejì ẹni tó fi dá.
ẹ bá fẹ́ pè yín lẹ́jọ́ tẹ́ mọ̀ pé ẹ̀tọ́ lọ ń dá ń tẹ́ bọ́dọ̀ kọ́kọ́ lọ ṣe ni wípé ẹ lọ wá díẹ̀ kí ló dáa tọ́lọ́run bá dáa òfin ló gbọ́dọ̀ dáa so kí ló dáa irú ẹ̀ wọ́n fi pè wá wọ́n gbé ẹ rí i pé nínú kéèsì wa preliminary objection bíi mẹ́rin náà gbé jáde ń bẹ̀ ẹ̀ tó wà ní Ìbàdàn wọ́n là lo orúkọ gidi tó ń jẹ́ ṣùgbọ́n òfin tó sọ kíní kan pé tí tófin bá dáàyàn tọ́lọ́hun sì dá ṣùgbọ́n tó ń wà bí èèyàn òfin ò dá Ọlọ́run ò dá ó ń wà bí èèyàn òfin ní àáfúnni fún ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn àáfúnni aṣọ èèyàn tí òfin dá so ṣùgbọ́n ti DSS bẹ́ẹ̀ bá gbé òfin ló dá DSS sílẹ̀ bẹ́ẹ̀ bá gbé DSS lọ sí court wọ́n á bí lè pèsè lọ́ọ̀yà ní ẹ́ because there's National Security Act National Security Act yìí òun ló dá DSS òun ló dá National Intelligence Agency òun ló dá Defense Intelligence Agency òun ló dá wọn lẹ̀ they are all under National Security Advisor. Yes. Okay. So that is the law. So any law Babylon fẹ́ pé àwọn lọ́wọ́ àti ṣe mistake wọn kàn lọ pé DSS. I know somebody that called me tó ní ọ̀gá SSS lọ sùn ní sùn DSS mo ní fìmí ilẹ̀ pẹ̀lú tí mo mọ̀ ó ní mi ò mọ̀ kí mi ò mọ̀ òfin ó kàn mọ̀ mi ní sàn ó dẹ̀ ti ń bínú mọ́ ìbínú sẹ́mọ̀ so sẹ́ni Fúlàní àṣegbé ó wà nù kan tá a kọ lé ní tí kóòtù dájọ́ lórí ẹ̀ ẹ rí i pé àwọn náà gbé fídíò kan wá Sunday tí ní kan lọ ra àbọ̀n pé kò ní kan lọ ra àbọ̀n ó ní ẹ rí mi màá bá ń ṣèbọn ẹ bá rí mi màá bá ń ṣe ẹ ṣèbọn ẹ dẹ̀ ṣe oògùn kò ní ẹ ra àbọ̀n ó ní ẹ ṣèbọn kẹ́ẹ̀dẹ̀ ṣe oògùn gbogbo wa la mọ̀ kẹ́ẹ̀ tó lọ sí lóyìnbó àfẹ́ntá bá bí sí lóyìnbó ló pé aníbọn tá a fi ń pe erin aníbọn tá a fi ń pẹ̀fọ̀n aníbọn tá a fi ń pa ó kàn ìpínlẹ̀ pàtì yìí lẹ́ẹ̀kan náà àfẹ́ntá bá lẹ́nu méjì òye sí sábà lẹ́nu méjì tá a bá yìn lẹ́ẹ̀kan náà sí orí erin ó túká ni ó rí bẹ́ẹ̀ lórí àyà tá a bá fi sínú ẹ̀ ṣùgbọ́n tó ń táwọn DSS bí yẹn wá pé Sunday ní kí wọ́n máa yìnbọn pé Sunday ó ní kí wọ́n máa lò bọn pé Sunday ló máa bá wọn ra bọn kò takò pé kò sọ pé òun fẹ́ bá wọn ra bọn o tó sọ ni pé òun fẹ́ bá wọn ṣe bọn a sì mọ orúbọn tó lè ṣe ọ̀tọ̀ ní ra ọ̀tọ̀ ní ṣe sakabola gbogbo ọdẹ àdúgbò níyì ẹlẹ́ẹ̀kejì àbá gbé fídíò wá pé Sunday nìkan kọ́ ló sọ even Minister of Defence ó ní wá gbé ìbọn wá kàn yín lẹ́ẹ̀mẹ́ta pàápàá ẹ̀ẹ́dẹ̀ mọ́ sákìrì can't you defend yourself àgbé fídíò yẹn lọ sí kóòtù àgbé fídíò tí kíláàsì pé lọ sí kóòtù Theophilus Danjuma tó ní defend yourself it's now time pé àmì ti gbà bọ̀dẹ̀ ẹ má sá mọ́ so àfihàn kọ lóra wọn ìtàwọn gbé wá Sunday ní òun ṣèbọn fún wọn àti tí àwọn tí current Minister of Defence so they will just come and they will shoot twice or thrice in the hair and be running away can't you shoot back. So we now balance pé ṣé tó nígbà wo ilé ìjẹ Fúlàní òun lè fi lè tí wọ́n mọ́lé tàbí kẹ́kọ̀ọ́ mọ́lé lọ́gànjọ́ òru and then ṣẹ́ẹ̀rí kíní kan bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá ẹ má jẹ́ àtàrà ọ̀rọ̀ ti pín pọ̀ pé kò sẹ́ni tó jẹ́ Ìgbò láàrin wa mi kò dẹ̀ Haúsá láàrin wa. tọ́rọ̀ bá kàn wá ṣẹ́ẹ̀rí bá ṣe wà náà bá ṣe dùn wọn láwà yìí náà bá ti fi pò tọ́ wa lẹ́nu wò àkìmọ̀ra wa mọ́. ṣebí Ọbásanjọ́ ló wọ́tà Babalógun lẹ́ńlẹ̀ Ọbásanjọ́ ló wọ́n ńlẹ̀ náà ikú Bọ́lágè ayé Ọbásanjọ́ ní ikú Bọ́lágè wáyé náà bàbá Rìwánù Ọbásanjọ́ ní gbogbo wọn kú náà kí ló ṣe ń pa wọn he didn't do anything àwọn Fúlàní ní Nàìjíríà lè ní ibi àyè tabadé kóòtù àwọn tó wà ní kóòtù á sọ pé ojú wọn Fúlàní nínú kóòtù and that's why this man said Malami
Only I didn't send them. Mi ò ní kàn lọ fọ́lé onílé. Mi dẹ̀ kí n ṣe Fúlàní. So àwa náà ti mọ̀ pé tá a bá ní bàbá nígbẹ́jọ́ tá a bá rojú ẹ̀bi ààrẹ náà mọ́ dání. Àsìkò wọn lẹ́wà àfi táwọn fẹ́ tanra wa jẹ. Gbogbo àwọn tá a ní ní Yorùbá tán jẹ́ ní tó wà ní pátá kálukú ń sáfórí ààrẹ. Kálukú wọn ò sòótọ́. If you listen to my àwọn kan ti wo fídíò tí mo interview mi tí mo kọjú sí kíní pé Ọ̀ṣínbàjò, you are a son. Fáṣọlá, you are a son. Ẹ̀yin wà ní Aso Rock tẹ́ ń gbádùn. Àwọn ọmọ yín wà. Jọ́ ìnáfà àwọn ọmọ yẹn lẹ̀ láti Monday not release wọn. Níbẹ̀ mo ti kó ti this German man, Neumann, Martin Neumann. When they came for communist, yes, I did not say a word because I was not a communist. They came for trade unionist. I did not say a word because they came for Jew. I did not say a word. But finally they came for me. And nobody was there. Ọ̀ṣínbàjò, only remember what happened to Dia. Dia felt unconcerned. And when it came to Dia, nobody was there to support him. Obasanjo came from South Africa. Nobody was there to support him too. One gbé lórí gbogbo national media now. You will notice pé ọ̀sán ọjọ́ náà Monday yẹn náà release àwọn tó wà l'Abuja. The 10 of them were released that Monday. Because wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tá a sọ ó bá wọn níbi tí ó ti lè dùn wọ́n. Àwọn èèyàn wa tó wà lókè tí tó bá fi wọ́n jẹ president lọ́la ń sìn. Níṣẹ́ kan kọjú mọ́ lòmíì kápọ́n Yorùbá lé Yorùbá náà máa jìyà o. Ọbásanjọ́ wọ́tà Babalógun ńlẹ̀ ni o. Ọ̀pọ̀ Abọ́lági o. Àmọ́ orúkọ ẹni tó pa o. Kan ní orúkọ ẹ̀ bàbá àti ń jẹ poison ni o. Minister of Internal Affairs nígbà yẹn SM Afọlábí, he poisoned himself. Wọ́n náà ká 200 billion mọ́ lọ́wọ́ àbí iná náà ká mọ́ lọ́wọ́. So he had no choice than to poison himself. Bàtà wà wà ń bẹ̀, àmọ̀ká àmọ̀ ya wà ní Kútọ́nù o. Ṣeré line lọ sí Kútọ́nù o. He didn't do any rail line to Kútọ́nù. Adibẹ̀pá ni. So ẹnìkan sì tẹ̀ lọ sí Nìjẹ́ ìsìnkí ló kàn wá pẹ̀lú ẹ̀. Why are you burdening yourself? Bákan náà, ẹ̀yin ẹ̀kí náà ti ara yín. Niger Bridge. There are 2 southern presidents. They didn't do Niger Bridge. Hausa ló ń ṣe Niger Bridge fún wọn sí. What are we saying? Ẹ dákun tọ́nà bá dọ̀rọ̀ ara wa. Tọ́mọ ìyá méjì bá wọnú ilé, tá a bá rẹ́rìn jáde, ẹ dákun lọ́nà pa fúnra wa. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ Yorùbá, àwa là ń ṣera wa. Abẹ̀rẹ̀ kéèsì Ìgbòho, wọ́n fẹ́ fún mi lówó. Gani Adams fún mi 500,000 saving per minute. And I told him, pay that Olugba lawyer son, will you give that son 500,000 naira? Baba Adebanjo wanted to give me money. He said somebody should give me 1 million naira. Baba Adebanjo say 1 million left him by son. Johnson, are you going to pay his son 1 million naira? I can tell you, my brother, I did not on this table. I didn't leave this room, and I was here. To prepare this case. So somebody was now offering me 2 million naira. Up to today, I maintain it. I've not taken a penny from anybody, not even from Sunday Igboho. I spent my money. I know how much I spent in court and how much I spent on media. So, Fulani ò jẹ̀bi wa. Tá a bá ní baba ní ìgbẹ́jọ́, tá a bá rojú ẹ̀bi ààrẹ náà mọ́, àwọn náà wà ń bẹ̀ sí àsìkò wọn rẹ̀. Ẹ jẹ́ káwọn náà lásìkò fúngbà díẹ̀ náà ni ẹni egun lé ó máa rẹ́jú bí sínú ara ayé nínú ara ọ̀run. But in law, kò sí ọmọ wa tí ó lu ẹ̀wọ̀n mọ́ lórí self determination. Wọ́n ti fọwọ́ ara wọn jóná tán fi lọ lé Sunday. Igbo mọ̀ wípé self determination wà ní òfin wa. Àwa la èmi mo gbé jáde. Wọ́n mọ̀ tẹ́lẹ̀ sà. Àtọ̀ wọn ò bá mọ̀ ni wọ́n sì lọ sùn sí ni. They now went and 550 billion naira. Wọn ò mọ̀. So nobody knew. Adájọ́ was surprised. Only Chief Ali, please, are you sure this thing is there? Baka,
It is fundamental right of indigenous people to ask for self-determination. Fundamental human rights, and government of every state must support and ensure that those indigenous people were given self-determination. And the God say today, yes, it is a fundamental. So, address address you, address terrorist. But nobody can declare Odua Nation a terrorist organization again. That's gone and by. Okay. Ẹ jẹ́ ká pe ìyá wa Ajakwe kán bá wa dá ṣètò ẹ̀. Ẹ̀yin èèyàn wa ní ilé tí ẹ bá fẹ́ kàn sí wa, tẹ́ fẹ́ bá wa sọ̀rọ̀, Chief Aliu San wa, láìpẹ́ láì jìnnà, àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ bá ti kàn sí wa, àá gbé jáde fún yín, ṣùgbọ́n ẹ máa bá wa ká lọ. Ajakwe, ẹ bá wa dá ṣètò ẹ̀. Ẹ ṣé mo dúpẹ́ bàbá wa, ẹ ṣeun gan sà, bàbá wa San Aliu, ẹ ṣeun gan, Ọlọ́run á túbọ̀ jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Àdè níjẹ̀bi bọ̀ ńbẹ̀ ní agbára ti Ọlọ́run, rere ńbẹ̀ lágbára Ọlọ́run, àní fi yín ṣàwátì, ẹ ṣé gan. Bẹ́ẹ̀ bàbá Fàtà, mo kàn ní kí n rán yín létí náà ni pé kẹ́ ẹ pe nọ́mbà tí àwọn èèyàn wa máa pè sí, kí ẹ pè síta fún wọn in case tabalẹ̀ tó bá fẹ́ pé àmọ́ pé wọ́n ti sùn ní Nàìjíríà nísìnyí, but ní US àmọ́ pé àwọn èèyàn dúró tí wọ́n fẹ́ pè wọlé. So ẹ bá wa pe nọ́mbà yẹn síta sà. Ẹ ṣé mo fẹ́ sọ ní ilé ní question. Tí ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀, nọ́mbà tẹ́ máa pè sí òun ni 07958 +44 07958 060300 +44 7958 060300. Ìyá wa Queen, ẹ béèrè ìbéèrè yín lọ́wọ́ San wa. Mo sọ fún mo ní mi ní ìbéèrè, mo fẹ́ rán yín létí mi nǹkan fẹ́. Bàbá òṣèlú ìnáwó. Bàbá wa Ọ̀túnba, mo rí bẹ́ẹ̀. Ṣé ẹ tí kàwé sàlẹ̀ ní abẹ́ tún ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè sà? Mo ní nǹkan kan tí kò fẹ́ ṣíà pẹ̀lú amòfin wa. Ẹ tẹ̀síwájú sà. Mo ń try pé since tí a lè sọ fún gbogbo aráyé pé a ti ní àwọn lọ́ọ̀yà wa, forget about it pé bóyá relationship yín pẹ̀lú client yín, ẹ̀yin gangan believe pé ìyà yìí tó gẹ́, ó dẹ̀ ti dé stage kan tó yẹ pé ohun tá à ń béèrè fún àjàyọ̀pá ẹ̀tọ́ wa ní. Àwọn lọ́ọ̀yà bíi tiwa míì náà máa ń sọ pé kò sí ibi tí wọ́n kọ́ sí because kò sí provision fún referendum nínú constitution wa. Because of that ni àṣírí tó yẹ pé anybody tó bá gbójú gbáyà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tí ò sí nínú constitution, ó máa amount sí act of terrorism ni. And any form of agitation also will amount to act of taking law into one's hand against the state. So, question ti fẹ́ bí yín sà, and I have mentioned it to a couple of people, this platform and other platforms. Mo fẹ́ kẹ́ kàn bá mi compare change tí I am emphasizing tí mo ń try láti make between táwọn èèyàn bá address was agitators tàbí tábà ní we are campaigning for freedom, for liberation or whatever. Èwo lẹ rò pé ṣé ká keep àti àbí ká sọ pé campaign yẹn èwo lẹ rò pé kò ní kó wa sí yọ, kò ní fún wa ní tó máa tag wa tàbí tó máa label wa àṣẹ tó ń fàjọgbọ́n. Ẹ ṣé sir. Hello sir. Ṣé mo pé ìwé kan wà wọ́n pè wọ́n ní straight and crooked thinking. I know straight about and crooked thinking, yeah. And crooked thinking. Yes. If I'm your friend, you will say I am straight. If I'm not your friend, you will say I am wicked. And we are referring to the same thing. Bẹ́ẹ̀ni. Agitator kò kí n sọ orúkọ gidi fún èèyàn. Ṣẹ́gẹ́tẹ̀. Èmi rò pé wọ́n fi ń deride ẹ̀ ni wọ́n fi ń bò ní.
agitator wọ́n fi ń búyàn wọ́n á pè àmì ìgbà mí dẹ̀ ní èébú ó máa ń dorúkọ most of orúkọ tó wà láyé ń sìn èébú ló dorúkọ so ṣùgbọ́n agitator èmi rò pé wọ́n fi deride ẹni yẹn wọ́n fi ń bú ni self determination ni ìjọba ẹjọ́ ń wájọba ara wa wọ́n dẹ̀ pé agitator náà ní èébú tó bú mi ò dùn mí tó bá ní kò sí ẹni sọ̀rọ̀ nípa referendum that's what they call inú constitution wọn ò lè kọ gbogbo tí támánikà kọ gbogbo tí ìgbésẹ̀ tó máa gbé inú constitution ẹ rí pé ìwé àjù Bible lọ constitution sì wá ní ìbá ti di kó tó Bible ó ti kúrò ní constitution ó gbọ́dọ̀ jẹ́ pé tó ṣe é gbé lọ́wọ́ tó ṣe é gbé rìn láì nìyàn lára ni and they are calling something doctrine of necessity nígbà tí Yar'Adua kú kò sí ètò kankan nínú constitution pé báyìí ni ẹni tó máa lọ síbẹ̀ rẹ̀ bí wọ́n ti yẹn tó máa di president rẹ̀ nígbà tí ti Kogi náà kú ṣé Bello àmì kí ló kọ pọ́n tó kú ní Kogi ìgbà tó jẹ election kò sínú law wa so but a lo doctrine of necessity referendum is a constitutional tool kò ní kò wà ní constitution. They are asking, as I need, about recall. If you want to recall a governor, any elected officer, say they recall one by election, by votes. That's another a form of referendum. So referendum is there. It's a constitutional tool that got only low. So agitator is a deriding name. Àwọn èèyàn ló mọ orúkọ tó ń fẹ́ pẹ́ra pé àwọn agitator wọ́n dẹ̀ pé agitator náà ní kò sí tó burú bẹ́ẹ̀ tó máa pè yín bẹ́ẹ̀ ṣùgbọ́n bí ẹni pé straight and crooked thinking wicked and straight ni what you are asking for is self-determination you are not agitating for anything because ṣe mọ̀ pé agitation tó lè ní element of force nínú ẹjọ́ ní kò dùn mẹ́ni tí ń bí lè fagiyọ ó lè fadayọ so but if you are not an agitator mi rò pé wọ́n lè put violence into it mo rò pé mo wọ́n sàyìn sà. ẹ ṣé mo dúpẹ́ lọ yín you said it I was just thinking like a fẹ́ try láti wá alternatives sí some of these projects tó máa lè facilitate tó lè máa jẹ́ kí iṣẹ́ yá because the way we are going we are making progress but we also have to every inch time I make we should subject ourselves to review to rearrangement to redesign and to reorganize what we are doing and that is what I'm trying. I want mo fẹ́ dúpẹ́ lọ yín again for all what you've done mo sọ pé ṣe easy fún yín láti ṣe. Apart from all the knowledge you have, because you are in it, you believe in it. I mean, this is also part of my struggle. Yàtọ̀ sí àwọn tí wọ́n believe in it, tí wọ́n dẹ̀ sì ń ròyìn pé kò kàn wọ́n. And someone on my program tonight said pé kò kàn yín, ó máa ṣe kò kàn mí. Nígbà tó máa kàn yín, it might be too late because gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nígbà tí ẹ bẹ̀rẹ̀ presentation yìí nípa àwọn lọ́balọ́ba ó jẹ́ nǹkan ìbànújẹ́ ó jẹ́ nǹkan tí ó ń dùnyàn lọ́kàn and ṣẹ̀dẹ̀ rí nǹkan kan tí many people understand ni pé at any given time gbogbo ìwà tá a bá kú gbogbo tá a bá ṣe gbogbo changes gangan tó ń take place is coming from accident ohun tó ń ṣe yìí gangan ló máa define wọn ló máa redefine wọn ló máa jẹ́ pé ńgbà tí a bá gba ìjọba tá a bá gba ìlú wa a máa ní láti sit down to rearrange them and giving them what experience tá a níyì òun ló máa kọ́ alọ́gbọ́n. Do you understand what I'm saying? Do you subscribe to that? Yes, I understand what you are saying. Because as time goes on, sir, gbogbo àtọ́ba Afẹ́ àtọ́ba Ìlọrin àtọ́ba Ìyànàpájà àti gbogbo wọn pápátá náà máa account fún wa. Because my understanding at my own age, òun ni pé ọba ìlú supposed to kí àwọn aráàlú tó jẹ́ subject wọn,
àwọn aráàlú láti kọ́kọ́ jẹ kán mu kán wà níbi tó dáná protector ni wọ́n but n ta rí lẹ́nu jẹ́ mẹ́ta yìí nídìí gbogbo àwọn ọba wa àwọn òjòyè oní àpò ara wọn tí wọ́n nìkan ni àpò ara wọn àdẹjọ́ wọn dẹ̀ kọ́ because most of them wọn gangan qualification tán ní ni bus garage ni wọ́n èyí tí ò jẹ́ boxer ni wọ́n á jẹ́ bus conductor tẹ́tẹ́lẹ̀ èyí tí ò jẹ́ ọ̀tọ̀ ni mọ́sàsà torí àwọn onítọ́mọdé bá débi ẹ̀rù máa bá ní àwọn dẹ̀ ti kọjá ìtẹ́rù tí máa ti bá and that is the truth kódà even àwọn tó jẹ́ journalist bíi ti àwa media báyìí gangan tán wà ń bẹ tẹ́tẹ́lẹ̀ kan tó dọba brown envelope ló gbé wọn débẹ̀ torí àwọn ẹlòmíì ò dẹ̀ mọ̀ pé àwọn tán digbá tán dà o highest bidder on ra position ẹni they are not genuinely the original people that are supposed to be there and again like I said time will judge them. I want to thank you again on behalf of everybody and you've done a very great job for us. We always appreciate you. Bàbá kan wà ń Kòròdú ó máa ń sọ afọ́jú ni kò ríran lọ́sàn-án lóru lálẹ́ àtàárọ̀ anybody tó bá ti lọ sílé ẹ̀ tó bá ti lọ bàbá ẹ̀ á máa kí wọn but ó ní àǹfààní olóore ọ̀fẹ́ kan bí gift tọ́lọ́run fún gift yẹn ni wípé bẹ́ẹ̀ bá wọlé bẹ́ẹ̀ bá kú tẹ ga tẹ dúdú tẹ kó pa báyìí á mọ̀ yín ó kọ́kọ́ pẹ́ káyìn tó yẹ pé àbẹ̀ ń purọ́ ni kò ríran for many years bẹ̀tẹ̀ bá ti wọlé á ní adúdú yẹ kínní kan àkóró tiẹ̀ kínní kan àgùntàṣọ́ lò èèyàn pupa ọmọ pupa má ṣe báyìí nǹkan kan mẹ́ a wá sọ pé finally tí wọ́n bá fún ló wá ní bó ṣe ń ṣe ni kò máa ṣe o ẹ jẹ́ kán máa ṣe bẹ́ẹ̀ lọ time will judge them kò dẹ̀ yé wọn ni ó dẹ̀ dùn wáyé pé wọ́n ti gbàgbé gbogbo àwọn tó ń ṣíwájú wọn tó ló dàbí ẹni tó kó 300 billion sákàǹtì ni kí ló fẹ́ fi ṣe ẹnìkan jí mi láàárọ̀ ó ní ọlọ́túnba tó ń bá ní kàn fún ẹ ní 100 million àbí 10 million naira bẹ̀tẹ̀ ò ní jí wọ́n láàárọ̀ la èwo ló fẹ́ láéláé máa jíjẹ ń jí láàárọ̀ la because the sure banker ní fún mi mo lè ní more than that money so gbogbo àwọn bá wa gbogbo wọn pàwọ́sá nọ́mbà suffer gbogbo nọ́mbà jìyà torí the another calculation ti máa ń ṣe I'm sure ẹ lè agree pẹ̀lú mi anybody tó bá bímọ ní age of 20 years gap yẹn máa wà ń bẹ all the time every time nígbà tí wọ́n bá kú àwọn ọmọ tó ń fẹ́ kọ́ sóríire àwọn ọmọ yẹn jẹ́ máa spend 20 years yẹn wá pọ̀ they are making their children a meat nígbà tẹ́ bá fi 9 billion tẹ́ bá fi yẹ àyòmọ yòó tẹ́ fi ṣe marriage tẹ́ fi ṣe wedding fáwọn ọmọ tiyín táwọn ọmọ ọlọ́mọ ń ta pure water táwọn ọmọ ọlọ́mọ tó ń lọ sí school táwọn ọmọ ọlọ́mọ tí ìyà ń jẹun tí ìyà wọn ò rí jẹ tí ìyà wọn mu tí organizer tí ìyà ń jẹ wọn tẹ́ ń rò pé ẹ̀ ń ṣàyè gbogbo wọn pápátá eléyìí ò ń ṣe pé ẹ ní láti ka bible ẹ ní láti lọ sí láti lọ gbààwẹ̀ automatic ìyà ni ó ń bá wọn tó bá miss wọn kò ní miss àwọn ọmọ wọn. alàgbà mo tún fẹ́ dúpẹ́ lọ yín on behalf of everybody here àti olórí platform àti group yìí we appreciate iṣẹ́ tẹ́ ṣe fún wa bóyá kẹ́ fún wa ní final word. alàgbà sir ẹ má ti jẹ́ kó fún wa ní final words à ń fún yín ní grace pé ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ ní sir. Okay. More than 10 calls ó ti wọlé ń sìn ní ìfẹ́ dárò wọn ilé ẹni. Okay. Adẹ̀lú sọ fún ọ wípé kán ní sùúrù tásìkò wá ti tó láti pè wọlé. Àwọn tó ń pè yẹn. Ó lè jí ti bẹ̀ sẹ́ẹ̀tì náà ní ẹ̀ má bẹ̀. Alright, alàgbà Yomi Ali. Hello, ẹ káalẹ́ oníbọ̀lẹ̀ tí ń pè. Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́ ẹ pè wá sí WhatsApp only. Nítorí pé tẹ bá ń pè sí normal number ó ń cut off àwọn calls tó ń wọlé WhatsApp only please ẹ má bínú ẹ pè wá sí WhatsApp only ẹ má bínú WhatsApp only please. Hello, ta ló ń pè gbọ́dọ̀ tí ń pè. Hello. Okay. Somebody was calling and it was actually undercutting your call. So where are you calling from, ma? Okay. Yeah, go on. Where are you calling from? I'm calling from Houston, Texas. Okay. So you can see your call is being cut off by a normal call. We need WhatsApp call, please. WhatsApp call only. Otherwise, your calls are cutting off other calls, please. WhatsApp call only. Please. Go on, ma. Yeah, I'm calling on WhatsApp. Okay, yeah. So this is the problem. People are calling on both the normal number and they are cutting off those who are calling on WhatsApp number. Sorry about all this. We are having overwhelming calls, but people have to call rightly. Yes, hello, good evening.
Hello. Láti Nàìjíríà ni mo ti ń pè o láti Okay. Ẹ tẹ̀síwájú pẹ̀lú question nítorí because àwọn call tó wọlé pọ̀. À ń gbọ́ yín sir. Ṣe rí àwa jẹ́ bí adúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ọlọ́run á túbọ̀ máa kún yín. Ọlọ́run á jẹ́ kí a rí ilẹ̀ wa gbà. Ẹ ṣé. So àkọ́kọ́ ṣe rí iṣẹ́ tí dáàdì wa Yorùbá lè ṣe. Bẹ́ẹ̀ni. Ó jẹ́ ìwúrí. Ẹ gbé sílẹ̀ bẹ́ẹ̀ ṣe gbé tẹ́lẹ̀ yẹn. Okay. Hello. Ìyá ń gbọ́ yẹn máa sọ̀rọ̀ sir. Ó jẹ́ ìwúrí nínú ìran Yorùbá pé a ti rí àwọn tí wọ́n jẹ́ olótìtọ́ àgbàlagbà láwọn tá a rí látẹ̀yìnwá. Because we are living in sorrow in this country. We are living in stubbornness. I'm now 47 to 48. Báyìí pé gbogbo nǹkan láti gbìyànjú adáṣẹ́ sílẹ̀ wọn jẹ́ kárí ṣe. In fact, ṣẹ́rí ọ̀rọ̀ tí dájú sọ lẹ́ẹ̀kan nípa àwọn ọba governors. Bí àbá tètè fún wọn, èpè máa jẹ́ tiwọn. Torí pé ọmọ àgbẹ̀ ń yí àpapọ̀. Àwọn dẹ̀ ń lọ kó ẹgbọ́n rọ́bì statement tó jáde lẹ́nu gbàjáde àmìlà pé kí wọ́n ní àwọn ajíntọ̀ ní terrorist níbi tó ti ń jí owó lójoojúmọ́ tó dẹ̀ lóhun tó lù. Bó bá ní láàárọ̀ alẹ́ rẹ̀ ò ní da pẹ̀lú nǹkan tó sọ jáde yẹn. Because irú ọ̀rọ̀ tó sọ jáde láti jẹ́ kó jáde lẹ́nu ẹ̀ pé kí wọ́n ní ìmọ̀ àwọn ń gbà fún ìran míì tó ń bọ̀. Tóun bá wò kóun ti wọ 50 ó ti wọ 60 sí kò rántí pọ́ ọmọ tóun filẹ̀ àmọ́ owó tó ti kó padà lọ inú sàárè lọ́mọ yẹn ti náwó yẹn pẹ̀lú tó ń sọ yẹn. So ẹ bá pẹ́ lọ́wọ́ dáàdì wa Yomi Aliu yẹn ní gbogbo ìgbà tí Ọlọ́run bá ti ń tí ayé wọn ò ní ṣiṣẹ́ o. Torí pé inú mi dùn débi wípé mi ò lè fi gbọ́ program yìí. Mo dẹ̀ máa ń tẹ̀ láti bá Mr. Gbẹ̀du sọ̀rọ̀ mi láǹfààní àti bá wọn sọ̀rọ̀ láti program lọ́wọ́ lẹ́ni ọmọ ológun mi láǹfààní láti bá sọ̀rọ̀. Lẹ́yìn ọ̀rọ̀ tó jáde lẹ́nu ṣe pé gbọ́dọ̀ pè wá ní terrorist nídìí pé aláfẹ́ self determination la fẹ́ àti nínú agitator there is the best name without this is something pé we should call our self determination anybody bá bèrè mo ṣe kí nìyẹn lẹ́nu nídìí iṣẹ́ mi mo pa àwọn kan àwọn boys mélòó kan mo ní ẹ̀yin boys nígbà lókè òkun nítorí àwọn tá à ń bẹ Nàìjíríà ẹ̀yin tẹ́ jẹ́ mechanic tẹ́ jẹ́ screen painter tẹ́ fanebita wọ́n wo odidi ibi tí wọ́n fún yín ẹ̀rí bí kankan dúró mọ́. Ẹni tó wà age of 25 ó ti dàbí ẹni tó wà age of 75. Ẹ bá a ṣe kọ́mọ́kọ́wọ́ sà nítorí àwọn èèyàn pọ̀ tó ń pè. Ẹ jọ lọ àwọn náà fẹ́ máa fọ́lọ̀ yín ẹ bá a dúpẹ́ lọ́wọ́ wọn Ọlọ́run á tún bá a tún lé àtọ̀nà wọn ṣe o àgbà wọn dá ẹgbẹ́ àwọn ọmọ wọn o gbogbo iṣẹ́ tí wọ́n bá ṣe kò ní gbogbo ẹ̀yin tẹ́ wá ń dúró tì wá látòkèèrè Ọlọ́run ti gbà fún tẹ̀lé tó ń ṣe tiwa ẹ̀ ní fọmọ dí o àárẹ̀ ò ní ṣe yín kò ní sàwọn ọmọ yẹn kó tẹ́ bá dáwọ́ lé wọn máa yọ sí rere o. Ẹ ṣé gan-an. Wọ́n dúpẹ́ lọ́wọ́ bàbá wa Aliu wípé ẹ ṣé ẹ kúṣẹ́ mo rò pé ẹ gbọ́ wọn dáadáa. Hello, níbo lẹ ti ń kọ́ kí lórúkọ yín mà bí sà? Orúkọ mi Ọlálẹ́kan Láríwájú and then I'm calling from USA. Èmi náà lọ́yà ni mí. So kí n tó pa my learned senior advocate thank you very much. Ẹ má bínú pé tó sọ ìgbó. Ẹ má wọ́n sọ pé wọ́n lọ́wọ́ àti ẹ̀tẹ́bù sà ẹ tẹ̀síwájú sà wọ́n gbọ́ yín. Barrister gbọ́ yín. Sàn. I have a question for you, and it's more or less to say, not even a question, it's about observation. Now, my observation is this. There is a senior advocate like you. Pashola is a senior advocate like you. And then we have who is the chairman, Senate Committee on Judiciary. Now, Yoruba. I don't understand when they are in those high positions and they cannot help the Yoruba. I think, let me say, Oshibagdo as the history. Up to that, I don't understand whose interest is Oshibagdo respecting in this present dispensation. I don't know whether it's representing Yoruba or whether it's representing the interest of Tinubu or whether it's reflecting the interest of the dispensation of God. Please, if you can tell us on it, I will appreciate it. Thank you very much. Ẹ ṣé gan ni. Bàbá wa wọn ní lè dáhùn nítorí pé wọn kì í ṣe politician. Orí ìjókòó tó jókòó sí lọ́wọ́lọ́wọ́ lórí àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni.
àwọn tó ń béèrè ìbéèrè wọ́n ń sọ wípé wọ́n kí yín gidigidi nítorí ìgboyà tẹ́ ẹ ṣe láti lè jáde fún ìran Yorùbá wípé wọ́n ní bàbá kú bàbá sì kú wípé ẹ jọ àwọn lójú gidigidi gan ni. Wọ́n wá ń béèrè lọ́wọ́ yín wípé kí ló dé tó jẹ́ pé gbogbo àwọn tí wọ́n jẹ́ jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá tó ń jẹ́ lọ́ọ̀yà pàápàá wọ́n ní kán wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lórúkọ nílẹ̀ Yorùbá pé àwa la ní lọ́ọ̀ nílùú Nàìjíríà. Àwa rí àwọn tó lè fọwọ́ sẹ̀yà fún wa láti jà fún àwọn tó ń jẹ ìyà pé ó jẹ́ nǹkan tó ti di lójú gidigidi. Ìyẹn wọ́n ní kí n sọ fún yín pé kí lẹ rò wípé ó ń ṣẹlẹ̀ sí àwọn wọ̀nyí, kí ni ìdí ẹ̀ tí wọ́n fi dákẹ́ tí wọ́n lè sọ̀rọ̀ láti gbèjà àwọn ìran wọn. Ìyẹn lèmi sọ fún wọn wípé tọ̀ lóòótọ́ ẹ̀ ń gbèjà àwọn tẹ́ ń gbèjà yìí, ṣùgbọ́n àwọn yẹn náà mọ nǹkan tí wọ́n dì sí ẹrù tó fi wá rú sọ́wọ́. Tí ó bá náírà láàyè tẹ̀lé bá a ṣe fún wọn, kí kíkọ́ mi tó wọlé ẹ bá wa ṣe sà pé kí ni ìdí ẹ̀ ká fi ní àwọn jàǹdùkú ilẹ̀ Yorùbá tí wọ́n lè sọ̀rọ̀. Àlàyé tí mo lè ṣe ni wípé tí n bá ní kí n dárúkọ àwọn jàǹkànlẹ̀ Yorùbá, màá dárúkọ Chief Wọlé Ọlánìpẹ̀kun. Hold on. Hello. Ẹ tẹ̀síwájú sà, ẹ̀yin kọ́ àwọn tó kọ̀ ni mo ní kàn wọ́n. À ń gbọ́ yín sà, ẹ máa sọ̀rọ̀. Màá dákọ̀ Chief Wọlé Ọlánìpẹ̀kun. Màá dákọ̀ Chief Awómọ̀ọ́lọ. Màá dákọ̀ Chief Olújìmí. Màá dákọ̀ gbogbo àwọn tí mò ń dákọ̀ sáà ni wọ́n o. Màá dákọ̀ Chief Níyì Akíntọ́lá. Gbogbo wọn lẹ́yìn wọ́n ń pè mí. Gbogbo wọn lẹ́yìn náà ń dá sọ̀rọ̀ yìí. Kò sí àwọn tí mo dá Bọ́lájí Ayọ̀rìndé, Akin Onígbìndé, they were all called Bayéṣíà láti Kogi State. Gbogbo náà ń pè mí lẹ́yìn pé a wà pẹ̀lú ẹ o. Ṣé ẹ mọ̀ wípé àsìkò kan wà tí SSS tí wọ́n fẹ́ arrest lórí kéèsì yìí. Tọ́ ni mo incite pé wí kí àwọn ọmọ yẹn. Àwọn yẹn ló. Alàgbà Ìfàtà ẹ jọba amú lọ́dọ̀ yín máa rí ẹ máa sọ̀rọ̀ sà. Mo ní kí àwọn ọmọ yẹn kán máa lo òògùn àbí kán máa lo àdá àti ìbọn. Àwọn ọmọ bíbélì pé wọ́n á rí kan nu wọn tí àpò ẹ̀ wú. Wọ́n àpò ẹ̀ tó wù ìkìlọ̀ wà ń bẹ̀. Wọ́n á fẹ́ ó ní ọ̀gá wọ́n fọ́ ọkàn ló wà ń bẹ̀. Òògùn ló wà ń bẹ̀ bẹ́ẹ̀ ní gọ̀ǹgọ̀ pé òògùn ti sì jẹ́ ni. Òun fẹ́ irú èmi kọ́ ló ń fẹ́ kí n fọwọ́ kàn. Nìkan ọ̀gá bá bíbélì pé ṣé òògùn náà ò bófin mu ni? Àlùwò òògùn kánà kò gbogbo rẹ̀. Òfin ò sọ pé ẹ máa lo òògùn. Bí DSS ló fẹjọ́ mi sùn Nigeria position nìyẹn. Pé àwọn máa arrest mi ni. So wọ́n fẹjọ́ mi sùn judiciary náà CJ. Àyìn bá ní Yomi Aliu kì í ṣe human rights activist. Àgbàmọ̀ pé wọ́n ṣe fún ní award kan ní lórí iṣẹ́ yìí ní MPA Ìbàdàn. Wọ́n pe chairman MPA Ìbàdàn. Àwọn ṣe fún ní award ní ohun tó dẹ̀ ń lọ yìí. So irú àwọn àgbà yìí táwọn wà lẹ́yìn èèyàn. Mo sọ lẹ́ẹ̀kan pé tí wọn ò bá fúnyàn ní àṣẹ láti wá dúró fúnyàn, wọn ò lè dúró gba tí wọn kì í ṣe jájà ń pè, wọn ò dẹ̀ kí n ṣe ambulance chaser. Ẹjọ́ ta ló fọ̀rọ̀ lọ̀ wọ́n? Ṣé èmi sìn ẹkùn fi lọ̀ mí mi ní dásì? Bí Igboho ṣe jẹ́ pé àna mi àbúrò mi kankan tí wàá fi lọ̀ mí mi ní bá dásì. Bákan máa kí lẹ́yìn ní pípẹ̀lẹ́ o, kó ọ̀rọ̀ yẹn sáwọn lọ́ọ̀yà rẹ̀ ń ṣe dáadáa o. Sọ àfọ̀rọ̀ lọ̀ wọ́n ni kò kí ń ṣẹ̀bi. Mo sọ fún pé ìgbà tí mo fọ̀rọ̀ lọ Fáṣọlá àti Vice President Ọ̀ṣínbàjò pé you are learning senior advocate ń bẹ̀ ẹ̀dẹ̀ ń wòran ẹni gbádùn ní ààrẹ. That same day those guys were released. They were released. Tẹ́ ẹ bá fi lọ̀ wọ́n Bible náà ní béèrè àwọn fi fún ẹ. Tẹ́ ẹ bá fi lọ̀ wọ́n kí lẹ́fẹ̀ẹ́ kan sọ náà. Tẹ́ ẹ bá fi lọ̀ wọ́n èmi sìn ẹ̀sùn mi lè rí nípa Lady K. Ó ní ẹ̀ fi lọ̀ mí. I cannot just go there and say Lady K, mo wá fún court, mo wá fún Lady K. I cannot do that. Ṣètò ni ó dà nípa ti gbálàyé yìí. Ẹ jọ̀ọ́ kí ni orúkọ yín, ẹ tẹ̀síwájú nípa ìbéèrè yín. Orúkọ mi Ọlámi. Ó ń pè láti London. Ọlá. Ok. Ẹ jọ̀ọ́ sà, ṣe ní question tó ní máa yàtọ̀ o, mo dẹ̀ fẹ́ kẹ́ bá ń bi wọ́n ní. Wọ́n gbọ́ yín. Ọlá. Wọ́n gbọ́ yín Ọlá, wọ́n gbọ́ yín. Question tí mi máa yàtọ̀. Ṣé tẹ́ bá wa fẹ́ fáìlì àwọn tó wà ní àwọn 12 disciples yẹn jù? Ẹ má gbàgbé káàtì wa o. Káàtì òtútù rẹ̀ ni o. Tọ́lá wa yìí dúró sórí ẹ̀. A dẹ̀ má bá wọn fà á because I need love for cat.
ọkọ̀ dédé pa káàtì wa anyhow a lè dúpọ́ lórí ìtẹ́ bá wa ṣe yẹn náà kí wàá ní a fẹ́ ṣe sí bàbá wa Sunday Igboho tó wà ní ìtọ́ni ṣé wọ́n máa jẹun ní ìgbésẹ̀ wo lẹ́fẹ̀ẹ́ fẹ́ kẹ́ gba wa Nàìjíríà kakú lọ jókòó bẹ́ẹ̀ tábà jókòó ẹnu prison yẹn kọ́ fẹ́ kọ́kọ́ gbé wa sílẹ̀ lẹ́ẹ̀kan tábà dẹ̀ bọ́ wa tó bá sún wọn wá gbé wa tà àti nǹkan tẹ́lẹ̀ kúrò nìyẹn bóyá ká sọ bẹ́ẹ̀ tíráwà ta ti múra ní sáìdì ní tá à ń lọ a fẹ́ lọ sí Benin wọ́n ti gbọ́ yín wọ́n ní ká fi èdè nínú ẹ ṣe gan wọ́n ti gbọ́ yín ẹ dúró kẹ́ gbọ́ ánsà wọn. káàtì olóńgbò ló ń bèrè àbí káàtì. olóńgbò ló ń sọ. àgbà 20 billion lórí olóńgbò. wọ́n ní olóńgbò yẹn wọ́n ní. ẹ gbọ́ ẹ máa gbọ́ alàgbà Fatai wọ́n ń sọ kankan. àti gba 20 billion lára àtàwọn olóńgbò àti gbogbo ẹ̀ láti gba 20 billion náà. ṣé wọ́n ti polówó wa ní sà. wọ́n pa ó ṣe tí olóńgbò tó lọ́dọ̀ wọn. bẹ́ẹ̀ ni sà. tọ̀dọ̀ wọn yẹn wọ́n ń tọ́jú ẹ̀ lọ́wọ́ rọ̀. tòró ẹ lóyún sà ó lóyún o. ẹsikísà tó tán ṣe fún wa ni pé ìsìn ilé ẹjọ́ ní gbogbo nta a béèrè fún káàtì náà agbókù káàtì lọ síbẹ̀ a dẹ̀ béèrè fún káàtì agbókù káàtì lọ síbẹ̀ tó ń yà wọ́n lẹ́nu pé kí la fẹ́ fi káàtì ṣe pé ṣé èèyàn tó wà ń bẹ̀ ní káàtì kò sí tó kàn yín. ẹ tẹ̀síwájú akẹ́ṣẹ́ yín ẹ wọ́n ti gbọ́ sà ẹ tẹ̀síwájú. ló ń sọ̀rọ̀ kí lórúkọ yín. Àjọkẹ́ Adé ló ń sọ̀rọ̀ ẹ káalẹ́ o. Àjọkẹ́ Adé ok kí ni ìbéèrè yín fún SAN wa. ẹ jọ mo kí wọn fún iṣẹ́ ló wá dúró tì yín mo lè kí gbogbo ilé náà. mo tẹ́mi fẹ́ béèrè ní wípé a gbọ́ ìròyìn kan lẹ́nu tí wọ́n sọ pé lọ́ọ̀yà alàgbà Sunday Igboho sọ pé kọ́ má lo orúkọ wọn mọ́ gbogbo rálì tó bá máa ṣe àti fọ́tò wọn àti nǹkan kan bẹ́ẹ̀ yẹn so kò dẹ̀ yé wa bóyá òótọ́ ni o bóyá kì í ṣe bẹ́ẹ̀ o torí a rí nínú pépà káàkiri tó wọ́n dẹ̀ ní látọ̀tọ̀ lọ́ọ̀yà wọn tó ń sọ̀rọ̀ bóyá wọn náà ni lọ́ọ̀yà Aliu wọ́n fẹ́ kó bá wa tan ìmọ́lẹ̀ sí ibi ibẹ̀ yẹn ṣé kọ́nà ní kọ́ máa lórúkọ wọn àbí kọ́ máa dárúkọ kọ́ máa lo fọ́tò ní rálì àbí kọ́ tọ̀pù gbogbo. wọ́n bí fóònù yìí kámẹ́rà lè gbọ́rọ̀ yẹn dáa. mo gbọ́ tó ń sọ ẹ rí i pé wọ́n ní ó jáde nínú ìròyìn wípé. èmi ni mo sọ bẹ́ẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀ mo sì gba ìmọ̀ràn yẹn láti ẹnu Sunday fúnra rẹ̀ ni ẹ rí i pé ogun tó ja Sunday jù ogun ẹnu ni ogun ẹnu ń tà lè ṣe Kóìkì ẹ jẹ́ kí n là á mọ́lẹ̀ Kóìkì kó bá Sunday tó pọ̀ jù mo lè sọ níbi pé ó kó bá Sunday bí Kóìkì ti ń sọ̀rọ̀ kan ní Yorùbá ti ń sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ a kì í bú ọba nílẹ̀ Yorùbá apá yẹn bó ṣe bú a kì í tẹ́tì wọn Sunday òkè sọ pé tí Ọlọ́run bá ràn wá lọ́wọ́ wọ́n gbé fídíò kan àti oúnjẹ bá ti ń kàǹpé àmọ́ ìyẹ̀bọn fún yín látẹ̀yìn ni wọ́n gbé fídíò Kóìkì wá sí kóòtù náà tó ní ẹ má wọrí gbogbo yín la máa padà nù tí wọ́n lè sọ ọdún ẹ̀ ní Britain àbọ̀ lè sọ ọdún ẹ̀ ní US you are not threatening anybody's life Yorùbá òkì àwa Yorùbá a kì í fi ìpá jìyà wa àwọn òkì ṣe ìran kejì tó máa ń lọ máa ń jó nǹkan ní wọn ná wọn làwọn fẹ́ lọ sí Ìgbòho àwọn fẹ́ lọ demonstrate ní Ìgbòho kí náà fẹ́ lọ sí Ìgbòho fún wọn ní Gúmi lọ síbẹ̀ Gúmi ò lè lọ sẹ́ni ọ̀gá wù ni ẹ̀yin náà lọ sí Kaduna ẹ lọ síbẹ̀ náà Gúmi was ntáwa ń jà fún ní court fundamental right to freedom of movement ó ní Gúmi náà wá dán yín wò ni tá a bá lè gba tiẹ̀ mọ́ra tó fẹ́ rò kò síbẹ̀ ni ẹ tún wá fẹ́ bà nǹkan jẹ́ ẹ tún wá lọ gbé ya Sunday jáde sí àsìkò ilé ẹ̀ka máa gbé ya Sunday jáde sí àsìkò yìí ni the boy was crying pé yà ń ṣe wá di àwọn tó fi tìyà rẹ̀ nílé wọn sì gbé yàn bá débẹ̀ in fact wọ́n rò pé wọ́n ń bọ̀ lọ́wọ́ demonstrate ń lo ẹ̀ ni so that's why he issued out ohun táwa fẹ́ ṣe àwọn ò bá yàn ẹ wo demonstration ní court premises lady tẹ́báwo kí ni kí ọmọ Oòduà ẹni bó lọ ní wọ́rọ́wọ́ wọ́n dẹ̀ kọ́ national anthem wọn ó lọ ní wọ́rọ́wọ́ mbẹ̀ ó lọ ní rọwọ́rọsẹ̀. ẹ ṣe gan ni sà àlùkò ọ̀sẹ̀ wọlé gan tó pọ̀ gan ni sà.
Kí lorúkọ yín? Ẹ tẹ̀síwájú nípa ìbéèrè yín. tó fà nìyẹn. Ẹ tẹ̀síwájú nípa ìbéèrè yín. Kí ni orúkọ yín? Mi ni Ọmọọlá láti Italy. Ọmọọlá láti Italy. Kí ni ìbéèrè yín? Ọmọọlá láti Italy. Mo fẹ́ dá sí ètò torí mo wo program yẹn. Bàbá wa Tẹ̀sán wọ́n gbọ́ yín. Nǹkan tí mo fẹ́ sọ òun ni pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá lọ́wọ́ Sam fún iṣẹ́ ìjọ. Sọ̀rọ̀ sókè o. À ń gbọ́ yín. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Sam. Nǹkan ṣe kọ́mọkọ́mọ. Ẹ ṣe kọ́mọkọ́mọ ẹ jọ̀ọ́. Èrò pọ̀ lọ́yìn nínú. Fi àdúrà àtúnfẹ́ ràn wọ́n lọ́wọ́ kí àbò ọlọ́run kó má fi bá wọn. Aṣẹ́gun rẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀ dàbẹ̀ ni pé ẹ bá rí àwọn ọ̀rọ̀ tí Sam sọ wọ́n tún ti là wá lọ́yẹ̀ lórí orúkọ tí a tún lè máa pera wa tí ó ní ìlú àbí ìdánilẹ́yìn which is self-determination. Ẹ jọ̀ọ́ ẹ bá wa gbé yẹn náà sí bọ́ọ̀lù kí gbogbo àwọn tí wọ́n ń lo agitation tẹ́lẹ̀ kan yí sí self-determination. Fún ara wa tún ní ilé tèmi fẹ́ dá sí. Àbò ọlọ́run á wà lórí gbogbo wa. Ilé fún ẹlòmíràn ní ààyè sọ̀rọ̀ lálá. Ẹ ṣé. Okay, sir. Kí lorúkọ yẹn? Tẹ̀síwájú sir. Hello, ẹ tẹ̀síwájú wọ́n gbọ́ yín. A kí agbátẹrù, a kí olóyè wa Sam, ẹ jọ̀ọ́. A sọ fún yín, ẹ jọ̀ọ́ ẹ má pè sí normal call, ẹ pè sí WhatsApp nítorí pé ẹ ń cut off àwọn tó ń kọ̀ ní WhatsApp, please. Ẹ jọ̀ọ́ ṣé mo lè sáré bí ṣé mo lè asáré fi ìbéèrè kan àwọn kan béèrè question àbẹ̀fẹ́ àbọ̀tún wọlé. Kí lorúkọ yín? Ẹ jẹ́ kí answer call lè. Ẹ tẹ̀síwájú, kí lorúkọ yín? Àdìbòdà tí ń kọ̀. Okay, Kalesa, Mekelo ń pè láti US. Okay. Number one, questions méjì ni mo ní fún lawyer wa. Number one, pé mi mọ̀ bóyá pé mo lè because we have like 8 minutes kí n tó join. My first question is what about the appeal? Tí Malami sọ pé o máa appeal against the penalty tó yẹ kán san fún Sunday about the 20 billion. That's number one. Number two, on your Koiki, and I'm so happy this our lawyer, we won't fear no call. And I'm so happy to hear that. Because right now, agitation, family, video, all those things. Because this question over and over again. Can't we get somebody that have caution, or maybe that have a legal knowledge that will be able to represent Sunday Igboho well and be able to be someone that is cultured? Because this guy has done too much damages for this man. It's too much. Okay, ẹ ṣé gan ni mà. Ẹ má bínú, màá ṣàlàyé díẹ̀ fún yín nípa ìyẹn nítorí pé bàbá wa náà ti rèsì ṣìyàn bàbá wa Sam. Ṣé rí kọ́lọ̀ máa dá wa lẹ́bi. Ṣé rí ẹ̀jẹ̀ ọmọdé ó pẹ̀lú nǹkan tó ṣe Koiki. Kò ṣe pé ó fẹ́ nǹkan tí ò dáa fún bàbá wa Sunday Igboho. Bọ́rọ̀ ẹ ṣe ń ka lára àti bó ṣe bí ilé ayé ṣe yé mọ́ ló ṣe ń ṣe. Tẹ́ bá ṣàkíyèsí ẹni pé lọ́jọ́ mẹ́ta yìí ó ti ń kọ́ṣẹ́ ara ẹ̀, òun náà ti ń gbọ́n, òun náà ti ń ròyìn ilé ayé. So ẹ bá wa dáríjì, ẹ bá fi èdè nú. Ó mean well. Ẹ jẹ́ ká wo gbogbo nǹkan tó náà ṣe sẹ́yìn nípa ọ̀rọ̀ ìjàngbara yìí. Nítorí pé ó risk life ara láti rí pé gbogbo nǹkan yìí ó débi tó dé. Ẹ má jẹ́ ká wo negative side ẹ̀. Ẹ jẹ́ ká máa là lóye, ká máa là lóye, ká dẹ̀ máa fi ilé ayé yẹ kó lè yé. Ẹ̀jẹ̀ ọmọdé ló ṣe é, ẹ̀jẹ̀ má bínú sí. Màá fi ìyẹn save time wa ká lè tẹ̀síwájú. Àwọn tó ń pè wọ́n ti pọ̀ jù. Hello, ẹ tẹ̀síwájú, kí ni question yín? Hello. Ẹ ṣe ti okay, ta ló ń pè, kí lórúkọ yín? Ìgbẹ́lẹ̀ tí ń pè.
Ayíjọ ló pè láti Nàìjíríà ní ìpínlẹ̀ ìlú Adó. Ẹ bá wa gbọ́ sókè dáadáa torí àgbọ̀yìn dáadáa. Ayọ̀ láti Adó Èkìtì. Bẹ́ẹ̀ni sà. Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀. Ẹ ṣé. Kí ni ìbéèrè yín sà? Mo dẹ̀ kí bàbá wa sàn pé wọ́n kú iṣẹ́ ìní, Ọlọ́run á máa fún wọn ṣe o. Àṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́ ọ̀rọ̀ kan ló ń gbé mi nú láti bí àárọ̀ yẹn jọ̀ọ́. Ọ̀rọ̀ yanjú wo náà tún lè bá wa ṣe fún àwọn méjì tó kù ní Àbújá yẹn ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kan tó ń gbé mi lọ́kàn látẹ̀kan yẹn nìyẹn. Ok, wọ́n ti gbọ́ yín, wọ́n á dáhùn question yín láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé gan ni. Ok, sir. Ok, ẹ ṣé. Ẹ̀lú ta ló ń pè níbo lẹ ti ń pè? Alàgbà Fata ẹjọ jẹ́ kán dáhùn ó ti di question mẹ́ta jẹ́ kí àwọn alàgbà kan dáhùn ẹjọ. Hold on. Ẹ ṣeun. Hold on. Wọ́n máa gbàgbé ó ṣe mọ̀. Ok sir. Ẹ ṣeun. Ẹ kú iṣẹ́ bàbá wa o. Ẹni ṣe. Sam sir, ṣe lè dáhùn àwọn ìbéèrè méjì mẹ́ta yẹn lákọ̀ọ́kọ́. Ṣe ṣeun sir. Lórí appeal, a lè gbárù ìdájọ́ bá yẹn kán máa appeal. Gẹ́gẹ́ bá ti ń sọ, wọ́n gbọ́dọ̀ ẹ̀tọ́ wọn ní ẹ̀tọ́ ọmọnìyàn ní appeal jẹ́. Tó bá dẹ̀ tí wọ́n á appeal, ẹ̀yin èèyàn mi kò ní wúlò fún ìṣọ̀kan Yorùbá. Appeal ni ó wàá fi hàn ní wọ́n fi tá a ṣe léde nísìn. Ó lè wà nínú draw Ọ̀yọ́ State Government for Life. Tí wọ́n bá lọ appeal, wọ́n á gbé sínú law report. Ìrandíran wa yóò kà nínú law report. So kí wọ́n lọ sí appeal ló pé wa èèyàn dẹ̀ kí n sọ fún èèyàn kì í ṣe sáà lájẹ́ pé èèyàn lọ sí appeal rí. Ó gbọ́dọ̀ dé Supreme Court, ó gbọ́dọ̀ tí wọ́n bá lọ sí appeal yẹn nínú wa máa fi dùn. A sọ fún yín pé owó yẹn kọ́ ló jà lọ́kàn wa, owó yẹn kọ́ ni tó jà, ṣùgbọ́n wípé self-determination is a fundamental human right. Kó wà ní òfin Nàìjíríà bó ti wà ń bẹ̀ kí ilẹ̀ ẹjọ́ dẹ̀ fò tẹ̀lú. N tó jà jù nìyẹn, kò kí n ṣe owó tó bá lọ sí appeal owó náà lè bá wọn dínkù. Àbí òun sọ pé wọn ò pààyàn lé Sunday, àbí òun sọ pé wọn ò lọ sílé Sunday lọ́gànjọ́, àbí òun sọ pé wọ́n lọ yìnbọn bí ẹgbẹ́ wà fún entertainment, àbí òun sọ pé wọn ò fẹ́ pa Sunday fúnra rẹ̀, àbí gbogbo tí wọn ò ṣe nísàlẹ̀ wọn ò lè ṣe lókè. Ṣùgbọ́n a fi wà ní òfin àgbáyé nínú law report Nàìjíríà wípé ní àsìkò kan báyìí adájọ́ tó dájọ́ yìí bàbá tiẹ̀ Lákíntọ́lá bàbá Lámilámi nígbà yẹn mo rán létí pé bàbá rẹ̀ tó rántí bàbá rẹ̀ lórí ilẹ̀ yìí náà bàbá rẹ̀ ti pẹjọ́ Adégbénró against Akíntọ́lá òun náà bá rẹ́rìn. Mo sọ bí bàbá rẹ̀ ti make history ìwọ náà make history lọ́wọ́lọ́wọ́ ń sìn tàn sí nígbàgbé rẹ̀ láì lọ sí court of appeal òwúlò fún wa jẹ́ kán lọ court of appeal lórí ti Kóìkí ọ̀rọ̀ tẹ́ bá tẹ̀lé Kóìkí gbogbo ní tẹ́ bá wá sí Nàìjíríà ẹnu bodè ni wọ́n ti máa tì í mọ́lé because ohun tẹ̀yìn ṣe ń bẹ̀ ni pé orin ogun ni Kóìkí ń kọ tẹ́ bá ń kọrin yẹn lọ wọ́n á sọ kí wọ́n á sọ Yorùbá nation wọ́n á sọ the terrorist gang a máa yìnbọn fún wọn a máa lé wọn ọ̀dà mọ́tò kankan ò ní jà lọ tó bá ti ń ṣe yẹn àwọn èèyàn tó bá ní ìtò ní bá ń dá sí decent people will not join you. Mo mọ Kóìkí o mo ní phone number ẹ̀ lọ́wọ́ mo lè bá sọ̀rọ̀ straight ṣùgbọ́n èmi àti Sunday we discuss Sunday ṣé o fẹ́ lọ yìnbọn gba Yorùbá nation ni àbò fẹ́ fọpọlọ gbà á ó ní bọ́mí nínú àfẹ́yìn sí Nàìjíríà. So let's change our method. We now Yorùbá ìran àwọn ọpọlọ la ní àwọn òkè ń lò mọ́ àwọn alágbàdúrà fún Nàìjíríà náà àwọn sọ̀rọ̀ pé wọ́n fẹ́ gbòmìnira padà bí ọ̀rọ̀ àwọn ará Republic of Benin ni tí France tán fọwọ́ ọ̀tún fún wọn lómìnira tán fọwọ́ òsì gbà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní fún gbogbo àwọn Yorùbá àwọn Yíbò àtàwùsá ṣùgbọ́n àwọn alálọ́pọ̀lọ́ àwọn Awólọ́wọ̀ àwọn Bádìwé àwọn bàbá àgbà tí Mákọ́lé àwọn náà wòrò àwọn náà lo ọpọlọ tí ọpọlọ ni Yorùbá fi ń jà wo kì í fìbọn jà kì í lọ àkẹ́ ẹgbẹ́ tá a délé nìsín ó làwọn Yíbò lẹ́nu ni gbogbo àwọn ọ̀rẹ́ tó ń jẹ́ Yíbò tó ń jẹ́ lawyers náà ń pè mí pé you this Yorùbás 20 billion wọn ò fún yàn Nàìjíríà rí náà individual that's not been granted to anybody in Nigeria before. Self-determination nobody knew it was in Nigeria statute and the law says it overrides any Nigerian law
ọpọlọ Yorùbá nìyẹn báwa ṣe máa ń jà nìyẹn wọ́n tẹ́ka lọ pé ọjà ọ̀pọ̀ tó ń kọ́ hello. wọ́n lè pọ̀ táwa máa dáhùn ìkọ̀kan yìí akẹ́kọ̀ọ́ useless náà ni ẹ jẹ́ ká máa dáhùn kan lẹ́kọ̀ọ́ rẹ́rẹ́ so it's not the number that matters it is the content. Okay, sir. Content ti answer wa ló matter jù ṣe number àwọn tó pè wá. ẹ tẹ̀síwájú. So lórí ti àwọn méjì tó kù yẹn mo ti sọ ohun tó wà lórí ẹ̀ síbẹ̀síbẹ̀ abiyamọ kò kí n fojú méjèèjì sùn. Pẹ̀lúmi l'Abuja is standing by but a fẹ́ wà embarrassed níbi tá a gbà wọ́n lẹ̀ we were embarrassed by people in diaspora tí wọ́n lọ brief lady lawyer kan kò tí withdraw dọ́là. She has not withdrawn till tomorrow. And what she fight in Nigeria, only file in your fundamental human rights. It's not done. Fundamental human rights is an individual right. It's not a collective right. She now shoot collectively. All of the media practitioners in the diaspora, on the board of Chef. Isha Yobako, àwọn tá kó sí tá gbalẹ̀. Isha Yobako ba wọn. Oh, my law, with all respect to us, because all my people can one pay. And you are now coming. The next thing we should do is to report her to NBA. So I want to brief for if it is this organization, a loss of people withdraw case. Okay. It's embarrassing and it's a serious setback. You cannot fight fundamental human rights for 12 people in a process. It has to be an individual right. Any other question? Any other question? Ta ló ń sọ̀rọ̀, ta ló ń call, ẹ jọ̀ọ́ kí ni question yín? Ó kí lorúkọ yín àti kí ni gbọ́dọ̀ tí ń call mà? Mo ń pọ̀ láti Amẹ́ríkà ni o, láti Houston, Texas. Orúkọ mi Ọlá Yimika. Mo fẹ́ kí àwọn lọ́yà wípé inú mi dùn for the good job they done today and the Lord will be with them. Orúkọ wọn. They have made their own family history. All the Koruko to that own family one. Gbogbo àwa bí àwa pẹ̀lú wọn lágbára Ọlọ́run. Àmín o. People come to ní ṣubú lù wọn àrùn kan tí ó ti sùn mọ́ wọn. Ìgbójú wọn máa máa gbé ní báyìí tí yóò ṣe sí wọn. Àmín. They should keep on good job and the Lord will be with them. Thank you, ma'am. The Lord will be with them and the Lord will be with their family. Amen. Inú mi gan I was at work. Àwọn òyìnbó tí mo bá ṣiṣẹ́ gan-an ló ń gbé iná ní kí ni mo tó fún un lẹ́yìn ìgbésí náà kan tí mo ń gbé inú mi dùn. Fún rere tó lọ ń bẹ̀rẹ̀ nípa àwọn jáde wa fún àwọn ọmọ Yorùbá. Ohun rere yẹn Ọlọ́run ó máa dáṣẹ̀ lọ. Bí ẹ̀gbọ́n wa fẹ́ wà, Ọlọ́run máa bá wa tún wọn sílẹ̀. Àtàwọn mẹ́ta tó kù wá fún àwọn DSS. Ṣùgbọ́n gbogbo ẹni tí ẹni tá bá bí láti lo obìnrin tó bá ní òun fẹ́ gbà pọ̀dé fáwa Yorùbá tọ́lọ́ ń ṣe tú àṣírí ìgbà máa yí àbífẹ́ mi kinní kan yìí Ọlọ́run máa tún gbogbo àṣírí àwọn tó kù lágbára Ọlọ́run. That is what I want to say. Mo ń kí wọn inú ilé ni mo wà mo kúnlẹ̀ mo ìdèjèdè láti fi jẹ́ mo ń kúnlẹ̀ báyìí mo ń kí wọn pé ọ ṣe o. Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni mà. Wọ́n dúpẹ́ lọ́wọ́ yín o pé ẹ ṣé. Ìyá Obama ń kọ́ ní Houston o. Wọ́n ti lọ. Yàyà ta ló sọ̀rọ̀? Wọ́n ti lọ. Kí ló ní kan yín bó la ti ń sọ̀rọ̀? Lórí owó yẹbí láti Germany. Ẹ jẹ́ bá a ṣe kọ́ wọn kówó torí pé èrò pọ̀ lórí line sà. Kí ni question yín? Mo ń bẹ̀rẹ̀ pé kí ni àwọn olórí wa kí ló ń wò àtàwọn lọ́balọ́ba tí sí olóyè lọ́dún gbogbo àyíbẹ̀rẹ̀ kọ́sọ́dọ̀ àwọn DSS láti gbà ẹ́ dìbò yìí táwọn olórí wa tọ́lẹ̀ dìbí tọ́lẹ̀ náà bí alórí Sunday Igboho àti lẹ́jú ké àtìlájẹ́ wà lè kọ́sọ́dọ̀ àwọn DSS lẹ́bẹ̀ẹ́ òjò bá rẹ̀ lọ. Ẹ ṣé. Ìbéèrè náà ni pé kí ni àwọn olórí wa ṣe nílẹ̀ Yorùbá àtàwọn ọba àtàwọn tí wọ́n fi dá sí ọ̀rọ̀. Ẹ ṣé. Sẹ́ẹ̀rì nísìnyí tẹ́lẹ̀ wọ́n lè má dá sí. Sẹ́ẹ̀rì mo fẹ́ fún ọmọ rẹ̀ ni pé ẹ má bù wọn. Because adìẹ lè máa ṣiṣẹ́ kí ẹ̀rẹ̀ kó lè máa làágùn kí ẹ̀rẹ̀ má jẹ́ àmọ̀. Ẹni nìyẹn. So tẹ́lẹ̀ gbogbo náà ń sá fún this terrorism. But ilé ẹjọ́ ti sọ́nsìn pé self-determination is a fundamental human right.
So now they can now go out. Ilé ẹjọ́ ti sọ báyìí, kí lẹ tún dí àwọn ọmọ yìí lọ́wọ́ fún? Kí lẹ tún dí wọn lọ́wọ́ fún? So at worst ni pé kẹ́lẹ́ fẹ́ ṣe referendum, kò sí tá a lè ṣe referendum náà ni. Ẹ̀yin tẹ́ wà ní Britain, ṣé about 2 years ago àbí 3 years, ṣé bẹ́ẹ̀ ṣe referendum for Scotland? Bẹ́ẹ̀ni. And they lost. Àwọn tó wà ní Spain, ẹ ṣe referendum fún Catalan àbí Catalan àbí kilo àwọn yẹn, and they lost too. Anybody in government can't really win referendum lọ́wọ́ wọn àpẹ, because the instrument of referendum will be by government. Tí n bá jẹ́ àtọ́jú àlẹ́ ní, what I will order after this case is a referendum. I order it. Government in power, popularity of government in power decides the outcome of a referendum. If the government is popular, either one diaspora and see, rí mọ́lẹ̀. Atawata Akawi, either Kunino 130 Nigerians, 30 million Nigerians. How many of them look out? Have you forgotten stomach infrastructure? Honor. Tamba be referendum, can we win referendum in Nigeria? You can't win it. I'm not and that's, we have to start from educating our people. And that is why campaign is necessary. Like Sunday is doing. That's how it should be done. We have to mobilize the people. We have to make them to be conscious of their rights. We have to tell them, we have to make them know. We pay 500 of the envelope, 2,000 of the envelope. That was a time, no election on your state. The Bufuma Kora Maika. The Bufuma Kora Toyota. People who are bribed with the cost of a Toyota car, 1.2 million naira. To Kubo. The Bufuma Kora Maika. Maika was still on 50,000 naira then. One pay that to the Bufuma Ko what's the Bufuma Ko Sebe. Hold on. So the only way out is referendum and over Olori. Tababa Sima Abu, Tababa Sima ostracize. Leave down. I want no only Bawa about me, my educated Nigerians to wow, but me Rupani pay and 20% of Nigerians are educated out of 120 million. And don't forget the Northerners. Tababa say referendum. Tabak button is like a council, local government council. If you want to create a council, I want to have a council. There will be a referendum or a constitution. Like by state here from everybody in that state must agree. Better knows from Nigeria. If you want to do a referendum. So, conservative akidi o ija o tabala fe lo rabon afe lo ma yibon kiri akafe waste àwọn èèyàn wa ni. We will waste them. I can do another Biafra. See the way they are wasting them in the East now. The whole of the Eastern region is militarized. You cannot afford that in the Southwest. People think so. Okpolo la fi man ja in the Southwest. I can look at that. But then tabati tell me debating lójú kan. O lami ta ko fẹ́ kó lami. Taban tẹnumọ́. Jọkàn bọ̀ tí ó jọkàn bọ̀ tádì tí ó gbọ́n tí àwọn èèyàn sọ. So mo rò pé Abíọ́lá ó ní ẹnìkan ò kí ń sọ fún adití pé ọjà ti tú. So please, let's not abuse anybody, fight anybody. Ẹ jẹ́ ká máa béèrè tá à ń béèrè fún tá à ń fẹ́. Now go to UNO. If you go to National UN Assembly now, and you are seeing it, we will enjoy it, and the whole world will now know there is an indigenous set of people in Nigeria that are looking for their freedom. So God will help us. Kí lorúkọ yín tẹ̀síwájú kí ni question tẹ́ fẹ́ béèrè? Ẹ jọ̀ọ́ sá, àwọn tó wà nílé náwó sókè o bàbá Ògúnbídó. Ẹ máa last call ní until tí. Yeah, after that one, last call, please, sir. Ẹ tẹ̀síwájú.
ẹ sọ̀rọ̀ sókè because àgbọ̀n yín. Ọgbọ́n yín dáadáa ẹ sọ̀rọ̀ sókè o. We are reception people. Okay. oògùn ribido àgbọn nǹkan tó ń sọ tẹ́ bá ti gbọ́ wọn ẹ jẹ́ kí àwọn tó wà nílé pé wọ́n á dẹ̀ máa Question. àwọn tó wà nílé ń béèrè question wọ́n náwó sókè. Àgbọ̀n yín dáadáa and there are many people that want to ask questions. Ẹ láti sọ̀rọ̀ sókè kí ni question yín pé kí ni wọ́n lè ṣe ní Europe fún kí ni lè ṣe kí nìyẹn. Ṣé ń gbọ́ mi? À ń gbọ́ sí. Mo ní ṣẹ́rí òfin wa. How is it possible? Baby, kí wọ́n lè pass it on to Google. Táwọn ènìyàn máa fi mọ̀ wípé this is òfin tá a ní ní Nàìjíríà because èmi tí mo wà ní Europe gan mi ò mọ òfin wa at all mi ò mọ right mi ní Nàìjíríà tó ti yé yín. So how can they do it? Let it go into Google. Can I? If I can help you, ma. If you Google any law in Nigeria, you find it on internet. There is no law. Gbogbo òfin Nàìjíríà ló wà ní internet. Google African Charter and Human Rights. If Google and Berry, there's 20 for self-determination. Why are they behaving like that in Nigeria? Well, because why didn't they follow law? Okay. Why didn't they respect lawyers? If they don't respect law, we not get what we got today. So Nigeria, I mean, let me just, there's one philosophy, jurisprudence of law. Do you know? The jurisprudence of law is that the law is not made for the rich. If you want to know that, the law is not made for the rich, it's made for the poor. So that's the law. If you can afford a good lawyer, we escape. Ẹ ṣe gan ni dáàdi wa ẹ̀yin ìyá ẹjọ́ náà bí nítorí pé oríṣiríṣi ètò ló wà ń bí ẹ jẹ́ ká fi àsìkò díẹ̀ sílẹ̀ nítorí pé àwọn ọ̀rọ̀ wà tó yẹ ká bá àwọn bàbá wa sàǹsọ lọ́wọ́lọ́wọ́ ẹ fún wa ní bí ìṣẹ́jú 5 sí 10 àtúpadà sí ọ̀dọ̀ yín Ajah Queen ẹ jọ̀ọ́ ẹ bá béèrè question lọ́wọ́ dáàdi wa Ali. ẹ bá mi pé Tẹ́ni ọmọ ológo wọn náà fẹ́ lọ sùn ẹ jẹ́ kí òun kọ́kọ́ lọ bí fọmi. Tẹ́ni tẹ̀síwájú. Ẹ ṣé ẹ kálẹ́ ẹ kú iṣẹ́ mo dẹ̀ kí Chief Yomi Aliu San mo kí yín ẹ kú iṣẹ́ ẹ jẹ́ kó ètò ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. Ìbéèrè mi tí mo fẹ́ béèrè lórí bí ẹ ṣe reply àwọn èèyàn lórí pé mi ò ní sọ̀rọ̀ lọ nípa pé bóyá ọ̀rọ̀ Koiki àbí wọ́n fẹ́ pààyàn látẹ̀yìn or anything but mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn lọ́ba èmi a máa sọ̀rọ̀ nípa wọn tí ò dẹ̀ sẹ́ni tó máa sọ pé kí n má ti sọ̀rọ̀ nípa wọn mọ́. Ìdí ni pé wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀ ẹ má bínú tí mo bá pòwe tí a bá rí àwọn ta ní bá ta ní àkínlẹ́ni ní mùsùn kí a mú kíkan gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá mo fẹ́ lè sọ pé nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní join ìjàngbara yìí mo bẹ̀bẹ̀ débi pé dé stage kan màá tún máa kúnlẹ̀ màá máa rá bàbà fún wọn màá máa lóṣù ẹ̀ dìde ẹ̀yin bàbá ẹ̀ pípa ipò báwo ni wọ́n ṣe máa pààyàn nílùú tí wọ́n máa kẹ́jọ́ wá sí ààfin because wọ́n rí ọba ní rí pé àwọn náà lè sáré gbà wọ́n nílùú nígbà tí wọ́n bá kẹ́jọ́ dé police station tí ọlọ́pàá tó dájọ́ tó jẹ́ pé ẹni tí ó ṣẹ̀ tí Fúlàní àti ọmọ Yorùbá bá ń jà tí Fúlàní pa Yorùbá táwọn tó kù mẹ́jọ lọ bẹ̀ ẹni tó mẹ́jọ lọ náà máa mú sínú gbàgà Fúlàní tó pààyàn wá ní pé kó máa lọ wọ́n wá lọ kẹ́jọ́ fún ọba pé ọba ló lè gbà wọ́n sílẹ̀ ọba lòun ò láṣẹ lọ́wọ́ wọ́n bá tẹ̀ tún déwájú ààfin ọba gùn ò tún ní dájọ́
ọba gan tún máa sọ fún wọn pé òun ò tiẹ̀ ní jẹ́ kán rí ọba ìmí màmá ní kán mú 20 pound wá kán mú 20 naira wá kán mú 20,000 wá kán tó lè rí ọba tí mo ní ẹ̀rí tó pọ̀ ní Ifẹ̀ tó bá wà nífẹ̀ẹ́ kan bọ́ta kan wá sọ pé kò ṣẹlẹ̀ torí èmi sì ráwọn èèyàn lọ́ngbà tí wàhálà yẹn bẹ́lẹ̀ ní Ifẹ̀ tí wọ́n jẹ́ kán wọ́n rí wọn oríṣiríṣi àwọn nǹkan ló ń lọ ẹ wá tún wo Olúwo wọ́n náà ń pa àwọn èèyàn níbì kan ní Ìgàngán wọ́n ń pa èèyàn wọ́n ní wọ́n ń jiyàn gbébẹ̀ yẹn Olúwo ní pé kí gbogbo Fúlàní o kí wọ́n máa bọ̀ nílùú Ìwó àwa ọmọ Yorùbá ò ní kọ́kọ́ ta sí wọn wáì tí wọ́n ń bú wa èébú ọ̀dọ̀ tí wọ́n ló kọ́kọ́ ti máa wá bí kán máa pè wá ní dìdìrì bí kán máa sọ pé àwọn amúkú mẹ́kọ bí kán máa sọ pé àwọn ọ̀dẹ̀ ẹ tún gbọ́ èyí tí gọ́vnà Oyètọ́lá wí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sáwà la kọ́kọ́ ta sí Oyètọ́lá kó tó di pé wọ́n bú wa nígbà tí ẹni tí ò bá dá sọ̀rọ̀ ni kò lè máa búyàn ẹ ní ìsìn ẹ máa kán máa ṣe tiwọn now àfta sí wọn tígbà táwọn ń ṣe tiwa ẹwà ní ara ń ta àwa lámọ̀yà tá ń jẹ ṣe fẹ́ gbọ́ mi mú bá pólíìsì lọ́kọ̀ tèmi wọ́n dẹ̀ pa ni torí ìjọba Nàìjíríà mọ̀ wípé àwọn làwọn kó Boko Haram sí ìgboro Gumi wà ní ìgboro Gumi rìn káàkiri ní ìgboro Gumi wà ní ìlú tó yẹ pé òun ló negotiate pẹ̀lú Boko Haram nínú igbó Gumi wà níbi ó dẹ̀ ń sọ ní gbogbo ìgbà pé òkì lọ́bẹ̀ láì má sí àwọn ọba lẹ́yìn àwọn DSS ń tẹ̀lé wọn pẹ́lẹ́ tó bá lóun ò mọ̀ nípa rẹ̀ kó jáde nínú wọn kó wá sọ̀rọ̀ ìkọ́kọ́ nu wọn ò lè sọ̀rọ̀ páwọn ò mọ̀ nípa rẹ̀ gbogbo wọn la rí bó ṣe ń lọ sí Àbújá gbogbo wọn ṣe ń pa àwọn èèyàn ọba mélòó ló sọ̀rọ̀ kó tiẹ̀ wá di pé kó tiẹ̀ wá máa sọ fáwọn ọmọ yẹn pé ẹ̀yin ọmọ wa ẹ ní sùúrù gbogbo ẹ̀ la máa yanjú èébú náà tó máa sọ̀rọ̀ sí wa wọ́n máa sọ̀rọ̀ gún wa lára a pè wọ́n lábújọ àdẹ pè wọ́n lólórí burúkú ju pé ẹ̀yin bàbá ẹ̀ dájú tí ìbáṣepọ̀ dájú sí ẹ lè jẹ́ pé àwa bíkọ́ torí pé ẹ̀gbẹ́ ẹ̀yin ń gbádùn ẹni tó bá ń jìyà ló máa pariwo pé ó ń jìyà ẹni tí tó bá ń gbádùn kò ní lè sọ̀rọ̀ bọ́tà wá ń jẹ ìyà tẹ́ bá mọ bí àwọn èèyàn ṣe ń ṣiṣẹ́ ní ẹ̀yìn odi ẹ lọ sí Arab kẹ́ lọ wo bó ṣe ń pa àwọn ọmọ káàkiri níbẹ̀ yẹn wọ́n fún ọmọ kan lọ́rùn níbẹ̀ yẹn lánàá ibi tán ti ń na ọmọ yẹn ọ̀gá ẹ̀nà ó dẹ̀ fún ní ọrùn pamọ́ ilẹ̀ ìdájọ́ wo ṣe ó dẹ̀ ti go viral ìdájọ́ wo níjọba Nàìjíríà gbélé lórí pé wọ́n pa àwọn ọmọ wọn sí ẹ̀yìn odi ní Saudi Arabia bí èèyàn bá jẹ ọba jẹ́ ẹni tó pé ó jẹ́ aṣojú fún ìlú tó lè bá wa sáré lọ sí ọ̀dọ̀ Àbújá àbí ìkọ̀kọ̀ pé àmọ̀ pé wọ́n máa lọ sí Àbújá tá a bá tún wá láṣẹ security fúnra wa ìkọ̀kọ̀ fúnra wa àwọn èèyàn tún máa dàrú ẹni sáwà lè bá Fúlàní jà Fúlàní tó ń bá màálù sùnú gbó tó ṣe kinní kan sáwọn afẹ́ bá Boko Haram jà eléyìí tó bá rìpẹ́ǹtì nínú wọn kó rìpẹ́ǹtì kan fún wọn nílé bí Olúwo kó máa lọ sẹ́yìn òkè òkun lẹ́yìn ìgbà tó pààyàn tán so àwọn ọmọ tí ò wá pààyàn náà pè ní criminal l'Abuja ń sìn ṣé lè ní kéèpẹ́ bó bú wọn ló sọ̀rọ̀ nípa ìjọba ní so wọn ni terrorist ó ní criminal Boko Haram tó wá ń dúró èèyàn lọ́rùn tó ń pa ènìyàn ẹ láwọn lè rìpẹ́ǹtì kẹ́ ẹ kó wọn lọ sílùú òyìnbó kẹ́ ẹ kó wọn lọ sókè òkun kọ́ lọ máa gbádùn táàdẹ̀ ní ọba tó lè gbèjà wa táàdẹ̀ rí kankan ẹ wá ní ká panúmọ́ ká sáà máa wò wọ́n níran títí wọ́n fi pa wá tán tí wọ́n fi pa wá lápasáyé Afghanistan ló wà ń bẹ̀ yẹn bọ́n ṣe bẹ̀rẹ̀ náà ní títí tí wọ́n fi ká wọn mọ́ tó dìgbà tí ogun bá wọlé dé Boko Haram pa èmi lẹ́kọ̀ọ́ wá ní kí n dákẹ́ mi ò lè dákẹ́ ń tèmi torí èmi ń tèmi mi sọ fún yín tẹ́ nílé mi ẹni tó bá fẹ́ gbé mi mo wà tí mi ò kúrò lẹ́nu gbé ẹni ọmọ ológo lèmi tó gbá ski gidi gan èèyàn kò lè kó Boko Haram sínú igbó ẹ mọ̀ pé ilẹ̀ kó Boko Haram sínú igbó ẹ dẹ̀ ń kó àwọn sójà lọ́nu gbé kán lọ́ máa tákù wọn pẹ̀lú nǹkan tí ò nítumọ̀ wọ́n pa mí lọ́kọ ẹ wá ní kí n fi wọ́n sílẹ̀ kí n fi ìjọba kámúsọ̀ nípa ọba àbíjòyè mọ́ èmi ò lọ́ba lọ́pọ̀ ìyóya but wọ́n lè gbèjàlú wọ́n lè fight fún wa wọ́n lè gbèjà wa ní pé kán lọ kó àdá bá ìjọba àbí kán lọ kó àdá but àwọn nípa ọ̀rọ̀ ẹnu wa àfi ọ̀rọ̀ abẹ́lẹ̀ kán sọ ọ̀rọ̀ yẹn kí gbogbo á máa gbọ́ pé wọ́n gbèjà wa o ní kán lọ bá wọn ṣebí nígbà tí Ọ̀jájá máa sọ ń jò ní arọ́rọ̀ tí wọ́n sọ ní public kọ́kọ́ tí káwọn náà máa sọ báwa náà ṣe ń sọ bóyá táwọn náà bá ń sọ fún wọn tí gbogbo ayé rí i pé wọ́n ń sọ̀rọ̀ yìí ó sì ṣe kí wọ́n change kì í ṣe pé ká débẹ̀ ká kàn bá wọn lọ́wọ́ ká rẹ́rìn ká gbowó lọ́wọ́ wọn ká kọjá lọ kódà àwọn ọmọ tó wà nílẹ̀ ń tukùn àwọn aráàlú ń ké sí ebi ń pa èèyàn ìgboro ti gbóná jẹjẹjẹjẹjẹ kò sí oúnjẹ nílùú kò sí oúnjẹ nílùú èló ni wọ́n ń tẹ ẹ̀wà tẹ́lẹ̀ sà èló ni ẹ̀wà dín sìn sà wọ́n ti bọ́dà wa. tẹ́mi lágbádá ẹni kí n máa wò ìjọba tó ń gbádùn kí n máa wo ọba tó ń jayé ọlọ́ba ọba wo ló ń jayé ọlọ́ba. wọ́n ti bọ́dà wọn sọ. mo tó ń jẹ ìyá ọrùn mi ti kọ́
nígbà tí mo bá ṣiṣẹ́ tí mo bá ronú nígbà tí mo ṣiṣẹ́ tí mo wà ní ẹ̀rọ tí mo bá gbé ìyá àgbàlagbà báyìí màá tún ti ọwọ́ bọ̀ ìdí ẹ̀ máa máa kó ìgbẹ́jáde ní abẹ́ máa máa dè máa máa gbé arúgbó èèyàn kan wá sọ fún mi pé ọba kan gbádùn kò lè mójútó ìlú inú ìlú gan wà bẹ́ẹ̀ gan ìlú gan gbóná ká máa ní ẹ̀yìn odi security ò sí nílùú ọba náà lè recruit security báwọn ọmọ ìlú náà tí ò níṣẹ́ wọ́n lè fi wọ́n ṣe fìgìláńtì àdúgbò kan máa sanwó fún wọn náà tó máa sanwó fún wọn kò ní sí pípa lẹ́yìn odi kò ní sí pípa lẹ́yìn ìlú àlejò wọ láti ìlú á máa bẹ̀rù àti wàlú máa máa bọ̀ lébẹ̀ yẹn máa bẹ̀rù pé kéèyàn máa travel lọ orílẹ̀-èdè Nàìjíríà kó máa tó wò pé òun ò fẹ́ sọ fún gbogbo èèyàn ẹ dákun ẹ mọ́ sọ fún èèyàn mo fẹ́ sáré lọlé mo fẹ́ dé padà sẹ́ẹ̀lù nìyẹn àníkàn tún nǹkan kan ṣe àwa ò bá wọn jà o àwa ò dẹ̀ fẹ́ èmi ò lè ever láyé sọ pé mo máa pa ọba àbí mo máa pààyàn jújú pé tí wọn bá tún ṣe wọn yìí máa da akọ wọn lẹ́ẹ̀mẹwàá lẹ́ẹ̀mẹ 20 Ọlọ́run ṣe adájọ́ ní ẹ ṣe gan ni ìyá wa ẹ ṣe gan ni adájọ́ ní sísà dájú èmi o nípa ọba kí ọba jáde ẹrẹ́rìn kí ọba jáde kán sọ̀rọ̀ sókè. ok ṣe ọmọ ológun tó ń rí mi ni. mo rí yìí mo ń wò yìí torí ẹrẹ́rìn mú sẹ́ńtẹ́ bẹ́ẹ̀ ni kán jáde ẹ mọ̀ sọ pé mo ṣe mi ò ṣe ẹ dáa pé ìdákọ́ nígbà mo ti sùn wọ́n tún pè mí ni mo sì máa wá láti wá sọ pé ni mo gba nọ́mbà wọn mo fẹ́ pè wọ́n tẹ́lẹ̀ kò sí wàhálà. ìyá wa Tẹ́ní ẹ jọ̀ọ́ ẹ bá fi kan ẹni sí torí pé àwọn èèyàn wà tó fẹ́ sọ̀rọ̀ ẹ má bínú. ẹ̀yin èèyàn tí ẹ dì ìtàn látàárọ̀ ni kódà mo ti gbọ́ ohun tèmi sáà máa sọ ni pé ẹ sọ fáwọn bàbá àwọn òbú ọba o káwa ń pàkíyèsí ọ̀rọ̀ làwa sọ àwọn. bẹ́ẹ̀ ni sà. lórí ọ̀rọ̀ Tẹ́ní ológo ìyá wa Tẹ́ní ojú méjì ni owó ẹyọ máa ń ní. àtàdá bẹ́ẹ̀ ni. any coin ló máa ń ní ojú méjì ibìkan wá pè ní head ibìkan wá pè ní tail. Yorùbá ní ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. sẹ́rí Yorùbá sì tún sọ kí ni wọn pé gbogbo ò lè sùn ká kọrí síbi kan náà. ìran Yorùbá ìran ẹ̀yin tẹ́ wà níbẹ̀ yẹn bóyá àwa tá à ń wá síbẹ̀ la mọ̀ tójú yín rí àwa tá à ń wá síbẹ̀ la mọ̀ pé every kọ́bọ̀ tẹ́ bá ń dápò yín jí la ogún ojú yín ni sẹ́mọ̀ so nsìn ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ lọ́rọ̀ ẹnu yín kò ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn ọ̀rọ̀ ẹnu yín kò àwọn tó ń gbowó lọ́wọ́ yín Nàìjíríà ń bí gan-an tí wọ́n á yín mú sí yín ló pọ̀ jù tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni pé ohun tó kọjú sẹ́nìkan kọ̀yìn sẹ́lòmíì ó ní wípé one Yorùbá náà ti sọ pé àgbo ò lè sùn ká kọrí síbi kan náà not everybody ló believe in self-determination where your fundamental human right ends another person's own starts níbi tí ẹ̀tọ́ tiẹ̀ parí sí ní tẹnìkan ti bẹ̀rẹ̀ and justice is not a one-way traffic. To say one way justice is a three-way traffic. One for the person, one for the other party, and one for all, which is government. Ọba, governors can support the self-determination. Mi rò pé wà, ẹ má jẹ́ àtànra wa jẹ. Mi rò pé wọ́n wà. So ẹ̀tọ́ wọn sì ní tí ò bá sírú wọn láti support self-determination ẹ̀tọ́ wọn ni. ẹlẹ́ẹ̀kejì ọba ń jẹ́ ọba láyé àtijọ́ lórí ifá àti ọ̀pẹ̀lẹ̀ ọba ń jẹ́ ọba ní ìsìn lórí òfin lórí owó ọba ò ní òfin àti owó lọ́ba fi ń jẹ́ ọba ọba ò lágbá lórí DPO gọ́fúnà kan ò lágbá lórí DPO wọ́n ti mú yàn wọ́n lọ fẹjọ́ rẹ̀ sùn wọ́n ní ó máa lọ tí ọba bá yarí ẹwọ́n tó ṣẹlẹ̀ ń sìn tí Yàwúrì kan náà jí gbé yẹn ni ọba Yàwúrì pẹ̀lú ẹ̀ńtọ́rẹ́ ìjẹ́ náà jí gbé ní Kaduna Abuja road rèé tán fi ń gbé ara wọn wọ́n ní tó bá lé ọmọ ìyá rẹ̀ lóògùn ọmọ bá rẹ̀ ò ní bẹ̀rù rẹ̀ wọ́n ti lé ọmọ ìyá wọn lóògùn fúnra ara wọn wọ́n ti ń gbé ọba wọn wọ́n ti ń gbé jòyè wọ́n ti ń pa sójà wọn ṣẹ́gẹ́tẹ̀ sí àwọn yẹn ni láfẹ́ ní DPO fẹ́ lọ ní ọba kan fẹ́ lọ pé DPO aṣọ fọba pé mi ò sí lábẹ́ yín kábíyèsí I know of ọba kan tó pè mí ní sẹ́kọ̀nà lọ́yà báyìí òun lọ́ba DPO
mo ní kábíyèsí sẹ́yìn lẹ́yìn DPO síbẹ̀ luckily AIG ń bẹ ní Àbèrè ẹ lọ report AIG ní Àbèrè ẹ lọ report pé nígbà tó ń dẹ̀ dé Àbèrè ọlọ́tọ̀ ni tí ọ̀gá rẹ̀ sọ fún un pé ọ̀gá rẹ̀ ní àti Àbújá ló ti wá. If anything comes from Abuja, we know we are not practicing real federalism. Okay. We are practicing unitary government. Everything comes from Abuja. So àwọn ọba yìí, they are helpless. The governors are even helpless. Kò sí tí governor kankan lè ṣe commissioner of police lè mú òbí governor. Kò sí tí ó ṣe àwọn tó bá súnmọ́ wọn lẹ́ máa mọ̀. And then tí ilẹ̀ ṣe máa ń bọ̀, ohun tí Akérédolú fi sọ̀rọ̀ ni pé Akérédolú second term ni àti Fáyẹmí. So commissioner of police kò ní obey governor láíláí ẹgbàgbé ń pẹ kò ní obey ẹ láíláí wọ́n wá sí Ìbàdàn bàtà wá sí ilé Sunday Igboho governor ò mọ̀ commissioner of police ò mọ̀ there was no single policeman tó wà involved no raid yẹn there was no single policeman commissioner of police did not know the governor did not know wọ́n dẹ̀ wá invade the business house lóru the governor ò mọ̀ the commissioner of police ò dẹ̀ mọ̀ so nígbà táwọn méjì ọba mọ̀ who is anọba Tẹ́ni Ológo nítorí mo wà very careful fún ni pé ó sì táwọn ọba ilé iṣẹ́ o bí mo ṣe wà nílé mi sìn kán lÓlúbàdàn ń pè mí mi ò ní dá lóhùn o táwọn lÓlúbàdàn ń pè mí nísìn kí mo fẹ́ dá lóhùn I won't answer him kò lẹ̀ sí tí ó ṣe fún mi if he does anything I will sue him so ọba àtijọ́ Tẹ́ni ọmọ Ológo ń fi ojú àtijọ́ wo àwọn ọba wọn ò ní agbára kankan ornamental palm ni wọn ornamental palm tí ò lè so nǹkan kan wọn kàn fi wọn decorate ibẹ̀ ni so DPO is more powerful than a traditional ruler kò sí ní tẹ́fẹ́ ṣe pẹ̀lú ẹ̀ so the high place ẹ má jẹ́ ká mọ̀ bí tá a máa divert anger wa sí not to a kábíyèsí he has no power kò ní agbára kankan. but kí wọ́n ẹjọ́ sá ẹjọ́ ẹ má bínú sá nítorí Ọlọ́run èmi ti fi wọ́n lẹ̀ tí bọ̀ káwọn náà má bu wa kán fi wálẹ̀ ṣé báwọn kán sà fi wálẹ̀ kán mọ́ sọ̀rọ̀ sí wa àwa ò ní sọ̀rọ̀ sí ọ̀dọ̀ wọn. èyí tó bá sọ òkúta ẹ máa gbọ́ èyí tó bá sọ ògúlù tó lè gbòkúta. àbọ̀dọ̀ wọn náà. iná àní mo gbọ́ ìyá mi I support you tí kábíyèsí bá bú ẹ ń sìn there is nothing wrong in your replying him. àṣẹ bẹ́ẹ̀ tí bí wọn lágbára. àdìtọ́ iná mo sọ pé tó bá bú mi èmi náà bú tèmi padà ni. tó bá bú mi lọ́kìlẹ̀sì ní ogun òkè ń forí ogun òkè ń fòkun wọ́n ní ogun òkè ń fò òkun ẹ bá nílò tó wà lókè òkun òun wà protected ìjà wátá wa ń bí i lọ ogun òkè ń forí òkun àfẹ́ tó wà lọ́gbà DHL lókù tó fọwọ́ ara ẹ̀ sí DHL òkun tó sẹ́yìn tì sí tó fọwọ́ ara ẹ̀ gba DHL ogun òkè ń fòkun tó dẹ̀ gbé fóònù kan máa para alé tí wọ́n tó wá para alé tó dẹ̀ jẹ́ kó ogun fòkun wọ́n ló mọ̀ ṣùgbọ́n àwọn tá à ń bẹ́ ń bì á mọ̀ pé kábíyèsí ò lágbára ṣùgbọ́n wọ́n ní àyájọ́. àyájọ́. so kábíyèsí ọmọdé lọ sùn ìyá nítorí Ọlọ́run. ó lè fẹ́ lọ sùn náà la ṣe ní kó sọ̀rọ̀ ó dàárọ̀ tẹ̀ ní. bẹ̀rẹ̀ question ẹ jọ alájà ẹ jẹ́ kí ó ti náwó tipẹ́tipẹ́ Mike Tijani. ṣó wà ń bẹ̀. Mike Tijani Mike ẹ jọ dáhùn o ẹ ṣe kọmọkọmọ ok bọ. ok ẹ ṣe gan-an. ajé àpín ara. mo kí gbogbo lé. ajé à ń bọ̀ lẹ́yìn Mike Tijani ó ti náwó tipẹ́tipẹ́. mo kí gbogbo lé mo kí dádùá lọ́ọ̀yà Yomi Aliu Ọlọ́run á jẹ́ kí ó máa ju yín ṣe sá. ọ̀rọ̀ tí mo tẹ̀ fẹ́ sọ náà sísítà mi ti sọ ọ̀pọ̀lọpọ̀ bẹ̀ bọ́ ti màá yàbàrà lórí ọ̀rọ̀ ti Kóìkì náà ṣe rí ti Kóìkì Mr. Fatai náà ti sọ nípa ẹ̀ tó ti yé yín ẹ mọ̀ pé tẹ bá wo ọ̀rọ̀ tí self determination tó ṣe bẹ̀rẹ̀ ẹ rí i pé àwọn Fúlàní ló ń pa àwọn èèyàn wa ní gọ̀gàn wọn ló ń pa àwọn àgbẹ̀ wa káàkiri tó ti yé yín òun ló fa ìgboyà yẹn náà ló dẹ̀ jẹ́ kí gbogbo èrò dìde òun náà ló fa Mr. Sunday Igboho náà tó fi come into tó ti yé yín mi ní fẹ́ ká dá Kóìkì lẹ́bi lọ púpọ̀ tó ti yé yín
pàápàá ọ ní ẹni tí ó bá máa jẹun gbọ̀ngbọ̀n kò ní wẹnu àké. ẹ máa jẹ inú àpáta. àbí ẹjọ ẹ ṣeun màmá mi tó ti yé yín àwọn ìjọba gbogbo ala ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ bá a London balẹ̀ rírí fún wọn pé ẹjọ́ ká máa rá bàbà nígbà tá a ti jẹ́ Fúlàní wọ́n máa kọjú ìbọn sí wa wọ́n á bẹ̀rẹ̀ sí pa wá ni tá a bá dẹ̀ ṣe ọkàn akí níbi tá à ń rè ní lè gbára wa lẹ̀ gbogbo àwọn tẹ́ ẹrí tọ́ṣẹ̀ ń dìde lé ní ọkàn akin pẹ̀lú ọ̀rọ̀ akin tó jáde ni o tó ti yé yín ìyẹn gẹ́gẹ́ bí then mo rí tí ẹ ṣàlàyé lórí ọ̀rọ̀ ìlú tó lófin tí wọ́n dẹ̀ ń tẹ̀ lófin ìlú àwọn òyìnbó tẹ́ fi ń ṣàlàyé pé wọ́n ṣe revolution àbí referendum. ìyẹn ò lè work out àwọn ò bẹ Buhari o pé àwọn nìkan fún wa ní orílẹ̀-èdè tiwa o torí gbogbo alamọ tí wọ́n ṣe ń dìbò lọ ìlú Nàìjíríà táwọn nílùú Nàìjíríà yìí àwọn ò bá òun kọ́ kò ń ṣọ̀wọ́n o àwọn tó nófin tí wọ́n gbé wá fún wa àwọn làwa ń ké pé o tí a dẹ̀ ṣe ń fi ọwọ́ rẹ́rẹ́ mú wọn ò ní gbọ́rọ̀ wa o níjà o torí mò ń fi àsìkò yìí sọ kí n lè jẹ́ kí gbogbo lè mọ̀ gbogbo àwọn tó wò wá mọ̀ rẹ́dì láti jà bẹ̀tọ̀ wọn rẹ́dì láti kọjú ìbọn sí wa tó ṣe wà ṣèbí òun la ṣeré sáńpẹ̀ yìí náà tí wọ́n ṣe lọ kọjú tó ṣe lọ pa àwọn èèyàn nílé bàbá Sunday Igboho SARS lásán gan ẹ wò ó bánà lásán lọ gbé dání náà tó ti yé yín àwọ̀ níbọn dẹ̀ rẹ́dì láti bá wọn jà bọ̀tì a ní láti dúró gẹ́gẹ́ bí akin láti pariwo òun ni àwọn tí wọ́n máa bá wa dá sọ́rọ̀ máa fi lè gbọ́rọ̀ wa kọ́wọ̀n ìyá ọmọ ṣe kọ́ má bẹ̀rù èmi ò ní kọ́ máa gbé mi o mi ò ní kọ́ máa gbé mi èmi náà ò sọ̀rọ̀ mi ò sọ̀rọ̀ ní rírọ̀ mi ò sọ̀rọ̀ rírọ̀ o lórí Facebook page mi Mike Tijani Mike òun lórúkọ tèmi náà Recording in progress. Mike Tijani Mike lórúkọ tèmi náà mi ò sọ̀rọ̀ rírọ̀ terrorist ní Buhari wọ́n dẹ̀ máa gbé gbẹ̀yìn ní tó ṣe wà yẹn. ok ẹ ṣe gan ni ajá queen ẹ jẹ́ bá wa béèrè ìbéèrè yín. ẹ ṣe mo dúpẹ́ bàbá mi ẹ kú àtàárọ̀ ẹ kú ohun ẹ kú iṣẹ́. bámi àròpọ̀ eré mò ń bọ̀ lọ́dọ̀ yẹn má bínú o. ìbéèrè tí mi fẹ́ béèrè ni wípé níṣe tí bàbá wa ta ló mú tù mí. níṣe tí bàbá wa Mike Tijani nítorí tọ́lọ́run ọba níṣe tí bàbá wa ti sọ fún wa pé self determination pé is our right. October 1st yìí tí à ń wò tí a rò pé bóyá a lè ṣe rally torí àwọn kan bá ti náà wá ìtọ́ fi mú tù mí. Mike Tijani jẹ́ kí ṣobo ti sọ tọ̀dọ̀ ẹ ní sùúrù. ẹ ní right láti mú tù mí náà ṣe bí mi sọ nǹkan kan mọ́. kò sẹ́ni tó mú tí ẹ bá yẹn you now. ó bá mú tẹ a lè gbọ́ náà alájà continue má bínú. So ó ti jẹ́ kọ́rọ̀ ṣe kí ni sí yàn kọ́lọ̀ kó ṣàánú ọmọkùnrin. inú mi aláìwò. Anyway. torí pé ẹ pa mí lẹ́nu. So nǹkan tí mo fẹ́ sọ ni pé a ní tẹ bá ṣe ń pariwo níta yìí amọ̀páwá tá a wà ń ta à ń pariwo ṣùgbọ́n àwọn tó wà nílé náà tó bá dákẹ́ tara wọn máa bá wọn dákẹ́. Ǹjẹ́ ńgbà tí ẹ ti sọ wípé ẹ̀tọ́ wa ni fún self determination yìí ǹjọ́ àwọn ará iléeṣẹ́ ẹ̀rù kí wọ́n lè ṣe rally tí ò ní sí wàhálà mọ́ bí wọ́n ṣe ń ṣe bọ̀ láti ẹ̀yìn kó tó di pé Chief Sunday Igboho lọ síbi tó wà níbi tó wà yẹn ṣé wọ́n lè continue ṣé wọ́n lè ṣe rally yẹn lóníwọ́rọ́wọ́ kó dẹ̀ máa fún àwọn èèyàn wa ní awareness because a sì need awareness yìí a kàn lè káwọ́ gbé tán ká ní nítorí wọ́n pa wá nítorí nǹkan kan bẹ́ẹ̀ ká má ṣe nǹkan kan níṣe tá a mọ̀ wípé a lè jáde sẹ́yìn tí a dẹ̀ láwọn lọ́ọ̀yà tí àwọn bàbá ń gbẹ́jọ́ bíi tọ̀dọ̀ yín ṣé ẹ lè fọwọ́ sọ̀yà fún wa pé a lè jáde fún rally láì ní sí ẹni wàhálà báyìí bàbá tiẹ̀ lè ṣe lẹ́kọ̀ọ́ ká ṣe nírú Ìbàdàn ní Ọ̀yọ́ state àbí ní Ọ̀ṣun ẹ ṣé sà. lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí wọ́n lè ṣe rally ṣùgbọ́n wọ́n lè ṣe lórúkọ Sunday tọmọdé wà kí tó bá ti tẹ kú dà kò kí ń béèrè ikú tó pa bàbá ẹ̀ wọ́n dẹ̀ ní pa ìjì hàn jí kí ìjì ó lè bá bẹ̀rù ẹ pa ìjì hàn jí kill an obedient monkey for the disobedient one to obey you.
ẹni tí àrá bá tójú ẹ̀ sánlẹ̀ kan kò ní ọ̀yà lékè mọ́. So lọ́wọ́ tá a wà yìí ẹ jẹ́ kó wá tèkú dànù, let Sunday be free. Immediately the guy is free, ẹnu èèyàn àtọ̀rọ̀. But lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí mi rò wípé àwọn tó kú àti ìyànjú wọn àti ìrókù gbà ká wá bọ́ síta. Ayé Yorùbá sọ fún yín pé ẹni tó kú ni tiẹ̀ tán. So for now láti respect àwọn tó kú yẹn nígbà bá tó rókù gbà náà dá tó lè máa sọ pé a máa yan fanda kéde lórí pé kíní kan. So èyí ni kẹ́yìn tó dá sọ̀rọ̀ my brother tó bá ń sọ̀rọ̀ kẹ́yìn tó ṣe Mike dẹ́ pé wọ́n dàbí Michael àbí. Mike Tijani Mike lórúkọ mi sá o. Okay Mike Tijani sẹ́rí kíní kan ń bẹ jẹ́ pé àwọn ìlú olómìnira wọn enjoy. Kò sí ìlú olómìnira kankan tẹ́nìkan kan gbéra tí wọn ò jà tẹ́kàn gbéra pé fẹ́ lọ sí referendum bẹ́ẹ̀. Kò sí ẹ má jẹ́ ká tanra wa jẹ oorun orí kẹ̀kẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ pé yẹn kan sùn lórí kẹ̀kẹ́ ó gbá kẹ̀kẹ́ wa ń sùn lórí ẹ̀. Láti sùn lórí ọ̀kadà ó lè wà máa ní jébù sùn lórí kẹ̀kẹ́ kí èèyàn máa sùn lórí bike. Kò sí UN who cannot come to Nigeria and say they want to organize a referendum for you. Don't deceive yourself. It's impossible. Nigeria is a sovereign nation. Àwa la máa ṣe fúnra pé gúnmi má gúnmi gúnmi súnmọ́ má súnmọ́. Nígbà tí wọ́n fẹ́ ṣe ti Sudan North and Southern Sudan àwọn náà máa sọ lára pé àwọn fẹ́ ṣe báyìí. Nígbà tí wọ́n fẹ́ ṣe ti Russia referendum wọn náà ṣe nínú USSR kó tó di pé wọ́n fọ́nká. So ọ̀rọ̀ tá àtótónu báyìí náà ni but ẹ tí wọ́n máa ń rí bẹ́ẹ̀ tó máa ń yàyàn lẹ́nu ni pé nígbà tí àbáwọ́ lọ́wọ́ wà láyé a ní opportunity àti dá dúró. So my Baba was ambitious of ruling over a white nation, a bigger nation. Tinubu náà ní opportunity yẹn after the Sovereign National Conference. But wọ́n ò support it because àwọn náà ní ambition. Until now, tí wọ́n ń gbé táwọn èèyàn ń gbé igi kò nídìí wọn. All these people don't lọ sí APC tó ta náà fi ń lọ. Àná fẹ́ lọ dìbò against it. So bá tá bá wà nípò àkínrán tí nǹkan tó yẹ ká ṣe tá bá kó bẹ̀tàn á wà sọ̀rọ̀ about the statement or something gangan. Ọbásanjọ́ was there. He had the opportunity. So nobody will come to Nigeria and organize any referendum for you. Ẹ má jẹ́ àtàrà wa jẹ. A sì ń bì láti sọ̀rọ̀ dídùn. Àwa ara wa láti ṣe rẹ̀. A lè pe kán wá as observers. Níjọ́ àdẹ̀ tí ń rig election Nigeria gbogbo náà wá as observers. Kí ni observation wọn kúrò yìí? Interest will not protect, sir. Sir? An interest will not protect. If they come to Nigeria, if you send anybody to Nigeria, oil area not in the monitoring. Oil area not low. Mr. Wata, òun náà lè ti gbọ́ ẹ̀ nígbà mo máa ń bá yín sọ pé nǹkan tá à ń dì máa ń fún yìí gbogbo tá a yé ń ṣe yìí eré ọmọdé ni òun lẹ ti ń gbọ́ yẹn òun àníjà bọ̀tọ̀ ọ̀nà tá a lè tọ̀ mo ti ṣàlàyé fún yín mi fẹ́ máa gbẹ́ ní sọ̀rọ̀ mọ́. Okay, ẹ ṣe gan ni sir. Kò easy, kò ní ọ̀nà tá à ń tọ̀ yẹn. Okay. A ti gbọ́ ti. Ó lẹ ti gbọ́ nǹkan tí bàbá wa. Ojú ọ̀nà tẹ̀ ń tọ́ mi, ojú ọ̀nà tẹ̀ ń tọ́ bọ̀ tí mo sọ ní pé. Ó ti yé wọn, ó ti yé wọn sà. Ẹni sùúrù, let me stay up. Ojú ọ̀nà kójú ọ̀nà lè máa tọ̀. Tébù náà ni ó parí sí. Ojú ọ̀nà kí ojú ọ̀nà láyé. Jọ́jọ́ náà ni ó parí sí. It will be jọ́jọ́ at the end of the day. And Jojo becomes good Jojo. Tebari listening ears from those that have veto power in the UN. If you have listening ears from all of them, TUS gbọ́, TUK gbọ́, China gbọ́, Russia gbọ́, Germany gbọ́, France gbọ́. You are moving, irú ẹni tí wọ́n fẹ́ lọ ṣe yẹn. I want to persuade. They can say they are not giving aid to Nigeria again because of certain things. What they become around, they are not safe for South Africa. As if Namibia attacked by independence, as if Angola. South Africa. As if South Africa, as if Angola, as if we can use political pressure. And that is why people are using anything to allow them war.
Igbos are waiting for Southwest to go to war. Káwọn náà wá fún unity náà padà. Ẹ kàn ní pé wọn ò jà mọ́ ni wọn ò jà mọ́ pé wọ́n kàn ní pé Southwest ọlọ́mọ àwọn Yorùbá and wọ́n dúró de wa tipẹ́tipẹ́ o. So I think Jọjọ is the best way for self-determination. Ẹ wo tó ti kí ni ti ń jà Sahrawi Arab Republic ní Mauritania. Ọdún tó ti ń jà gbogbo ayé làwọn primary school wà tán ti ń jà. Kí ló tẹ̀yìn ẹ̀ jáde? Sahrawi ò mọ̀ jà lọ láíláí náà, Palestine àti Israel ò mọ̀ jà lọ láíláí. So it's not new. Should not start what you cannot finish. Let's Jọjọ than war. If people are if they are giving you listening ears, that's an achievement. Everybody in the world now know. There are some people, there are two sets of people, in fact 3 sets of people. The Yorubas, the Igbos, and the North Central people, mid-betters, that they are looking for. And you know, there are predictions that Nigeria will not survive 2015, 2020, but we survived. So can the survival be forever? Continue to Jọjọ, continue to raise awareness, but can't respect àwọn tó kù. Can't respect Sunday tó wà ní Igboho, tó wà ní Kútọ̀nù. With this judgment, they will release him. I think by next week, he should be released. So, so when it's released, he will know his next line of action. I got to make his coming out. I mean, difficult for him. If you are beating the drum of war, his coming out will be very difficult. Don't forget, Benin, they will not give him any security from his prison to the airport. They won't give him. They won't give him any security, and anything can happen. They won't call him Ọlọ́run jẹ́ ká rí ní tí ò dá. Wọ́n kọ́ ni wọ́n á kọ́ yìnbọn fún lójú títì. It will not be the first freedom fighter that you want to remember. I mean, we have so many. Ọlọ́run jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀, but that's why we have to now. Amen. Ká forí ká gba ẹgbẹ́ ó yẹ kó ti yé wa jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ni sà, ó yé wa dáadáa sà. Okay o. Ẹ ṣé gan ni sà, ẹ kú o. Last question. Àbábá Aropo ire. Ẹ má bínú pó pẹ́ díẹ̀. Ẹ jọ̀ọ́ àwa náà ní ọwọ́ kò lè jẹ́ last question. Ẹ jọ̀ọ́ kò lè jẹ́ last question. Àwa náà wá wà lókè. Ẹ̀yin tó kan Èrèlú. Bàbá Aropo ire, ẹ tẹ̀síwájú. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lu bàbá wa ní ọ̀gọ̀ ẹnu. Sáà tí mo dẹ̀ mọ̀ pé olóyè ní láàrin ìlú. Á dẹ̀ tó fèèyàn joyè láàrin ìlú. Àmọ́rú èèyàn tó jẹ́ ó gbọ́dọ̀ jẹ́yàn. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún iṣẹ́ tẹ́ ẹ ṣe. Láláì tí ìgbà kọ́bọ̀. Ó fi hàn pé a sì rí ọmọ Yorùbá ká lè fi yangàn lókè òkun àti ní ilé. Agbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ọmọ tí ẹ wà bí ló ṣe wà fún. Àwọn ọmọ yìí ò ní sọnù máa yín lójú láṣẹ Olódùmarè. Àti gbogbo ẹni tó bá yín ṣàmì tán wò wá nílé, ọmọ ẹnì kankan wa ò ní sọnù má wa lọ́wọ́. Ní àṣẹ, àmì àṣẹ. Ẹnìkan ló ké níjọ́ kínní. Ó ti kó wọ̀ tó jẹ́, ó ti kó tòsí jẹ at the end of the day. Gbàtọ́ ọmọ ẹ̀ kàndádé yarí ni ẹni tó jẹ́ ọkùnrin olóbìnrin lò mí ní sọ ju ní ààyè ti bẹ̀rẹ̀. Ìbéèrè tí mo ní sà. Ilé ẹjọ́ lónìí ó ti dá wa láre. Ìdáláre tí a wá gbà ní ilé ẹjọ́ gíga nìbàdàn yìí, bóò ló ṣe ní ipa sí lórí ọ̀rọ̀ olóyè Sunday ọmọ Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Sunday Igboho ní ìjẹ́jọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú Kútọ̀nù. Eléyìí tó gbà nílé yìí, báwo ló ṣe máa ní ipa sí eléyìí tí ó wà ní Kútọ̀nù lọ́wọ́lọ́wọ́? Ìbéèrè kejì lélẹ́yìí, bàbá wa, ẹ̀yin gẹ́gẹ́ bí ògbónágbòǹgbò tó ń dátọ́ lẹ́nu ìgbín, gẹ́gẹ́ bí amòfin, ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà yìí, ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé fún àwọn èèyàn wa
àwọn kan ní ìwé òfin yẹn wọ́n kàn lọ wú jáde nínú kọ́ńbọ̀dù ẹnìkan ní àwọn kan ní ọ̀rọ̀ òfurufú náà ti gbé wá ọmọ kan tẹ̀sán pé kò tẹ̀sẹ̀ tó mọ̀ nípa ẹ̀ mo wá ní ṣe bí Ọbásanjọ́ náà gbé ìwé ìlé lọ́wọ́ ṣé bá ọmọ Yorùbá ni àwọn kan tẹ̀ ní ọmọ Ọbásanjọ́ ìṣe Yorùbá rí pé gbogbo ẹ̀wọ̀n yóò tiẹ̀ wá dá súnyàn ṣùgbọ́n nítorí ara àǹfààní ẹ lè fi kọ́ àwọn èèyàn wa ní tí ìwé òfin yẹn jọ mọ́ torí wọ́n ní ti Amẹ́ríkà ni wọ́n ń lò n ò rí bí ti Amẹ́ríkà ti ń fìbọn fọ́lé ń bí báyìí ó jọ mí lójú o ẹ ṣeun. ẹ ṣe gan ni sà mo sọ bóyá ẹgbẹ́ tó jọyìn wa ẹgbẹ́ tí yàn láti bẹ̀rẹ̀ mo sọ fún pé gbogbo ìgbésẹ̀ tá à ń gbé pátápátá ńlá interpret sí French láti fún wọn ní Kútọ̀nù fún Sunday kò tí ì sí in fact wọ́n ti parí kan tán the last one tí wọ́n tá a wá tán fi fún wọn ní further interim injunction gbogbo ẹ̀ wọ́n wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Kútọ̀nù 300,000 náà máa ń ṣe 300,000 náà máa ń ṣe and I brought them to a place in Ibadan and if Ibadan be so instead of 300,000 they spend about 20,000 naira in Ibadan láti interpret wọ́n dẹ̀ accept ẹ̀ lọ́hùn judgement eléyìí ìfẹ́ tó máa ní ẹ bá gbọ́ mo fẹ́ kẹ́ lọ wo YouTube yẹn dáadáa àgà Oòduà TV àbí kí wọ́n pè bẹ̀ ẹ kí mo sọ pé Kútọ̀nù is Nigeria 37th state 37th state of Nigeria ni iná yín náà ń lò 24/7 wọ́n dẹ̀ ń lò tẹ́ bá ti bọ́dà wọn lé ní gbogbo wọn máa sunkún ni so it's our 37th state Sunday ò ṣẹ̀ṣẹ̀ kankan Salami tó kàn jánu lórí tẹlifíṣàn lórí rédíò tó kàn jánu lẹ́yìn Fálọlá kò ti sọ láti bẹ̀rẹ̀ pé 37th state wa ni so ìfẹ́ tó ní sìn ni pé tí wọ́n bá rí judgement Ọ̀yọ́ state high court tí wọ́n bá rí they are bound to rest tó bá dé wà respect ẹ̀ ìgbésẹ̀ kan wà tó wà tá a tún lè gbé ó mì pé ìyàtọ̀ ẹ̀sùn tá a fi kan Nàìjíríà ìjọba Kútọ̀nù náà á pè wọ́n lẹ́jọ́ àtúnkà wọn náà lọ san billions ìdánsẹ̀ tí mọ́lẹ̀ yìí sìn they are going to pay billions lápá bá tó wá jẹ fílẹ̀ so ààyè wà fún wa ọ̀nà mẹ́ta láti lè pè wọ́n lẹ́jọ́ a lè pè wọ́n lẹ́jọ́ ní Abuja under West Africa ECOWAS court a lè pè wọ́n lẹ́jọ́ ní Harare under African Union court so and they are banned because they are signatories to the protocols to set up àwọn courts yẹn so ìyẹn lọ bẹ́ẹ̀ ó máa nípa rere mo sọ pé eléyìí ti yọ foundation kó rárá kéèsì Kútọ̀nù ó dẹ̀ ti yọ kó rárá kéèsì Abuja ó ní mother of all cases gbogbo wọn ni wọ́n dẹ̀ mọ̀ láti bẹ̀rẹ̀ pé that's why tẹ́lẹ̀ kémi mo jókòó tí mi fi lọ́mọ kékeré ẹni pé njọ́ tán kéèsì ti bẹ̀rẹ̀ mi ò rán yàn lórí njọ́ judgement a máa ń rán ọmọ kékeré lọ ni ṣùgbọ́n wọ́n níṣẹ́ ìgbọ̀nsẹ̀ àìfihàn ẹlòmíì lórí constitution ti Nàìjíríà sẹ́rí amúkùn ẹ̀rọ ẹ̀wọ́ ó ní òkèlè ń wò ẹ̀ wò sàlẹ̀ sẹ́rí àwọn tá à ń sọ̀rọ̀ lórí constitution Nàìjíríà ẹnu méjì la fi ń sọ̀rọ̀ ẹnu méjì la fi ń sọ̀rọ̀ constitution tá à ń lò lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà ń sìn 80% of that constitution was from 1979 constitution 80% even 99% lọ́dọ̀ tó wà bẹ́ẹ̀ 1979 constitution ẹ̀dẹ̀ rántí pé 79 constitution náà ti fi bẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ rántí pé nígbà yẹn Yorùbá náà ló tún sọ lórí wọn tó ti ṣe kọ́kọ́ ti draft constitution àwọn Yorùbá náà pọ̀ jù ń bẹ̀ Rotimi Williams ní chairman so Rotimi Williams was the one that drafted tó gbé kò ní tank pariwo sí pàǹfẹ́ 1963 constitution so Rotimi ló náà yàn pé kó lọ draft constitution wá fún Nàìjíríà ní Ọbásanjọ́ yàn Yorùbá yan Yorùbá láti ṣe constitution tẹ́gbẹ́ tí 19 kìíní kan sí ni a mọ̀ pé tí àgbé ìrọsè àmì tó kọ náà unitary so but eléyìí tá ń lò lọ́wọ́lọ́wọ́ ẹ̀yin Yorùbá lẹ́kọ́ lábẹ́ ìjọba Yorùbá 79 constitution ẹlẹ́ẹ̀lọ́ kọ́pì ẹ̀ Ọbásanjọ́ yàn wọ́n yan Rotimi Williams ẹni tó jẹ́ secretary wọn gan náà màá turúkọ ẹ̀ comrade kan ni
Yorùbá náà tún lò náà from data. Àwọn náà draft in 1979 constitution. Ṣùgbọ́n tó wá di 1999, wọ́n kí àwọn kankan bọ̀, àwọn nǹkan arúgbójẹ kan tán kì bọ̀. So wọ́n yí constitution yẹn kúrò ní federal pátápátá, wọ́n sọ di unitary. Unitary in the sense, although wọ́n pè ní federal, but unitary in the sense pé irúṣẹ́ ẹ̀wòrú judgment ẹ̀wòrú judiciary. The constitution says the governor shall appoint the judge. But in the real fact, the governor does not appoint the judge, it's NJC. Excuse me. NJC don't appoint the judges, not the governor. In fact, one cause while the governor alone NJC in the bill. The governor pays only allowances. NJC don't salary and other job. Is that the constitution? No. I mean, so down your rimpe to Abubakar gbé wọlé lóru. Subjugation. Only unitary yẹn ló gbé wọlé lóru. Ẹ pé ntí àsìkò ti kọláyà àtijọ́. I mean, I'm sorry. Agree Rossi ìgbà tó dé. Òun ló gbé unitary wọlé. Ló gbé kó ní federalism. Ó gbé kó parliamentarian. So ó gbé unitary wọlé central kini wọn. So and then anyway, is it the constitution that is bad or the people operating the constitution? Bofini amukun ẹrù ẹwọ òkèlè ń wò ẹ wò sàlẹ̀. Àwọn tó wà ń bẹ̀ fúnra ara wọn, àwọn ní wàhálà Nàìjíríà. You know, ó dàbẹ̀ ìgbà gbé Islam wá sí Nàìjíríà. Sorry for àwọn Muslims kan wà bínú. Nígbà tán gbé Islam dé, wọn ò gbà kán máa kírun ní Ọlọ́run nìkan lọ́ba, Ọlọ́run nìkan lọ́ba, kò sẹ́nikẹ́ni tó dàbí Ọlọ́run, òjíṣẹ́ kan. Tágbẹ́ náà ti ń sọ ni, tán sọ bẹ́ẹ̀ ń dají kùtùkùtù, kò sẹ́ni tó rí ẹ̀ ò ní dìde. Ṣùgbọ́n káfá ò lè bá a jẹun. Ó ní wọn gbọ́dọ̀ sọ ní Yorùbá kan, Allah akbar, Allah akbar. Èdè tí ò yáwọn èèyàn làáfà fi síbẹ̀ kò lè bá a jẹun. Irú èdè náà ni wọ́n fi sínú constitution káwọn olóṣèlú lè bá a jẹun. If the constitution is bad, we have National Assembly and the constitution says you can amend me. If you are not happy, change me. You can change me. Just change me by 2/3. And the National Assembly, go get 2/3 in both houses. Kewagbe state, go get 2/3. And they have been doing that. Don't change the but internally, won't change it. It is the fault of those people who are using the constitution. The constitution is okay. The constitution will have about 20 billion here now. Without that constitution, we could not have gotten 20 billion naira. So the constitution is good. But the users of the constitution, I want to know are selfish. So that is, I think I've answered this question. Ẹ ṣé gan ni sir, ẹ kú ohun látàárọ̀. Ayé òní kọ òyìn lágbára ṣe Ọlọ́run. Ìyàwó Erelu, màmá wa nìyà, ni deputy chairman media presenters. Wọ́n ní egbúdá ló gbẹ̀yìn ìgbàlẹ̀. Lẹ́yìn wọn, please, no more hand raising, please. Àwọn nìkan ni wọ́n ní oore ọ̀fẹ́ yẹn ń sìn. Ẹ tẹ̀síwájú náà. Ẹ ṣé o. Kí àwọn bàbá wa ṣe Aliu kúkú iṣẹ́ takuntakun sà. Ọlọ́run túbọ̀ fún yín ní okun àti agbára. Kò ní sú yín, kò dẹ̀ ní rẹ̀yìn. My own question is very, very straightforward, sir. My number one question that I've been listening to everybody, they must have mentioned this somehow, but it might be different from the way Temishima did, sir. My first question is, how viable is this self-determination that we are clamoring for? For the fact that yes, we can talk about it. So how viable is it, sir? That is my number one question. How possible? How sure are we amally get what we are clamoring for? Especially referendum and see whatever. They can't do anything about it because Nigeria is a sovereign country. Having said that, so in Kota down clamor, how is it possible, sir,
wípé a máa rí gbà. That is my number one question. Number two questions, sir, with all due respect to yourself, sir. Ẹ̀yin àgbàlẹ̀ máa ń pa lówe sá pé àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí tó bá dé ní òun máa dòdìndì ọ̀rọ̀ yìí ti yé wa. But nígbà míì ó máa ń dá kéèyàn yànnà náà ọ̀rọ̀ dáadáa kó bàa lè yé àwọn èèyàn. Does it really worth it? Ká ṣe continue àti máa clamor fún àwọn àlàyé tẹ́ ti ṣe síwájú àti síwájú sí. And how do we then present ourselves to the public? Ṣé ká stop awareness nsìn ni? Tá bá fi pé kò wà viable, kò wà doable, so what's the point of it? Àwọn nǹkan tí mo fẹ́ béèrè nìyẹn. And finally, I just want to appreciate you for the great job that you're doing, that you continue to do. Alálẹ̀ Yorùbá, adúró tì yín, ojú òní tì yín, ẹni fọmọ ṣe lágbára Ọlọ́run. Thank you for loving us. Thank you for everything that you have done. We appreciate you on behalf of all Yorubas, both home and abroad. Thank you, sir. You ask 3 in 1 question. Exactly, sir. How viable? Yes, sir. You ask how viable? Yes. How possible? And how do, yeah. We all know. And then the last one was, does it really worth it? We all know one thing. You know, it is not the day you plant a mango tree that you catch mango from it. You don't pluck mango on the day. Mango today. And maybe because I'm now a Christian, ó dà pé wọ́n ti bóyá network lọ́dọ̀ wọn ni wọ́n lè ń dá yín lóhùn lẹ́ẹ̀kan ẹni o. yóò yẹ pé ó ti mute lọ́dọ̀ wọn lọ́hùn. Zero network on mute. wọ́n ti múná lọ ni torí wọ́n ṣì wà. ó máa padà ó ń ṣe bẹ́ẹ̀ láti ẹ̀kọ́ ó máa tó padà sí. ìbéèrè tí a béèrè yìí gbàǹjà ni bàbá wà o láyé wọn ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún wa láyé. Ẹ jẹ́ kó dá mi lóhùn àbí yín lè fẹ́ dá mi lóhùn. Wọn kúkú fẹ́ kí n sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ẹ jẹ́ kó dá mi lóhùn wọn. Wàhálà yín nìyẹn. Wọ́n máa padà wọlé wọ́n ti láì wọ́n ti lọ wọ́n máa padà wọlé. Arínúròde ni mi ẹ jẹ́ ń bá yín dáhùn. Anyway, during the time tí wọ́n máa wọlé, ẹ jẹ́ ká mọ̀ wípé wọ́n ní come easy go easy. A lè ṣàì máa ja ìjàngbara ká má go through nǹkan tá à ń go through. Ọlọ́run ní kí n sọ fún kí gbogbo yín lọ nínú àdúrà ọjọ́ kan. Collectively àbí? Ó ní kẹ́ ẹ lọ nínú àdúrà. Kẹ́ ẹ lọ nínú àdúrà kí oṣù tó parí. Kẹ́ ẹ gbàdúrà kí n má sọmọ nù. Ṣé gbọ́ mi? Pé ká má sọmọ nù. Bẹ́ẹ̀ ni. Okay. Àdúrà lórí ọmọ ní kẹ́ ẹ gbà. Okay. Wákàtí 5 lẹ máa fi gbà á. Okay. Hello? Yeah. Bàbá wa ti tó, this is after 2, so we are round up. Yes. Round up. Any sùúrù sir, I pè ìpàdé láti. Yes. Ẹ jẹ́ ká ṣé ẹ lè bá pè wọ́n in case kí ká mọ̀ ṣé wọ́n ìfẹ́ padà bí wọ́n ti ṣetán láti lọ. Ká lè wọ́n bá ṣe máa round up. Ọ̀túnba ṣì wà láàárọ̀ so that a lè mọ̀ bá ṣe máa round up. Ẹ jẹ́ bá wa pè wọ́n ká lè mọ ibi tí a wà. Ṣé gan ni. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, a lè ṣe ká má rí oríṣiríṣi ìdíwọ́ ìdènà nítorí pé àgbàrá òjò kò ní tòun nílé wó onílé fúnra ẹni ò ní gbà fún. Nǹkan tá a dẹ̀ ń ṣe kò kí ń ṣe nǹkan ara bí kò ṣe nǹkan ẹ̀mí.
a dẹ̀ mọ oríṣiríṣi àwọn májèmú tí Olúwa ti bá wa dá gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá wípé a máa bọ́ kúrò ní oko ẹrú. Wọ́n kàn sọ wípé wọ́n ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n ṣe. Àlàyé tí àwọn chief wa ṣe fún wa ni wípé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ní a máa gbé, ọ̀nà tá a máa gbàgbé káwọn bá ṣe máa gbé kí wọ́n bá rẹsẹ̀ kọ ká má bàa dẹ̀ fi ẹsẹ̀ gún. Ìyẹn ni pé wọ́n sọ fún wa wípé bàbá wa Sunday Igboho ṣì wà ní abẹ́ àwọn ìjọba ní the Republic of Benin àti àwọn èèyàn wa. ẹja arójú ẹ̀yin tẹ́ ń bá wa sọ̀rọ̀ náà gbogbo ẹ̀ kò lè dáàkì báyìí, ẹ má bínú. mi ò tiẹ̀ mọ̀ pé ó wà, mi ò tiẹ̀ mọ̀ gbà tí mo tẹ̀, má bínú, ẹ jẹ́ má bínú pé mi mọ̀ pé ó wà, mi tiẹ̀ mọ̀ rárá. So ẹ jẹ́ ká mọ̀ wípé a lè ṣàìrí oríṣiríṣi àwọn ìkọsẹ̀, ṣùgbọ́n wọ́n ní tí ẹṣin bá dá ni wọ́n ní a máa ń tugun ni. So ẹ má jẹ́ kí gbogbo nǹkan tá a gbọ́ ní àṣálẹ́ kó da ìrẹ̀wẹ̀sì sí wa lọ́kàn. Mo mọ̀ pé ìyá mi Erelu akíkanjú èèyàn ni, wọ́n kàn fẹ́ fi ọ̀rọ̀ yẹn domi tó rọrọ̀ láti ẹnu chief wa kó lè fún wa ní more assurance ni. Mo mọ̀ pé wọ́n mọ̀ pé ọ̀nà wà tá à ń tọ̀ lọ́wọ́lọ́wọ́ torí pé àwa kọ́ là ń ṣe, Olúwa ló ń bá wa ṣe, òun dẹ̀ ń kọ́ wa. Gbogbo àwọn tó dẹ̀ ń gbọ́ wa nílé ẹ̀yin náà ẹ mọ̀ wípé kò sẹ́ni kankan tó lè sọ wípé òun máa jà fún yín o. Ẹni tó ní ẹrú sọ́dọ̀ kò fẹ́ kẹ́rú lọ. Ẹrú fúnra ẹ̀ ló máa sọ pé ilé ti tó lọ, tó máa bẹ̀rẹ̀ sí sọ máa kùn láti máa sọ̀rọ̀ sí ọ̀gá pé tọ̀ àárò ilé sọ mí, màámi ń béèrè mi, bá mi ń béèrè mi, mo fẹ́ lọ́lé. Ọgbọ́n ni ẹrú fi ń gba òmìnira lọ́wọ́ ọ̀gá. Ìyẹn ni àlàyé tí bàbá yẹn sọ fún wa wípé àwọn ìgbésẹ̀ tá a lè gbé, òfin tó de àwọn ìgbésẹ̀ yìí, òfin tó jẹ́ pé ó wà very very strict ní tẹ́yẹ ó jẹ́ pé fún wa ní right wípé self-determination is a right under the constitution and under the law. So ìyẹn lásán ó ti fún wa ní freedom wípé gbogbo nǹkan tá a bá lè ṣe pátápátá láti gba òmìnira a gbọ́dọ̀ ṣe, both international lobbying, campaign to create awareness. Wọ́n dẹ̀ underline fún wa ní àṣálẹ́ yìí wípé the most important thing in this journey is creating awareness in the mind of our people. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n ti rò pé inú ìgbèkùn tá a wà yìí is a normal one, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn tiẹ̀ tí taste enjoyment láyé rí. Ọ̀pọ̀lọpọ̀ tán bí inú ìnira Nàìjíríà náà bí wọ́n sí. Wọ́n dẹ̀ wọ́n pé nínú ìnira náà ní ìtura wà. Wọ́n rò pé ìjọba ó wà láti fún àwọn èèyàn ní ìtura. So gbogbo ìgbèkùn yìí wọ́n ti fi wá sí inú ẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Kò jẹ́ káwọn èèyàn ríra wọn mọ́ wípé inú ìgbèkùn náà wà. So àwa yìí ni Olúwa fẹ́ lò gẹ́gẹ́ bí fìtílà, gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ láti wọnú ọkàn àwọn èèyàn, láti create awareness. Ìyẹn ni bàbá yẹn sọ fún wa wípé awareness ni ká máa create, ká jẹ́ káwọn èèyàn mọ̀ wípé inú ìgbèkùn náà wà, pé wọ́n láti gba ìtúsílẹ̀. So kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe láti má go through all these audios tá à ń go through. Tiwa ni ká gbìyànjú ká má wẹ̀yìn, ká dẹ̀ create awareness. Ibi tá a bá dé lónìí àrùn kò lè débẹ̀, ṣùgbọ́n tí Olúwa bá wà nípa títí wa, wọ́n ní kò sẹ́ni tó lójú ìjà kọ wa. Gbogbo ìjà tá à ń jà kì í ṣe ìjà ara bí kò ṣe ìjà ẹ̀mí. Tí ẹ̀mí bá dẹ̀ tọ́ asínà wípé ká tẹ̀síwájú torí pé Olúwa ní mission fún Yorùbá nation, pé àwa ni ògùn adúláwọ̀ tá máa gba àwọn adúláwọ̀ jà, tá bá gbogbo ìyà tó ń jẹ ní gbogbo àgbáyé, ẹrú náà fi wá ṣe, nítorí pé kò sí ìran kankan tó lè jà fún dúdú gbogbo àgbáyé. Nǹkan tó ti design fún wa láti ilẹ̀ wá, táwọn òyìnbó ti design fún wa nìyẹn. Ọlọ́run dẹ̀ fẹ́ gbé àwa ilẹ̀ Yorùbá dìde pé ọjọ́ tí Yorùbá bá ti dìde, the new sort of spirit ló máa ń envelope the entire world, nítorí pé àwa gan tá a jẹ́ Yorùbá àmọ́ nǹkan tí wọ́n pè ní Yorùbá, ibi tí Ọlọ́run ti mú wa bọ̀, àwa gan àmọ́ ibi tí Ọlọ́run mú wa lọ. Ẹ má jẹ́ ká gbogbo nǹkan tá a gbọ́ ní àṣálẹ́ kó da rẹ̀ sí wa lọ́kàn. Ẹ jẹ́ ká mọ̀ yìí pé a ti bẹ̀rẹ̀ náà, ó dẹ̀ máa yọrí ní ayọ̀ àti àlàáfíà. Àṣẹ nípa tààrà kò ṣe nípa ti ẹ̀mí. Àwọn tó ń gbàdúrà, àwọn tó ń sọ lóríṣiríṣi ọ̀nà láti rí pé wọ́n fi ọ̀rọ̀ tọ́ àwọn èèyàn wa lọ́nà láti máa jẹ́ kọ́mọ̀ yìí pé inú ìgbèkùn la wà. Ẹ má jẹ́ ká dákẹ́, ẹ jẹ́ ká túbọ̀ máa ṣe lọ, mọ̀ pé lágbára àṣẹ Ọlọ́run àṣeyọrí la máa ṣe. Màá fẹ́ rọ bàbá wa, kí bàbá wa tó sọ̀rọ̀, ìyá wa Erelu, ẹ fún wa ní ọ̀rọ̀ ìyànjú fún ìṣẹ́jú méjì. Dé bàbá wa Ọ̀túnba, àwọn bá wa tọ̀ ọ̀pẹ̀, ẹ ṣe gan ni, ẹ má bínú ọ̀rọ̀ mi pọ̀. Ọ̀rọ̀ ìyànjú látọ̀dọ̀ ìyá wa Erelu. Ṣé wọ́n wà ń bẹ̀? Ẹ kúṣẹ́.
ọ̀rọ̀ yanjú náà ni wípé gbogbo wa la ti gbọ́ gbogbo nǹkan tí àwọn bàbá wa bá wa sọ. A dẹ̀ dúpẹ́ àṣeyọrí tá a ṣe lórí ọ̀rọ̀ bàbá wa olóyè Sunday Igboho. Àwọn kan ń kọ pé 20 million chicken change. It's not 20 million, it's 20 billion. 20 billion àṣeyọrí ńlá ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ SAN wa Chief. Owó yẹn náà kéré o. Owó yẹn náà kéré o. Erelu ẹ tẹ̀síwájú. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Chief Aliu fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Mo fẹ́ fi àsìkò yìí bẹ̀ gbogbo àwa ọmọ Yorùbá. Wọ́n ní ká fẹ̀sọ̀ ṣe. Wọ́n ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà òun tó fọgbọ́n ṣe. Wọ́n ní ká fọgbọ́n ṣe. Wọ́n ní ká má bú èèyàn kankan. Wọ́n ní ká ṣe sùúrù, ká máa fọgbọ́n sọ. Ká fẹ̀lẹ̀ kébò sí. Wọ́n ní ìyẹn ló dára. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Kò ń ṣe gbogbo nǹkan ni ọ̀rọ̀ líle máa ń mú ló máa ń tún ṣe. Wọ́n ti padà wọlé máa má bínú. Hello? Erolúwa. Mo ti dákẹ́ ńgbà tẹ́ ẹ ti sọ̀rọ̀ náà. Mo kàn ní kí n sọ fún yín ní ọ̀nà. Wọ́n ní àwọn dádì Aliu ti padà náà sọ. Mo dẹ̀ ti dákẹ́. Mo kàn ní kí ẹ má ní mo dọ́rọ̀ mọ́ ilé ní ẹjọ́ má bínú mo kàn ní kí n sọ kí n case ó ṣe pé kí n má mọ̀ ni mo ní kí n kàn sọ ẹ ṣeun ẹ má bínú mọ́. Má bínú pé mo gbà pé nígbà tí mo ti kúrò ní court mi ti charge and set. I've not charged my, it's even 3% now. I don't know what will happen. But the last question, the question I made, come at 5 to 1. Inside sort of key battery meeting to love. Can you hear me? I'm going, sir. Only how viable, like I was saying, we pay Anthony Samaria, Anthony Kioma dog, what not a pa. The mango jono kada ave kamango jono. So that the thing is viable in your way. You cannot say, you cannot say it's not possible. It is something that is possible. It is only possible only possible only lema possible generation tiwa. But it could be something that is certain. Until the revolution. Among participants, I'm continuing in Russia. Because the post select to select, but my Gorbachev did not in Russia. What don't Mandela think that freedom of South Africa? That you have planted a seed. But viability, only God can determine whether something is going to be viable. Possibility, yes. Viability, that one is like asking somebody who is not a prophet or a seer. It could, there are so many Russian, USSR countries to break away. They're going to pour to Africa. We used to hear of Azerbaijan, and there's this international something where there's strength in number. And that's why you cannot see US. Like we have about 3 hours gap in New York, California, can have a breakaway. So, but at my you're not homogeneous. Okay, she Nigeria layer and law of law mulembe. So we are mostly ethnic society. Now you play national anthem. Hello. I'm going, sir. National anthem at job. Even though tongues and tribes may differ, in unity we are. Tongues and tribes, even in Yoruba land. I want to tongues in Yoruba land only 200. We stand. So in brotherhood we stand as song by him. Whether it is worth it or not, Bible goes away. It is too late in the day for anybody to say it's not worth it.
You started it, you are planting it, continue planting. So one cannot say, I cannot say it's not possible. Now, tabagbi, tọmọ wa bá débẹ̀ kí lọmọ wa máa ṣe. Taba wò pé lọmọ tó lè gbẹ́kọ̀ ni. Election 2023 is just around the corner. Tabaden tó lè gbogbo effort wa taba kó sọmọ taba mọ̀ kó ní interest nínú kínní tó lè bá a jà fún. But I'm telling you, an average politician, 80% of them, they don't believe in it. I know many of them don't claim, you're making lower debit. Baba ò like it, don't say now. Baba ò náà sọ pé kò like it much. Baba tó jẹ́ politician tó náà táwọn fowó gbà wọn bọ̀ lọ́jọ́ wájú ni. So, àwọn ò fọwọ́ sí. Àpọ̀lọpọ̀ àwọn tó kàwé náà ò fọwọ́ sí. Second, tomorrow in the diaspora, and you're going to debate to a shake for you. And could I mean, thank God and I'm still a student of history. I read I read history up to university level. I was in Unilag, into the law, from geography, and this was my minor course. I know French Revolution, I want to engineer, I want to prepare one. What's people in diaspora? What people in diaspora? Because in Tawari, then you read our ori. And Cosentiomo, where Yoruba nation is blessed. Can't only oil in the East, now petroleum in Lagos and Petromoto. But for degradation, now about law, Nikoma, but not to Babangila Lotria Ulo. But Baba one bank by no Coelho and Petra Bangila Losibe. Untok Poja Dime want to pay yes. Amoro to one in the southwest. Tí wọ́n fọ́ ọkàn tán dè mọ́lẹ̀ ló pọ̀ jù. We have petrol, the whole of Petromoto is petrol. When they were afraid of environmental degradation. Wọ́n fi ní kí wọ́n fọ́ ọkàn Petromoto. That's a time Yoruba land. And what about that gold Osun? Commercial something in Osun State. So they have started gold something in Osun State, gold mining in Osun State now. So we are blessed because it's not that we are going to be poor. We are not going to be poor. But will they allow us to go? That's the problem. So we are going to be viable if we get it. And it's a possibility. So whether it is worth it, I think what is worth doing is worth doing well. If it's viable and possible, is it not worth it? So those are the things. But will they allow you to go? With your people, your Yoruba people, will they allow you, will they support you? If every Yoruba in the Senate say no, we are going. If all Yorubas in the House of Representatives, we are going. If all governors say we are going, my sister, negotiator table immediately. So when you are saying you are going, your people are saying you are not going anywhere. Don't mind them. They are riffraffs. I want unemployed people. Don't forget. Don't be any America to UK. Don't pariwo. But don't come over big. Cannot go Nigeria. You come and pariwo. That much you Nigeria. So that is the belief of elites in Nigeria. They don't follow. If there's any referendum, Yoruba nation, the possibility of Yoruba nation losing, why God? So that's what I know. Awareness the capital might create, sir. No, there is nothing impossible in the presence of God, sir. When you plant a tree, but Obama has surprised everybody. It's a tree to be planted, and you have started. Can you go back now? Stop. Sunday was I don't think he can go back. I mean, it is not the first time. The Israelites were like that before Jesus came in. And they killed their own Jesus again.
So it just came in to save them, but they killed him again. I'm sorry for referring to Bible every time. So. Ẹ ṣé gan ni sir. Yes, Agbára sir. Ọlọ́run ò ní tán lẹ́nu yín. Ìyá Erelu, ó yẹ continue ma. Ẹ ṣeun gan ni sir. Ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín gan. Chief San. Yes, sir. Ẹ ṣeun àdúpẹ́ gan ni sir. Erelu. Ẹ wá ń sọ̀rọ̀ lọ́wọ́ ni. Mo ti parí ọ̀rọ̀ mi o. Mo ti parí ọ̀rọ̀ ọ̀hún. Ìwà ń sọ̀rọ̀ lọ́wọ́ so. Thank you, sir. Ẹ̀yin ni ẹ ń sọ̀rọ̀ before EY mọ̀. I think Erelu wanted something between the original programmers. I mean, between original ẹ̀yin tẹ́ wà ń bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ Erelu fẹ́ sọ̀rọ̀. Erelu fẹ́ yí bírí kótó ni. Yorùbá ń dábàá yí kótó á yí bírí. Erelu is not what Erelu want to say is not for public consumption. Okay. So bóyá kí excuse àwa káwa máa lọ. Ẹgbẹ́ agbójú pamọ́ dáadé àyíṣà. Ẹ má bínú o, torí mo fẹ́ béèrè mẹ́ẹ̀. Agbójú pamọ́ ni pé kíní mi ni kíní yìí. I want to ẹ jẹ́ kí n wò. I want to possibly kíní yìí ni mo fi ń ṣe bẹ́ẹ̀. Kíní náà. Má. Ok, kíní ẹni kíní yín. Kíní mi yẹ kọ́ o. Kíní handset mi pé battery ẹ̀ ti low. So I want to economize the battery. Okay. If you look at it now, okay. So we economize it. Maybe I'll be coming off. Mode. See me. Mr. Batai, ṣé ẹ understand nǹkan tí lọ́ọ̀yà wa. Mo fẹ́ bèrè kankan ẹgbẹ́ má bínú sà. Ṣé ẹ ṣúọ̀ pé wọ́n fún wa lówó wa? Ìjọ́ òun ò fún wa. Ṣé wọ́n tún ní dẹjọ́ nù bọ́ sí pé àwọn ọmọ Àbújá nù? Ṣé wọ́n fún wa lówó wa tàbí? Ìyá mi, tẹ́ bá gbé ẹgbọ́ YouTube yẹn tí mo sọ. The money is not what we are fighting for. President. Ẹ máa gbọ́ tá a bá lọ jà fún owó, àwa igangan ní símbẹ̀. If you want to see me in my chamber, I know how much you pay. Timba Mayere, you are going to pay me 250,000. I don't know you pay me about 750,000. Why so please. Now, so now. So, owó yẹn kọ́ là ń jà fún aṣọ mo sọ lórí YouTube yẹn táwọn èèyàn rí kọ́. Ó wà live ẹ̀ yọ mí kúrò lórí live. Ohun tá à ń jà fún. Kùn tí mò ń béèrè ní pé owó yẹn camouflage ni gbogbo ayé kan ń gbé ká kò sí tó jọ. No. Not camouflage. Not camouflage. Wọ́n jẹ́ camouflage ni a ní gbé aṣọ eégún wa wọ̀ ká máa lọ sí kóòtù now. We have other things to do. It's not camouflage. So wọ́n fún wa lẹ́nu kan. Wọ́n á fún yín ṣùgbọ́n it's not immediately. They are on appeal. If they go to appeal, no akọsọ ni pé wọ́n lè become lọ sán sínú àkáǹtì kan. Wọ́n lè become lọ sán sínú interest in account. Ní wọ́n tó parí appeal, ni wọ́n tó parí ẹ̀ ní wọ́n tó fi lówó yẹn. Adájọ́ ní gbogbo nǹkan tí wọ́n kó nínú ilé olóyè pé kí wọ́n kó sílẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ tó wà ń bẹ, àwọn ọmọ méjì tó kú ní ara nǹkan tó kó ń bẹ ni. Ara nǹkan tó kún bẹ̀ náà ni a ní mo sọ fún yín pé kéèsì àwọn ọmọ yẹn sìn ó ti di cosmetics. Cosmetics ni ẹni tó lọ sí makeover ẹ lọ sanwó fún ẹni tó bá ń ṣe makeover ṣe lè lódọ̀tún la ni. You cannot tẹ́ ẹ lọ sójú yín ẹ̀yin obìnrin ẹ̀kẹ́ understand tí mo sọ. Can you use makeover for 5 days? Ọjọ́ kan ni ẹ̀ bá ná 20,000 láti fi ṣe. Tẹ́ bá fẹ́ lọ sùn ẹ gbọ́dọ̀ fọ́ dànù otherwise ọmọ yẹn sọ fún pé kiri yóò lẹ́dà sórí pílò. So cosmetics la wà fún sìn all those cases ṣe mọ̀ pé tí ọ̀pọ̀lọpọ̀ àmọ́ náà dò mọ́ àdàsá awúrúju ló kù sìn ṣe mọ̀ kán ti pààyàn méjì. They've killed 2 people and they must defend themselves by all means. Iṣẹ́ pé bí irú US nísìnyí tàbí UK iṣẹ́ abọ́ lọ́wọ́ chief officer wọn náà ó ṣe ti pọ̀ already. Wọ́n ò rán wọn lọ. And you are invading a private citizen's home with army soldiers lẹ́kọ́ lọ́wọ́ lọ. Without any police law. But that no search warrant, no anything. Ó fẹ́ sọ kọ̀kọ̀
nígbà tí wọ́n ní bí olè bá wọ̀lú yóò ṣàjà lójú kiri nígbà tí ẹ sọ pé Mákindé ìyẹn Kẹ́hìndé tó wà níbẹ̀ kò mọ nǹkan kan tí ẹ̀dẹ̀ ní ọba Olúbàdàn Kẹ́hìndé adé Kẹ́hìndé kí ló kọ ẹ̀ náà bàbá Mákindé. You have destroyed ọpọlọwọ lè ṣiṣẹ́ wọn pẹ̀lú Kẹ́hìndé ní láti kọ́ ni Ṣèyí ló ń jẹ́. Kẹ́hìndé ni mo sọ Táyé ló wà ní Èkó Ìdòwú wọn ló wà lógùn Àlàbá ló wà l'Ábẹ́òkúta ní Èkìtì náà. Okay, your own name nìyẹn. So ńgbà tẹ́ rí pé wọn ò mọ nǹkan kan ṣé kò yẹ káwọn gangan sùn ìjọba apáàtì pé bóyá fẹ́ gbèjà Ìgbòho ṣé kò yẹ káwọn gangan gbé ẹjọ́ pé ẹ wá tí èèyàn bá wá sílùú èèyàn tiẹ̀ máa sọ pé a fẹ́ wá arrest èèyàn o bóyá kàtẹ́ wá ní wọ́n mọ̀ but Mákindé sọ níjọ́ kejì ọjọ́ yẹn pé wọ́n sọ pé kán wá ṣe nǹkan bẹ́ẹ̀ wọ́n kàn láwọn fẹ́ wá arrest mi that means ó mọ̀ pé èèyàn ń bọ̀. No kọ̀mọ̀kan bọ̀ arrest he never said that. Kò sọ pé wọ́n mọ̀ báwo pé ló wọ́n ó sọ lórí kíní ẹ̀ o. àní kò sọ bẹ́ẹ̀ all governors mẹ́fẹ̀ẹ̀fà ní southwest náà condemn ẹ̀ fáwọn ò mọ̀. These governors were hungry and they went to president pé how can you do that in our state without telling the chief security officer àwọn commissioner of police ò mọ̀ wọ́n ń bọ̀ lọ́yọ̀ state kò mọ̀. It was between the army. But wọn wá ní láti hold àwọn ọmọ wa tó fi wá pẹ́pẹ́pẹ́ bẹ́ẹ̀ ńgbà tí wọ́n mọ̀ irú àwọn gómìnà àwọn ọba yẹn káṣẹ̀ wá ní wọ́n fẹ́ bá wa ṣe ẹjọ́ tí wọ́n pẹ́ wọ́n ní a máa kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ kán tó wá fàbọ̀ lórí àwa tá a jọ mọ wọn ó yẹ kán kọ́ sọ pé àwọn ọmọ yìí ó tó bẹ́ẹ̀ gbà tẹ̀ tí lè ṣe nǹkan yìí ó yẹ kẹ́ ẹ rìlíìsì àwọn ọmọ wọn àwọn ọmọ yẹn kán kọ́ dá wọn padà ná òkú tí wọ́n gbéra kán gbé fáwọn ẹbí wọn káṣẹ̀ wá bá wọn ṣẹjọ́ báwo làwọn ọmọ ṣe máa lo ọmọ yẹn àwọn ọmọ ó ti kọ wọn méjì ó ń lo oṣù mẹ́ta mẹ́ẹ̀ àwọn gómìnà sọ̀rọ̀ kábíyèsí ó sọ̀rọ̀ sídẹ̀ wọ́n tún sọ̀rọ̀ tó tún ta sí wa. Kí lẹ ẹ máa gbọ́ níbi àìdákẹ́ ẹnu yín ni wọ́n fi sọ̀rọ̀ ẹ máa lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu gbogbo ẹ máa pè wọ́n pé kábíyèsí ẹ bá dá sí ti ń lọ yìí ẹ máa bá ọmọ yín lẹ́wọ̀n ẹ̀ṣẹ̀ wo ọmọ yín ṣẹ̀ tó ẹ máa sọ yẹn. gbàgbà tá a sọ nínú ọkọ ni bàbá Bàdàn sọ pé kí la fẹ́ máa jẹ tá a bá ń sọ̀rọ̀. Bàbá Bàdàn. Ẹ jọ̀ọ́ sà sísá ẹ fún wa níbi ìṣẹ́jú kan ìkan nínú àwọn tí ó jẹ́ ògbóǹtagì inú wa ibi iṣẹ́ náà wà wọ́n ní wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín kán dẹ̀ kọ̀mẹ́ǹdì gbogbo effort wa ní àṣálẹ̀ yìí ọmọọba Adéjọkẹ́ ẹgbọ́n sókè mọ́. Ẹ kálẹ́ o mo kí gbogbo ilé gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ àwọn mídíà mo dẹ̀ fẹ́ kí lọ́ọ̀yà wa Sam mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ yín o ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ ṣe fún gbogbo ọmọ Yorùbá Ọlọ́run á bá a dì í níṣẹ́ àṣetì láyé a dẹ̀ ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ ṣùgbọ́n mo kàn fẹ́ fi táìmù yìí àwọn ibì kan wà tó jẹ́ pé ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lọ lọ́wọ́ ṣe ń bá mi mo follow up mo fẹ́ fi táìmù yẹn láti sọ fún àwọn èèyàn wa pé kí wọ́n má ṣòjò pé ká continue even though ẹ ti sọ wípé ká kàn máa ṣe awareness not only awareness àwọn iṣẹ́ tá à ń ṣe bóyá gbogbo ọ̀nà táwọn bàbá bá rìn nípa ẹ̀ wọ́n máa tẹ̀síwájú náà but we have to be courageous ká dẹ̀ má lose focus ká má ní mind ká wà optimistic ká má ní mind pé bóyá 20 ọdún kan àbí ọdún 13 la máa ṣe we should be optimistic and be positive ká dẹ̀ máa gbàdúrà kò sí nǹkan tí Ọlọ́run ò lè kó tó kọjá agbára Ọlọ́run like irú statement tí wọ́n tẹ sọ bóyá bíi some minutes ago pé ṣé wọ́n máa jẹ́ ká lọ ṣá èmi ò fẹ́ káwọn èèyàn wa kán ní mind bẹ́yìn whether wọ́n fẹ́ ká lọ àbí wọ́n fẹ́ ká lọ títí wa ni pé láti wà positive pé they are not greater than God wọn ju Ọlọ́run tó dá ayé àti ọ̀run lọ but àwa la ní láti máa continue iṣẹ́ táwa ń ṣe gbogbo ọmọ Yorùbá tó bá dẹ̀ believe in that freedom let them some more courage kán dúró sórí nǹkan tí wọ́n bá believe ó máa fún wọn ní good life tí wọ́n fẹ́ gangan so nǹkan tí èmi fẹ́ gba àwọn èèyàn nímọ̀ràn ẹ má jẹ́ kí ó rẹ̀ wá ẹ má jẹ́ kí bóyá ó dọmi tútù sí wa nínú
ẹ jẹ́ ká túbọ̀ even double effort wa sí, but in a way tó fi jẹ́ wípé a mọ̀ wípé ó máa tún ran àwọn nǹkan tá a fẹ́ kó bà wá lọ́wọ́ tó máa tún ràn wá lọ́wọ́. Nǹkan tí mo fẹ́ sọ fáwọn èèyàn wa nìyẹn. There is no going back, but with wisdom, with knowledge, with prayer and all our efforts, unity tá a fi ń ṣe kìíní yẹn, let's continue and let's believe pé soonest kò sí nǹkan tí ò lè tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú the presence of God with us. Kò sí nǹkan tá a lè rí gbà. Ẹ má jẹ́ ká believe pé bóyá it may not happen in our generation. It will happen in our own lifetime. That is the mind we should have. It will happen by the grace of God, because this suffering is too much. The pain is too much. It will happen. Let's have that mind that it will happen, and let's continue. Then mo fẹ́ sọ fún àwọn, mo fẹ́ bá bí lọ́ọ̀yà wa ẹ jọ̀ọ́, ṣé òkú àwọn méjì tí wọ́n ń kó wọn lọ yẹn, òkú àwọn èèyàn wa yìí, ṣé wọ́n máa dá òkú yẹn padà àbí wọn ò dá padà? Because a mọ̀ wípé kéèsì tí bàbá ó ti ṣe sẹ́gbẹ̀ẹ́ kan sí, then àwọn Lady K a mọ̀ pé lágbára Ọlọ́run ìyẹn náà máa, but the òkú yẹn gangan, because it is a honour, it is a great privilege, ó máa tún jẹ́ comfort fún wọn tí wọ́n tẹ̀ gba òkú wọn, because there has to be a opening of a case nípa àwọn bodies yẹn tí wọ́n bá release ẹ̀. Ẹ ṣeun sir, God bless everyone. Mo notice pé àwọn tó mú òsì dání wọ́n yọ mí lẹ́ẹ̀mejì. Ẹ tó ṣe kíní yẹn kó stop ẹ o. We are on live, please. Please restrain yourself. Ẹ̀ẹ̀mejì náà ti yọ mí o. I am trying to appeal to you. Can Tijani please? Mike, please mute yourself or I mute you, please. We are on live program. And be disciplined, please. Òun tàn tó ti yọ mí again. I'm trying to explain to you, Mike Tijani, please mute. Please. Ẹ ṣé gan ni ọmọọba Adéjọkẹ́, gbogbo àlàyé tẹ́ ṣe ni a ti gbọ́. Àwa náà dẹ̀ ti bára wa sọ̀rọ̀ wípé ní agbára ṣe Ọlọ́run, there is no going back. A ti dáwọ́lé náà. Wọ́n ní kò sẹ́ni tó dáwọ́lé ìtúlẹ̀ ńkọ́ tó yẹ fún ìjọba ọ̀run. Gẹ́gẹ́ bí àbá ti bá wa sọ́dẹ̀ tẹ́lẹ̀, ó kì í sá hallelujah sir. Hallelujah. Ẹ kú iṣẹ́ Olúwa sir. Ní agbára ṣe Ọlọ́run àṣeyọrí la máa ṣe. Ojú òde ní tiwa. Bàbá wa Ọ̀túnba, wọ́n á bá wa ká ẹsẹ̀ ètò yìí ńlẹ̀. Nítorí pé wọ́n ti náwó látẹ̀kan. Bó tẹ̀lé jẹ́ pé àwọn náà la fẹ́ kó káwọ́ ẹlẹ́dẹ̀sẹ̀ nítorí pé àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ó jẹ́, in fact, ẹ má jẹ́ kí n tàn yín kó tó di pé máa ń dùbà fún bàbá wa Ọ̀túnba. Mo wojú fóònù mi, there are over 600 missed calls. Tí a bá dẹ̀ wo àwọn tó ń kọlù yìí, aláwọn tó ń kọlù ẹ̀bẹ̀ yìí torí pé a lè ti gbé kọlù wọn. Let us even have it. Kẹwàá wò pé we have almost 400 calls tonight tí a lè answer wọn. When I looked onto my phone a few minutes ago, I was shedding tears indirectly. People are in pains, but kò sí ọ̀nà àbáyọ fún wọn. They are in pains. Wọ́n mẹ́ tó máa jà fún wọn. But oh my God, I want to cry. Wọ́n mọ̀nà tó máa gbà láti yọ kúrò ní Nàìjíríà. People are calling. Over 600 calls. I listen to people tonight. People are in pains in Yoruba land. People are in pains. They cannot talk. They have been subjugated. They will be subdued. What if fear be? What if jí àwọn èèyàn wá jù nílẹ̀ Yorùbá? Ẹ má jẹ́ ká dákẹ́ ẹjọ́ fún náà bẹ̀ yìí. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀. They have no choice. Nobody to fight for them. Olúwàgbé wa dìde gẹ́gẹ́ bí wòlíì, gẹ́gẹ́ bí ìjàngbara yìí, kò kí ń ṣe nǹkan ara nǹkan ẹ̀mí ni. Whatever tá bá gbọ́ ní àṣálẹ́ mo fọlọ́ ń bẹ̀ yín, ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá parun, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká continue, mo fọlọ́ ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́. People are calling, they are in pain. People are talking to me privately because wọ́n lè come on here torí kò sáyè fún wọn. They are crying to my ears here. People ẹjọ́ ẹ̀fọ́ púpọ̀ báyà kójọ ọkọ má jáwọ́ kójọ pé they are very proud of him. Pé àwọn tí wọ́n mọ̀ pé wọ́n rí Yorùbá tó nípò ya bẹ́ẹ̀. Tó dé sọ̀rọ̀ báyìí sọ̀rọ̀ ní àṣálẹ́ pé ni wọ́n dùn sí wọn. Mo fọlọ́ ń bẹ̀ yín. Please let us continue. There is light at the end of the tunnel for us. People are in pains. Ẹ má bínú, I'm emotional because I feel it.
ẹ má bínú fọlọ́n bẹ̀ yín, I'm shedding tears. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá pa ọdún fọlọ́n bẹ̀ yín. Wọn lọ́nà míì tó fẹ́ gbà. They are crying to my ears here tonight. Over 600 missed calls. People are calling. But wọn lè ní opportunity àti bá wa sọ̀rọ̀. Mo fọlọ́n bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká continue. Olúwa máa jà fún wa. Olúwa máa jà fún wa. Olúwa sí lẹ́yìn àwọn aṣebi. God will fight for us and he's going to fight our causes. Please, let us continue. Ẹ má bínú. Daddy wa Ọ̀túnba, ẹ bá round up. Well, ẹ ṣé mo dúpẹ́ ọpẹ́ mi kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ amòfin wa fún iṣẹ́ takuntakun tí wọ́n ti ṣe, tí wọ́n dẹ̀ ṣe ṣe, tí wọ́n dẹ̀ lè wọ́n sì fẹ́ ṣe. It goes without saying ni pé wọ́n ní tí bá ti rí èèyàn mi, tí bá ti rí kinní kan, ara mi á yá, ọkàn mi á balẹ̀. So I have no doubt in my mind, but you see, the problem, some of us, journey, we are very few. Alàgbà yìí sọ kinní kan lẹ́ẹ̀kan, alàgbà Chief Yomi Aliu. Ọ̀rọ̀ yẹn mo dẹ̀ máa ń sọ Monday to Friday lórí platform yìí. But maybe because level of oníkálukú, level of understanding wa ó vary from one place to another. And mo ní máa ń ṣe homework, but they man share research on my own. Part of what I hear, I have judges who are retired, they are my age groups. I have people who are different line of thinking, education and exposure. And they're all Yoruba, very few Igbo. I have Igbo friends, I have Hausa friends, and I know what they say. And what are they saying? Most importantly, they say why it's difficult for them to join. There are many Hausa people who want to join because Hausa government, you more Hausa, and they don't even have it easy. Life is horrible for them. And when you're alone, don't believe in pay. Almanjeri should have been. What am I saying? I'm looking for a word. Almanjeri should have been stopped. They should have not. There shouldn't be Almanjeri. But we can say that is their part of their problems. But everybody here tonight, I want to say that we need to be very, very careful because the problem facing us is we need to readdress. We need to go back to drawing board. Go back to drawing board. This is a noble cause. This is a just cause. This is a case that we need to fight it. We started, we have to fight it to the end. But I want to refer to Alàgbà Yomi Aliu. He said, àwọn tó ń pè àwọn tó ń máa ń pè kí ló lè lajú ẹ̀ báyìí wọ́n dẹ̀ sọ pé àṣedá àwọn àṣekínní kan. Yes, they are right. But I go back to them and I want to ask Alàgbà Yomi Aliu to please say to all these people, somehow, but please tell them, some of them are my age group. And to that joy, I'm sure he's in his 70s, it's almost my age group. But I want to tell you, those who do not want to join us, sometimes you look at the excuses, you ask yourself and say, why don't you join us openly? But because most of them are corporate beggars. Yomi Aliu himself said it. They are afraid. Afraid of what? Afraid of one pure water, age of 11, 12, 13. Wọ́n sunu pálí àwọn ọmọ kan wà ní Lẹ́kì, àwọn ọmọ kan wà ní Márọ̀kọ́, àwọn kan wà lọ́nà Ṣakí, àwọn kan ò rí náà rí lọ́nà Ìsẹ́yìn, àbáwọn tó wà ní ọ̀nà Àkúrẹ́ nǹkan kan bẹ́yẹn, àbáwọn tí àwọn kan tá láàrin ara wa tá ń fi ìyà jẹra wọn. But then again, they are now saying pé three-quarter àwọn tó wà nù agitation. I want to quote Alàgbà Yomi Aliu again. Ipe because wọ́n ríra wọn tẹ́ bá gbọ́ nǹkan tí Gbajabiamila sọ. Ṣé tẹnu wá bá kò ní? Ṣé Gbajabiamila ṣé òun yẹ kó máa sọ̀rọ̀ ni? Àwọn tó yẹ kí ní kí tábà ipa wà papọ̀ ni. Ṣé yẹ ká sọ fún Yomi Aliu kó lọ bá a sú ẹ̀ ipe criminal ló rúlu wa. I'm also a lawyer. Pé yẹ ká sọ fún Yomi Aliu pé bá mi pé lágbájá lẹ́jọ́. We have the right.
pé arán wọn lọ síbẹ̀ yẹn tara wọn náà ń ṣe ní kẹ́ni kankan má gbádùn ayé ní kẹ́ni kankan má ṣoríire but you cannot be there and kẹ́mà throw ẹjọ́ wọn kọ́ because some of us do not want to agree wípé àwọn tí wọ́n kérò sọ́kọ̀ according to san ní wípé àwọn tí wọ́n wá sí ìlú òyìnbó nígbà tí wọ́n débi tí wọ́n ṣiṣẹ́ ìgbálẹ̀ fún how many years gbà tí wọ́n ṣiṣẹ́ ìgbálẹ̀ for how many years tó wá sí wọn àwọn ń padà lọ́lẹ̀ àwọn láti ṣe kíní kan wípé there are people who are not supposed to be part of the struggle. I disagree with that, and I will tell everybody a story tonight. In 1969 mo bẹ̀ senior brother mi pé kó jọ ń tọrọ Ọlọ́run kó rán mi lọ sí ìlú òyìnbó ó insist on no. I was working with BWA, Bank for West Africa. Òun náà pè ní First Bank lẹ́nu. Only no. Only in fact, his own no was based on religion. He's a Jehovah's Witness. Wọ́n ti kú sí. He was 87 when he died. Ó ní ayé òní pẹ́ parẹ́ mo ní táyé bá máa parẹ́ ẹ jẹ́ kó bá mi ní ìlú òyìnbó. Because in the 60s, that was the time John Majors, àwọn former Prime Minister Louis, tájọ́ ń ṣiṣẹ́ ní BWA. I also have history. So the point I want to make ni pé ìgbà tí ó dá mi lóhùn mo bẹ̀ sí save owó I earn 32 pounds. Ẹni tó bá ń ṣiṣẹ́ bank 32 pounds ló máa gbà. Ẹni tó ń ṣiṣẹ́ ministry 16 pounds ni. Mo sure pé alàgbà Yomi Aliu I need rough idea of what I'm talking about. So I save money to leave Nigeria since Alimobalo Bakoleko 1970. The point I'm trying to rally here and ni pé ẹ̀gbọ́n mi wá sọ fún mi ń dọ́lẹ̀ lọ́hùn ó ti dèrò ọ̀run báyìí pé tó bá ọmọ à ń fọlẹ̀ ń lo òyìnbó ni ó pẹ̀lú up to my last day tí máa fi kú mi ò fọlẹ̀ rí mi ò fọlẹ̀ mi ìgbálẹ̀ mi ò dẹ̀ ṣiṣẹ́ ìdọ̀tí rí tó ní mo sọ fún ẹ̀gbọ́n mi pé mi ní ṣe. But having said that, ìyọ̀n ṣe big price o. Tọ́mọ mi bá lóun fẹ́ gbálẹ̀ òun fẹ́ lọ fọ tọ́lẹ̀ I have nothing against it because àwọn tó ń ṣiṣẹ́ ìdọ̀tí ìlú yìí náà ogun ojú wọn ni. But let me link what I'm saying together. Let me connect it. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá wà bí ẹ tẹ́tí sílẹ̀. We need to understand one thing. Architect ẹni tó jẹ́ pé dressman ni kò lè lọ ṣiṣẹ́ ọkọ̀ máa ní idea nípa iṣẹ́ architect ni. Ẹni tó bá jẹ́ tailor gangan bábà gangan ó lè má mọ̀ nípa iṣẹ́. Yomi Aliu said to us tonight, òun ti kọ́kọ́ ṣe geography, òun ṣe gbá òun ṣàwọ̀. Thereafter, ló ń ṣe wá lọ study law. I accolade you, I appreciate you, I understand. I also do different kind of thing. The only one tí mi ṣe, ìgbà tí mi ríṣẹ́ tailor kọ́ after my first degree, ló sún mi ní age of 49, lèmi gangan ṣe lọ study law ní UK. So we all have history. But ká máa rò pé bóyá a ní láti a máa ṣe bí iṣẹ́ pé a máa ṣe iṣẹ́ yìí ká máa ṣe lọ ká máa put in àwọn different kind of method tí ò ní help wa. We need to change. Àwa gangan à ń láti change. I'm giving a big speech sometimes in 2 weeks' time. We cannot continue like this. Tabade ṣe nǹkan kan for the last how many months 31 there, how many years? Tá rojú ọ̀nà. Isn't it enough time, Yomi Aliu? Will you subscribe to that? That we need to rearrange. We need to sit down and check. Am I making sense, Yomi Aliu? Yes, that's what I'm saying. We need to sit down. Adele ma fi à ń ṣe àrójútó ara wa. À ń ṣọmọlúwàbí ní gbogbo ìta ń ṣe now. We need to sit down and rearrange, readdress, reappraise. Kí ni tí à ń ṣe? I asked my guest yesterday, was also a successful lawyer in America, Jennifer Fasaki. Mo ní kí ló fà tá ní penetration. Kí ló fà tá ní penetration tí àwọn èèyàn wa táwọn ọba kan sì ń fi tán kó yẹ wọn kéré. Kí ló fà tí àwọn lawyers, àwọn doctors, àwọn tá a bá tí lọ síbi tó yẹ ká lọ. Àní débi tó yẹ ká dé. How dare Fáyẹmí? How dare Sanwó-Olú? How dare anybody tó jẹ́ Yorùbá man tó máa lóhùn orí pé wọ́n ń tẹ àwọn ọmọ amọ́lẹ̀. Àwọn ọmọ wa ń ta pure water. Ìyà ń jẹ wọ́n. Gbogbo number of years, over 50 years ti wà ní Europe. Mi ò pàdé Haúsá tó ń ṣiṣẹ́ kankan tó ń ṣiṣẹ́ ìgbálẹ̀ tàbí iṣẹ́ ìdọ̀tí. If you don't make it, that's why I told you the story. Ẹ lọ kọ́lẹ̀ kẹfì kẹ̀kẹ́ pé Ọ̀túnba sọ báyìí fún mi. Ṣe bẹ̀ mi ò máa ń gbọ́ pé ẹ ní rí Haúsá. Wọ́n ti ṣe kíní ìtìpẹ́ náà kí eléyìí ò ṣe last week náà.
eléyìí ò ṣe last year kì í ṣe 10, 15, 20 years ago láti wà ń dẹ̀. But the point I'm making now, I'm setting this alarm to everybody. Ẹ jẹ́ ká jókòó, we need to go back to drawing board. Because ẹ má yẹ kó sú, ẹ má ṣe kí ni Yomi Aliu wá látọ̀dọ̀ wa jàre. Ẹ ló ní kàn fún yín sà. Ṣé kàn fún yín pound sterling lẹ́fẹ̀ẹ́ ní tìyàn àbí kí lẹ́fẹ̀ẹ́? At least you get to pinnacle of your profession in a way. It could be blessing of becoming a judge or whatever. So let us get it right. Emotion and some other things may not help this cause. Let us get it right. I've also broken down. And like Yomi Aliu, when one of our people was charged for terrorism, I was crying. I was crying in such a way. How come? How can you measure injustice? Injustice. I joined the call. I will call my friends. Mola wanted to get PhD in 2021. Yoruba ni Omekiti. It's a professor. 21. I love Google it. I can mention. I can call him up. But all of them do not want to believe in these things because unbelief the way we are doing it is wrong. A minority in one, but they are a majority. That's the point I'm raising. So we need to sit down and agree to rearrange. We disagree, but we cannot continue the manner people think we are doing it wrongly. Àwọn àdúrà kan dẹ̀ wà, àdúrà mi àgbà, àdúrà mi ìtọ́jú dẹ̀ gbà bẹ́ẹ̀ because I put action. Alàgbà Yomi Aliu, alàgbà náà ní church. Am I making sense? Yes. Bible pé tàbá ti gbàdúrà tó ń dẹ̀ ká kan lẹ̀ jókòó ni, àdúrà yẹn láti gbà by force. Of course not. Bàbá, yes, sir. Bẹ́yìn bá wà lójú ọ̀nà kádàrá, àdúrà ò kì í gbà. Ṣé ẹ jẹ́ ká bára sòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká yára ń brain. Mo dẹ̀ ń sọ ní platform tèmi belongs to ni. I'm working for a greater things. But ẹ má jẹ́ ká máa fi gbogbo ẹ̀ ṣe nǹkan gbogbo ẹ̀kọ́, ẹ jẹ́ ká ṣe right. Ẹ jẹ́ ká ṣe right. We need to call ẹ̀dẹ̀rí kò sẹ́ńtà pẹ̀tàn dára lóhùn lórí platform. Ẹ má jẹ́ ká ṣe bákan náà láti ṣe à ń fúnra respect ní ẹ jẹ́ ká yára ń brain. We need to sit down again, rearrange, readdress, reappraise, redesign. Ká lè move on. What other information? Information lẹ tún fẹ́ gbọ́ yàtọ̀ sí lẹ́nu pẹ̀lú mi Aliu wá bá wa lọ́ọ̀yà kìíní kan bá wa gbogbo ọ̀tá bá pè wọ́n dáa lóhùn wọ́n dẹ̀ ń fún wa ní clue, wọ́n fún wa ní clue. We need to sit down kí àwọn professor this professor that kan láwọn fẹ́ dá sí pé àwọn tó ń darí ètò yín àwọn ọ̀ràn wọn ń ṣe pé kán kó Nàìjíríà in the first place. Bó ṣọ́ àmì ò ń ṣe pé kan lọ títí but I believe God will not forgive them because the reason tèmi fi kó Nàìjíríà in 1970 is even worse when I left. So all I'm trying to say to everybody here tonight, we will need to sit down and rearrange, readdress our movement. And we are coming to you again because it may be on and off. You will come, people like you will come and inject sense into us. And I want to send you back to some of your friends. Most of them, they cannot continue like this. God will not forgive them. Our mama will not forgive them. They cannot continue to neglect this cause. They cannot continue to afford because only Galati Abuja. Owó Abuja máa tán. Gbogbo nǹkan báyìí ṣe bí history ni gbogbo wa kà ṣe. I also read history to do my first degree. And I can tell you, they cannot continue. They are not going to be there for another. It's over another 20 years. Ojini. Am I making sense? Alàgbà Yomi Aliu. Yes, sir. Yes, sir. So what's the point? Let us be real. So, but again, let's do what we have to do on this platform. Because these are a big honor for us to have Chief Yomi Aliu. If talking to us, he could have spent, only if the time want to come afarapa, can't hear so the bed wanting that one. But any which way, he gave us his time to come and talk to us. What do we take out from all what we have been saying? That's
That's my concern. My concern is, what are we taking away from your presence here tonight? From all the information you give? How many of us understand? It doesn't work that way. Àwọn kan náà jókòó náà ṣe Golden Gate bridge lórí Atlantic. Àwọn kan náà ṣe kíní, wọ́n calculate, wọ́n mọ nǹkan tó ń ṣe ni. And I'm very angry, and I'm saying this because next time I'm going to invite you for some other talks. We cannot afford to continue saying form central body. It's a shame on everybody. It's a shame on all of us. We are retarded. We are retarded. That's what it is. Kamale form central body. If we form a central body and Wawo and Shegba, people like Yomi Ali should be properly compensated for his job. People like you and I should be getting some allowances. And we can only achieve that if we agree to form a central body. Most of Yomi Ali, you might not know, I said to my people, because I'm privy to some of the IPOP people. And I said when he was, when he was arrested, detained or whatever, once you go under, once you fall into that kind of thing, only the state will have access to all what you have. Yeah, that's why we went. We asked for court to delete his bank account. No debit on his bank account. He cannot withdraw any money. 380-something million. Honorable Yomi Ali. 380-something million pounds. No bank account. One of the accounts. Why? Because the way things work in Europe is this. And that's why sometimes I don't belong to any of the religions. Because I think they make millions. Allow church leaders in the whole even in free for cash. Because around tongue baluju, I want to direct debit £12,000. Moleni to almost £12,000. Lumanchi direct debit. By a lot of mewa. Practicing immediately cash number. So we have all this kind of thing going on. So the point I'm making, let us learn. Brain. It might not be the best way to move on, to achieve success. We need to sit down, bring brains now. Let us do what we call a weekend retreat. If you are people like us, I'm not bragging. Environmentally think I can easily find out. This one cannot think. You know, now, the brain is there to be trained. If you don't train your brain, you don't know. Bullshit. Iwo Road. Iwo Road. So Iwo Road. I grew up in Lagos, and I know what it is. But I'm fi paper say oko agbesinu gota amatele gota omi free. Because I've asked the way it is, I appreciate everybody here because they appreciate me. I understand. Well, they appreciate me. Good luck to them. But I can tell you that we need to make room for alteration, suggestion, alteration, and redirection. We need it. And we are going to come back to you again. So, for you to give your night, the time, and everything you are doing to come and attend to us. We appreciate you greatly. And Ade Marimba, and again, no matter what, I hope that alone. Oh, I am a okay, but about the judge because national son properly. Sign the judge mom. There are two ways now in law. Yes. Pull of the rope or the pull of the silk. But any bribery and corruption. So I understand. So anyway, well, okay, sir. Thank you very much.
we can go if you want to go. And Thank you, sir. Shisa, everybody in the house, that's my roundup. Chief Yomi Aliu, sir. It's a real pleasure láti rí yín in person and have a discussion with you live. Just to say pleasure, and we'd like to have you again. And yeah, definitely we'd like to have more discussions later on. Thank you. Thanks for coming. Thank you. Okay. Thank you very much for your time, sir. Ẹ jọ kí kan tó lọ jẹ́ kí jáde ọ̀run borí owó ó dàbí pé wọ́n fẹ́ bá a lọ́rọ̀. Just 2 minutes, sir. Ẹ bá fún ọ ní opportunity tó látàrọ̀ wọn ti sọ̀rọ̀ jáde ọ̀run borí owó. Oh, sorry. Alàgbà Fatai. Okay, sir. Ẹ jẹ́ 1 minute ẹni ẹlẹ́ni lóhun charge kìíní. Màá kọ́ ẹ̀yẹ kóbìnrin kan fún wọn ní good night kiss. Alàgbà ọmọ borí owó. 4 hours. No sir, kì í ṣe fún àwọn sir, tá bá ti kúrò ní life ni. Okay. Ẹ jẹ́ kan náà sì sí wa kan fún wọn pé good night kiss. Ìyẹn ò ṣe ìyá wọn ti sùn. Gbogbo wọn ti lọ sùn o. Ó yá tẹ́ni Gbogbo wọn ti lọ sùn. Ó ti lọ sùn gbogbo Wọ́n ti sùn. Wọ́n ti lọ sùn. Wọ́n ti ṣe láàárọ̀ náà. Anyway, ìyá wa Akúnyàrá, ẹ jọ ẹ bá dúpẹ́ lọ́wọ́ Chief Aliu. Ẹ ṣeun gan sa. Family voice to say bye bye to you. Torí mi náà ni mo kù wọ́n kọ́ wọlé. Ẹ ṣeun gan sa. Ọlọ́run bá mi káwọn gan máa yìí lọ. Ọlọ́run á wà pẹ̀lú ojú òní tí yín o. Ẹ ṣeun gan. Iṣẹ́ yín ò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ ṣeun gan sa. Thank you so much. Àti tẹ́lẹ̀ kí lẹ́fẹ́ kan ṣe. Mo ló dàbí káwọn gan wọn fẹ́ lọ mọ́ wọ́n ń gbádùn wa bàjẹ́. Ẹ ṣe gan ni ó dàárọ̀ o. Ó dàárọ̀. Ẹ ṣe gan ni God bless you. Ẹ ṣe gan ni o. Àjàjà yìí lágbára Ọlọ́run ní ṣe lásán o. Àmín sà, àmín àṣẹ. Ó dàárọ̀. Ẹ wo ìyá fẹ́ lọ sùn òun dàrú dàbọ̀ ní ọ̀tún. Well, alàgbà ti lọ, I don't know what is left, but we need to understand. You all had me. Pastor broadcast ká lè sọ nǹkan. Ẹ jọ sir, a wà ní live broadcast sir, so àwọn other things a fẹ́ discuss láàrin ara wa later after the live. Well, I don't. Yorùbá ní kẹ́ ẹ ládọ̀mù kẹ́ ẹ padà wá létà ilẹ̀ ti mọ́ náà. Permission to say something. Permission to say something, sir. I'm out of here. Let's go online first. Let's leave online first, please. Just a quick one. Please, let's keep the faith. Àti tẹ̀síwájú big breakthrough ní nǹkan tó ṣẹlẹ̀ lánàá, and I'm really grateful pé wọ́n ṣe case yẹn. It's a big change, and we should hold on to that. So, but àtẹ̀síwájú ẹ ṣeun gan. We are now ending the program and coming back to about 10 to 15 minutes of discussion among us. Then Ali Mobashima fix another date for general meeting. Okay. Ẹ ṣé gan ni ẹ̀yin wà nílé tí ẹ ń gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní agbára àṣẹ Ọlọ́run ní ọjọ́ Wednesday tó ń bọ̀. A tún máa pàdé yín ní another town hall meeting. Ní agbára Ọlọ́run before then náà a tún ti ní àwọn ìròyìn ayọ̀ láti fún yín. Àwa ń rọ̀ yín, ẹ jọ̀ọ́ afọlọ́ǹbẹ̀ yín. Ẹ bá túbọ̀ máa gba àdúrà fún agbára ìtẹ̀síwájú, pàtàkì lọ́kùn àti agbára tí a fi máa ṣiṣẹ́ ní àṣeyọrí. Ẹ bá fún wa ní àdúrà. Ẹ dẹ̀ má gbàgbé gbogbo àwọn èèyàn wa tí wọ́n sì wà nígbèkùn ìjọba Buhari. Ẹ bá fi àdúrà kí Ọlọ́run kó sí àwọn alágbára nínú. Nítorí pé lọ́wọ́lọ́wọ́ ń sìn agbára tó wà lọ́wọ́ wọn. Wọ́n fi ń búlì wa ní ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ fi yé wa wípé wọ́n ti kọ́ńkà wa, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run ò bá fi wá lé lọ́wọ́ kò lè fìyà jẹ wá gbé. Àdúrà ní kẹjẹ ká gbà. Ẹ ṣé gan ni o, ní agbára àṣẹ Ọlọ́run àtún máa kàn sí yín. Gbogbo ibikíbi tí a bá máa yà sí, ẹ̀yin náà ni a fi ń ṣe ìgbẹ́kẹ̀lé. Láìsí ẹ̀yin kò sí àwa. Àwa náà dẹ̀ ni Olúwa ṣe ní ìmọ́lẹ̀ láti máa tọ̀ sí ọkàn yín láti mọ̀ wípé inú ìgbèkùn ilẹ̀ Yorùbá wà. A dẹ̀ láti jáde kúrò ní inú ìgbèkùn yìí. Ó wà lọ́wọ́ yín o, ó wà lọ́wọ́ èmi náà. Mo wá fi wákàtí ọ̀wọ̀ ẹ̀dúkọ́ lọ́wọ́ gba àwọn èèyàn mi tí wọ́n ṣiṣẹ́ ní àṣálẹ̀ yìí. Ilé àti ọ̀nà yìí kò ní dàrú o. Gbogbo ohun tí ẹ fi òwúrọ̀ àti àṣálẹ̀ àti ọ̀sán kójọ ní agbára àṣẹ Ọlọ́run. Àwọn ọ̀tá wọn ń dàrú fún ní àṣálẹ̀ o. Gbogbo ohun tí ẹ fọwọ́ yìí ṣe ẹ̀yin lẹ́ máa jèrè ẹ ṣé gan ni. Ẹ kú ìtara, ẹ dẹ̀ kú àgbàsílẹ̀ ilẹ̀ Yorùbá.
ọ̀rọ̀ á fún wa ṣe. Ẹ ṣé gan ni mo kí yín o bàbá wa chairman. Ẹ kú torí a fi sínú àìsùn ní àṣálẹ́ yìí. Wọ́n ní iṣu ẹni ló ń tẹwé èèyàn bọ́pọ̀ tọ̀. Ní choice kò sí tẹ́lẹ̀ tí wá sí. Ẹ ṣé gan ni. Ìyá mi Erelu, adúpẹ́ lọ́wọ́ yín gidigidi o. Queen, ẹ ṣé gan ni o. Everybody. Ẹwà yín kò ní bàjẹ́. Lágbára ṣe Ọlọ́run gbogbo ẹ̀yin ilé àṣeyege ní tiwa o. Àní sọmọnù, àní fàyà, àní fi gba òmìnira o. Àní fọkọ, àní fi gba òmìnira o. Ní agbára ṣe Ọlọ́run inú ìtura, inú ayọ̀ báyìí, inú ọ̀pọ̀ ni a máa gba òmìnira. Ẹ ṣé gan ni ẹ̀yin ará ilé o. Àtún máa kàn sí. Okay. I just had to disconnect everybody from the public now. National item first. Okay. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. tó ẹ ṣeun ó dìgbà kan náà ó dàbọ̀ ó dàrọ̀ àtúmọ̀.